Koikimedia, we're bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. Àwa sálára àgbà yìí dá, àwa ló láṣà àti èdè. Gbígbédè lárugẹ nílẹ̀ Oòduà o, àwa gangan ni bàbá. Koikimedia, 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 we bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her. But we dey move closer before dem go sabi. I said they never know wetin we carry for body. But we dey move closer before dem go sabi. Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú. Ẹyẹ tó lórí kodò bí àdó ọgbẹ́ ìkẹlẹ́nu. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa, ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa, ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè tó dúdú àga. Òdúdú àkóbá lè gbé wá. Ọmọ Odùduwà ṣègìrì, ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀, ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí, káwa lè gba ògo ilẹ̀ wa, ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé, ká lè gbàdé adé adúláwọ̀, àwa ni mọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Ọmọ Odùduwà ni wá. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Kásá ẹgbẹ́ polówó ọjà wà kájé bùgbà yín jẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. News and sports ẹ máa rí gbọ́. Ètò tó pọ̀jù owó tí wàá máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tantan. Koikimedia ọ̀rọ̀ lágbájúmọ̀ mi o, máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé, ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ o. Igbó máa wọ̀ gájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ̀ á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ máa náwó kóyìnbó tó dé, ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́ tún pọ̀ sí o. Koikimedia ṣàwa ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Koikimedia àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrègèdè. Koikimedia àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koikimedia àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Koikimedia àwọn ní bàbá. Ikú tí ó ṣe bí lébi òsì, àdìmú bàbá iyọ̀. Koikimedia àwọn ní bàbá. We bring you up closer to your doorstep. Koikimedia àwọn ní bàbá. Afẹ́fẹ́ tó ń fẹ́ òòdùn kan ní oko lára ni. Koikimedia àwọn ní bàbá. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Koikimedia àwọn ní bàbá. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Koikimedia àwọn ní bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia àwọn ní bàbá. Odùduwà lágbédá ní, òtítọ́ lágbédá ní. Koikimedia àwọn ní bàbá. A kì í sọ̀dálẹ̀, a kì í sọdí kẹta. Koikimedia àwọn ní bàbá. Àdúró tán, a tún pèrègèdè. Koikimedia àwọn ní bàbá.
Koikimedia, we bring you work closer to your doorstep. Koikimedia is around. Is around. Ladies and gentlemen, ladies and gentlemen, Koikimedia is around. Koikimedia. Wow, it's good to be back after so many weeks of hard work in the continent that is the best. And it's just beautiful from my window, back in London, back to my base, back to the headquarters of the Koikimedia platform. Moki gbogbo ẹ̀yin ọmọ Yorùbá, àwọn ọmọ Oòduà, àwa ọmọ ìran ọmọ aládé, àwa tí Ọlọ́run dá ní dáadáa kó tó di pé Britain ó wá yí ọwọ́ aago sẹ́yìn. Mo kí ẹ̀yin tèmi lórí TikTok, ẹ bá wa pín ètò yẹn. Mo kí gbogbo èèyàn pátápátá. Mo kí ẹ̀gbọ́n mi the real norm. Mo kí bàbá Kítóyè, mo kí gbogbo Yorùbá àtẹni tó náà ń fẹ́ tọkàntọkàn àtẹni tó ní kò lè ṣeé ṣe ó máa pẹ́, gbogbo yín náà là ń kí o. Ẹ bá gbọ́ wọlé share button so that kí a lè láǹfààní àwọn èèyàn tó máa darapọ̀ láti wá gbọ́ wa. Àtútù dé bí a ṣe ń dé, iṣẹ́ yẹn ò tí ì tán. Ṣẹ́rí wọ́n ti gbé jáde. The winning team 2027, Abubakar president, Peter Obi vice, El-Rufai former governor. Kí ni ẹ máa jẹ? Àwọn criminals. Ẹ bá pa àwọn èrò wọlé. Ẹ lọ sọ fún wọn pé ọkọ̀ ìyá wọn ti dé. Ẹni tó máa la gbogbo ọmọ Yorùbá lójú, torí pé tó o bá tẹ̀ dé UK rí, at least after 5 years lórí ìkànnì Koikimedia, wà á ti mọ bí UK ṣe rí. Mo kí ẹ̀yin èèyàn wa, a ṣẹ̀fẹ̀ máa wọnú ètò díẹ̀díẹ̀ ni. Ṣé dáadáa mo dé bá yín, ẹ̀yin tí tèmi ní UK, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin ìyá mi tí ẹ dúró tì mí, ẹ̀yin tí ẹ jẹ́ kójú tì mí nígbà tí mo wà nílé, ẹ̀yin tí ẹ ń fi àdúrà ràn wá lọ́wọ́ pé bó ṣe lọ náà ló ṣe máa padà, torí ẹlòmíì bó ṣe wùn lọ́kàn ni pé bí ṣe lọ yẹn. Mo kí ẹ Gani Olóyèdé pé kó mú mi sọ́hùn. Ìjà tiyín náà lákúkú ń jà, ìjà tèmi náà mò ń jà. Mo kí bàbá mi Mo JP Olúdáre, ìgbà tí mo fẹ́ travel mo pè wọ́n, wọ́n fowó ránṣẹ́ sí mi. Ẹ ṣé gan ni mo mọ̀ lóore. Mo kí gbogbo àwọn staff mi, mo wọ́pọ̀ àdúró tì. They were working throughout tí mo fi wà nílé. I make them to work all the way round through because iṣẹ́ tá gbé dání bàbá Kítóyè ni a máa ṣiṣẹ́ tìdí wa máa fi gbóná. So gbogbo yín náà la máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ṣé farabalẹ̀ kẹ́ jókòó? Èmi náà jókòó, mo wà, mo ṣe mú coffee tán ni. Mo dẹ̀ ti lọ ra chicken pie ni mo ti miss kíní yẹn. Ẹ mọ̀ pé àwọn kankan wà tí wọ́n bá ti wà ní outside wà máa miss ẹ̀. So mo ti lọ sí Greg's láàárọ̀ ẹ̀. Mo ti lọ ṣe shopping ní àwọn kan tí mo miss. Mo bá wọn polówó tó rọ̀ fún mi lówó. Mo ti lọ ra chicken bake. Ó cost mi ní £2.10. Tó bá yẹ pé wọn náà bá tẹ̀lé ní èlò ní £2 láàárọ̀ yìí, ẹ sáré bá mi calculate ẹ̀. Bàbá mi Ajíbọ́lá mo kí yín. Ìyàwó Táíwò Kíkẹ́ Fásọmí ẹ káàárọ̀. Mr. Deshina, ẹni tó tẹ̀ kọ́kọ́ comment lẹ́ka kí lórí Facebook. Mr. Ajíbọ́lá, mo ti gbé machine mi jáde Alienware. Tí bá máa travel ó dà pé máa gbé laptop ìdání. The other laptop yẹn ó mess me up gan. Grandma Awoniyi, àwọn ìyá dáadáa, àwọn ìyàwó Koiki ní máa kí gbogbo ẹ̀yin ìyá wa, wọ́n náà wọ́n jealous mọ́.
ẹ ṣé gan ni Gani Olóyèdè ní Koikimedia, you are just a gift to our generation. Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀, bébí ò bá ṣe lómi máa ṣe. Mo ṣe ń mọ TikTok yẹn after many years àti darapọ̀ mọ́ TikTok. Sí lórí MixLR àti sanwó ẹ̀ ni, kò sí nǹkan kan tó jù bẹ́ẹ̀ lọ. Owó ló fi ń ṣe media need owó constantly. Mo kí gbogbo ẹ̀yin grandma, gbogbo yín náà ni máa kí. Màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ fi àdúrà ràn mí lọ́wọ́ pé bó ṣe lọ yẹn náà ló ṣe máa padà lágbára Ọlọ́run. Àìtí gba Yorùbá country o, máa yẹ kẹ́ni kankan gbé ní múgùn o. Mo rí pé brother mi Wálé Àlí, Ọlọ́run bá ń dúró tì, òtítọ́ ló máa padà lékè. He kept mentioning my name. I watch his program. And tẹ́ bá mọ̀ ẹ kí wọn pé gba country o, èmi lọ́lé o. In tí mo ṣe nílé kò ń ṣọ̀rọ̀ ọjọ́ mẹ́ta o, kò ń ṣọ̀sẹ̀ mẹ́ta o. Gbogbo fídíò bí tí mo lọ kọ́ ni máa fi wọ̀nyí for security reason. Kò sí nǹkan kan tó ń pè ní IDP òmìnira 2022 àti gba country. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà ní London l'Amẹ́ríkà tó bá ń sọ gbogbo yẹn fún yín, kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ o. Mo dé police station, mo dé many places. So ẹ farabalẹ̀. Program tẹ́ fi miss lélẹ́yìí torí mo wá fún yín ní àbọ̀. Níbo la dé, níbo la ń lọ. Koiki gbogbo ẹ̀ ṣe wá rí wọ̀ṣìwọ̀ṣì báyìí, irọ́ ni. Lateef Ọládẹ̀jọ Adéjùwọ̀n died in Ibadan last year. Ta ló jẹ́ bẹ́ẹ̀? Ṣẹ́ni tí mo mọ̀ ni wọ́n ní Lateef Ọládẹ̀jọ. Mo mọ ẹni tó ń jẹ́ bẹ́ẹ̀ bí orúkọ mi mo dẹ̀ fi wá mọ̀. Ọlọ́run fọ́run kẹ́ wọn. Lójúmọ́ làwọn èèyàn kú jàre. Arákùnrin kan nísìn, ó ní owó, ọmọ 28 years old. A máa play anthem wa nísìn. Ó ṣẹ̀ṣẹ̀ ìyàwó ni. 28 years old. Liverpool footballer. Ọlọ́run ló mọ ẹni tó ń gbà lọ́sọ̀ọ̀sẹ̀. Nígbà tí mo wá ń ka story yẹn láàárọ̀ ẹ̀, journalist máa ń ka paper. So that wàá mọ tó ń lọ lágbàáyé. America independent. Ẹ̀yin Americana. A máa sọ̀rọ̀ nípa ẹ̀. Bàbá Akíntóyè ní right láti declare Yorùbá nation, but a gbọ́dọ̀ prepare fún declaration. So tá a bá ti declare, tó bá gbéjà wá máa bá wọn jà. Èbí òun ṣe a máa jà ní. Ẹ máa rí ọ̀kan fún yín. America gbára wọn lọ́wọ́ Britain. Gbogbo ẹ̀ náà la máa sọ. O ní data. O gbọ́dọ̀ lọ wá data. First program mi lélẹ́yìí tí mo ṣe lánàá yẹn mo kàn fi fún yín ní pé mo ti dé kó lè mọ̀ pé inú kitchen mi mo ti ń broadcast because èèyàn lè deceive anybody. Mo lè sọ fún yín pé mo ṣe wà láfíríkà kí n dẹ̀ ti wà ní Europe. I can do it. Tí ìbá fẹ́ kó mọ̀ pé mo ti dé, o lè mọ̀ pé mo ti dé. But mo fẹ́ kẹ́ mọ̀ pé mo ti wọnú ilé, mo ti wá bá wọn àwọn ìyá Ṣàlẹ́. King Charles, God bless the king. Clement, ó ní Koikimedia kúṣẹ́ takuntakun. Mo ká àwọn Biafra. Koiki má darapọ̀ mọ́ Biafra o. Àwọn Igbo fẹ́ràn wa, àwa náà a fẹ́ràn Igbo ni. A fẹ́ràn ara wa. Ìgbòho ṣà wọ́n fi pa ní July 2021 àti Koikimedia. Wọ́n rí wa pa. Àmọ́ wọ́n pa Àdògán. Wọ́n pa Alhaji Fatai. Mo kí Saidi re. Ọlọ́run ló lè sun ẹlẹ́san re. Báwa ọba tẹ̀ rántí mọ́, even though pé a rántí. Kò sẹ́ni tó forget ẹnìkankan. Tàbá ti ní government, gbogbo àwọn tó pa àtàwọn tó ti kú tipẹ́tipẹ́, gbogbo wọn la máa ṣèrántí ẹ̀. Ẹ̀yin tèmi lórí TikTok. A máa gbé yín wọlé díẹ̀díẹ̀. Gbẹ́jẹ́ kí n ṣe presentation. Ká pe anthem wa wọlé ẹ̀tẹ̀ ní Koiki ilé tó ń sọ ikọ̀. Kọ́kọ́ pe anthem wọlé ká mọ̀ kó ti wọnú ilé. So you don't know Lateef Ọládẹ̀jọ, Google it please. Okay, I Google it. Lateef Ọládẹ̀jọ. Wọ́n ní ká Google it. Lateef Ọládẹ̀jọ. Talẹ́ni náà. Lateef Ọládẹ̀jọ máa pọ̀ lórí Google. Talẹ́ni náà lẹ máa ṣàlàyé fèmí. Ẹ kàn ní kí n Google ẹ̀. Google tóbi gan. Victory for Igboho bẹ́ẹ̀ ni. Koiki welcome to TikTok. Àwọn èèyàn ti ń kí mi lórí TikTok o. Èmi àti Pella máa sáré nísìn. Máa lé Pella léré. Gbogbo wọn ò fi sọ̀rọ̀. Ìṣòro òun ń jáwó lórí TikTok. Ó ní kó má bà TikTok jẹ́ fóun. Àbí bẹ́ẹ̀ kọ́. Gbogbo ẹ̀ la máa ṣàlàyé. So ẹ jẹ́ kí n sáré gbé anthem mi wọlé. Káwa ti gbé anthem wọlé àwa bẹ̀rẹ̀. Ẹ̀yin torí TikTok mo kí ẹ ṣe gan ni. Ṣé jẹ́ ká gbé anthem wọlé. Ẹ má worry nípa ilé.
refresher ni n tán pè ní refresher nìyẹn. Mo kí gbogbo èèyàn wa Barika Jimoh má jàjẹ́ ẹ̀sìn o, má jàjẹ́ ẹ̀sìn, má báyàn kankan jà pé Muslim ni ẹ́, Christian ni ẹ́, ẹ má jàjẹ́ ẹ̀sìn. Freedom yẹn ni ká dúró lé lórí. Freedom yẹn ni ká dúró lé lórí. Ẹ má yẹ káwọn olóṣèlú divide wa. A fẹ́ gúgúrú àtẹ̀pàtàn fún wa mọ́. Àwa náà fẹ́ ra Lamborghini, a fẹ́ lówó lọ́wọ́, a fẹ́ máa tọrọ owó lọ́wọ́ anybody lórí social media, a fẹ́ máa send the OP account wa kẹ́ bá mi fowó sínú ẹ̀. Èwo lélẹ̀ tó ń send the request, ta ló mọ̀ ẹ́ rí, ọmọ Muhammed mọ̀ ẹ́ rí. All right, so let's put our anthem in after 16 minutes. Ó ti ń pẹ́ díẹ̀díẹ̀. Bó bá nífẹ̀ẹ́ Yorùbá nation, ṣáà gbọ́ wọlé share button. Lọ́pọ̀ àwọn èèyàn wọlé o. Gbogbo platform mi pátá ni mo ti lock in. Gbogbo ẹ̀ pátápátá yàtọ̀ sí Mixlr, a dẹ̀ sanwó ni. Tá bá sanwó, a activate ẹ̀ padà. Owó ló fi ń ṣe media, mo ti ń sọ ní gbogbo ìgbà. Kò sọ́fẹ̀ẹ́ nílùú òyìnbó, kò sọ́fẹ̀ẹ́ ní Europe. So bo anthem yẹn wà, ká gbé anthem wọlé náà. Tá bá ti wá gbé anthem wọlé, ẹ ráyè pé wọlé. Ibi tá kọ́kọ́ máa sọ̀rọ̀ lọ ni pé níbo la dé, kí ló dé, Koiki ṣó sá kúrò Nàìjíríà ni. Ìwọ náà láti àtọlọ́run àti Elédùmarè, èmi kọ́. Iṣẹ́ ń tẹ̀síwájú. Àìtí délẹ̀ lérí but à ń tẹ̀síwájú lójoojúmọ́. A dẹ̀ ti deceive àti defeat olóṣèlú after 5 years. Gbogbo rọ́tọ́ lè pa fún yín fún campaign àti gbàdànù. Bá ń gbọ́wọ́ ní. Tẹ̀síwájú ọmọ ire àtòhun tó dára. Ọmọ Oòduà dìde, ó sì ipò ẹ̀tọ́ rẹ̀. Ìwọ ni ìmọ́lẹ̀ gbogbo adúláwọ̀. Mo ti miss laptop mi yìí pa. Mo ti miss ẹ jù. It's good to be back. Àlàáfíà ni mo bá gbogbo àwọn tí mo bá nílé tí mo fi sílẹ̀ lọ. It hasn't been easy, but I'm not here to come and talk about myself. Iṣẹ́ tí ó wà níwájú wa ni a fi sọ̀rọ̀ lé lórí. So mo fẹ́ make sure pé we are connected to all the platforms. So ẹ fún mi ní few minutes ká fi sorry adjust everything. Mo fẹ́ make sure pé all the platforms are locked in. Wá tá bá ń ṣe yẹn, ká appreciate àwọn tí wọ́n ń fún wa láwọn àjàsà. Ó yẹ kí n start Koikimedia náà lórí bíbá yìí. Ká wá fele. Mo ti gbé speaker mi sí Africa. Owó la need because every luggage tó bá gbé tó bá travel tó bá ń travel bá deport tí luggage ẹ bá kọjá 1 kg wá sọ fún ẹ pé yọdànù ni o. Ọ̀rọ̀ máa wò pé èwo ni máa yọ ń bẹ̀ o. Ṣé biscuit mo fẹ́ lọ fẹ́yàn ni? Kò sí eye nǹkan tá a fẹ́ gbá fún yín nílé tó dàbí freedom. Ó gbọ́ mi dáadáa. Mo kọ́kọ́ kí àwọn ìyàwó mi torí ọkọ tó bá gbèrú iṣẹ́ báyìí dání tó bá ní sùúrù tí sùúrù ò bá pọ̀ ilé yẹn ó máa túká. Ẹ ṣé gbogbo ẹ̀yin tẹ́ ń fún mi ní gift. Ó ti tójọ́ mẹ́ta. Ẹ jẹ́ kó máa accumulate ká tètè rí gift tó pọ̀ lórí TikTok. Bẹ́ẹ̀mi náà lè rówó bíi pẹ́là. Jimmy Koya mo kí yín. Mo kí gbogbo ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá. Mo ní kò séye nǹkan tí a fẹ́ mú wá fún yín bíi bisikíìtì. Wo eléyìí airport ni mo ti rà. Láti ọjọ́ tí mo ti gbé dé, àwọn ará ilé mi ò tẹ̀ tí ì jà. Airport ni mo ti rà. Golden Istanbul breakfast tea.
mo fẹ́ kó dà bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú tí kò ní pẹ́. Yorùbá Kingdom breakfast tea, káwa náà máa produce nǹkan kí gbogbo àgbáyé máa rà á, kó embrace ẹ̀. Ó dáa téèyàn bá ń bọ̀ nílé, ẹ bá mi ra go ball, ẹ bá mi ra pátá ball, ẹ bá mi ra brazier ball, gbogbo yẹn náà ló dáa. But in tó dáa jù tó lè sọ fẹ́ni tó wà lábroad lénìí ó ní pé ṣé wọ́n lè fún ẹ ní freedom. Mo ní èmi ni máa yọ ẹ̀mí Nàìjíríà kúrò lára yín. Sórí Nàìjíríà yẹn máa yọ ẹ̀mí ẹ̀, máa yọ díẹ̀ títí tẹ́mi tiẹ̀ náà máa wá rò pé ṣé wọ́n pè ní 4 years ago ṣé ló ń bú mi torí Tinubu. Ó nífẹ̀ẹ́ Tinubu tó àwa gan la nífẹ̀ẹ́ Tinubu. Ṣé Tinubu nífẹ̀ẹ́ rẹ̀? Gbogbo ẹ̀ náà la máa sọ láàárọ̀ ẹ̀. So mo fẹ́ check àwọn platforms mi kankan to make sure that nobody is missing. Yàtọ̀ sí Mixlr, tábàdẹ́ni tó bá fún mi ní $30 nísinsìnyí, màá activate Mixlr yẹn. But tá a bá ti rí owó yẹn, ìjọ ti bá rówó, màá ra Mixlr yẹn. Kò ń ṣọ̀fẹ́. Mo sọ fún yín pé gbogbo kinní yẹn, you pay for it. Kò sí ọ̀fẹ́ nílùú òyìnbó. English people, white people, they don't give anything for free. But tá a bá rí owó, how do we want to activate? So mo kàn fẹ́ fi wọ̀nyí tẹ́ wà lórí software kẹ́ lè rí. Torí tá a bá dúró sí bíbà tá a ní ẹ ràn wá lọ́wọ́, ẹ fún wa ní support, kí ló fẹ́ fowó ṣe? Aláìmọ̀kan la máa béèrè. Ṣé iná ti rí? Kí ló sọ síbẹ̀ yẹn? Wọ́n ní arákùnrin ò sanwó, tó bá sanwó a lè fún ẹ. Owó la máa fi activate. Tẹ́ bá ti send owó sínú PayPal mi nísìn, $30 yẹn bí £25. Lẹ́sẹ̀kẹsẹ̀ máa sanwó àwọn tó yẹ kó gbọ́ lórí Mixlr. Bó jẹ́ yàn mẹ́ta náà ló bá ń gbọ́ níbẹ̀. Kò sí ọ̀fẹ́ nílùú òyìnbó. Ìyẹn la ṣe ń sọ pé freedom náà kò ń ṣe tó máa lọ rà ní mọ́ṣáláṣí Jímọ̀. Kò ń ṣe tó kàn máa wọnú ẹgbójú ẹlẹ́gba ní tẹ́jú oṣó, wà ní kó fún ẹ ní freedom ó fẹ́ rà. Ọ̀fẹ́ kọ́ ni, òun lẹ̀ ń rí lórí screen yẹn. Kí ló sọ síbẹ̀? Wọ́n ní arákùnrin $30 payment to your Mixlr was unsuccessful. Kò sówó níbẹ̀ ni. Tówó bá wà níbẹ̀ wá rí yọ. Àwọn chọ́ọ̀chì ń lò. At least mo mọ̀ pé bàbá wa Táíwò Òjó, àwọn náà máa ń lo Mixlr. Mo mọ̀ pé Pastor Jerry náà máa lo Mixlr. Àwọn rí owó láti fi activate. Àwọn èèyàn ń dáwó síbẹ̀. But tá bá ní káwọn èèyàn náà support platform wa, ṣe lọ́ máa ń rò pé kí ló dé ta ní ìdówó. So bó ṣe rí nìyẹn. So tá bá rẹ tó bá tètè fún wa ní $30, kò bá jẹ́yàn mẹ́ta náà ni. A lè sanwó 1 year. A lè sanwó 1 year. So a ní máa ronú sí. But nígbà tá a bá rówó, a máa sanwó íńtánẹ́ẹ̀tì wa. A máa sanwó ìgbà tí máa dé wọ́n ti já fóònù mi. Kò sọ UK kí ló kàn ẹ́ pé ó lọ ṣe Yorùbá nation. Wọ́n expect pé kí n lọ ṣiṣẹ́ kí n máa fi sanwó bíìlì mi. Wọ́n ti já fóònù mi nígbà tí máa dé. Mo ti bá jáde nísìn. Live tí mo ń ṣe níta, fóònù mi ni mo fi ń ṣe hotspot. Main phone mi gangan tí ó jẹ́ secure line mi, wọ́n ti disconnected. Wọ́n ní mo jẹ́ 84 pounds. So this is why we are saying media kò sárúgbó ń Ghana, kò ṣọ̀fẹ́. In God I trust. Ṣe rí gbogbo ẹ̀yin oní ọmọ ní dúpọ̀ ní tìrì. Kò sí nǹkan kan tó ń pè ní Yorùbá country o. Èmi délé o. Mo káàkiri, mo lọ different places. So tó bá ṣì wà lábroad tó ń sọ fún ẹ pé a ti gba country, forget gbogbo nonsense yẹn. Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀. Gbogbo ibi tí mo lọ, ẹlòmíì ò tẹ́ mọ̀ pé ẹni tó ń pè ní Koikimedia lélẹ̀. Màá lọ dọ́gbọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn. Ṣé ti wà ní Yorùbá country? Àwọn kò máa ń gbọ́ Ìgbòho àti Bàbá Kítóyè, àgbọ́pá ti gba country. So báwo lèèyàn ṣe wà lábroad tó ń sọ fún ẹ pé ó ti gba country? Ó dẹ̀ lọ confirm ẹ̀ nínú ilé. Ẹ lọ confirm ẹ̀ náà. So mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí and welcome back to the program. So mo fẹ́ play nǹkan kan. Ẹ jẹ́ kí n sáré play yẹn ká fi adjust gbogbo platforms wa. Ẹ bá mi gbọ́ wọlé share button tí yóò ní bàjẹ́. Mr. Olú Adébánjọ, mo kí yín o. Mo mọ̀ bí a comment yín wá sórí thread. Mo rí níbí báyìí, so mo mọ̀ why. Mr. Timmy Titus, ó dàbí ẹja Titus, ẹ ṣé gan ni.
Mr. Taiwo Ọlárewájú mo kí yín ẹ káàbọ̀. Ẹlòmíì ò mọ̀ ká wà live torí pé social media plan B mo kí ẹ má bínú ẹ̀ ń tẹ̀ sí lórí Mixlr àìtí sanwó ni a jẹ gbèsè lórí ẹ̀ ni, and I have a lot of bills and bills pile up ni tó bá travel kò mí ni àwa bá bílẹ̀ house water rent gbogbo ẹ̀ ó pile up nígbà tí mo dé báyìí ìyàwó mi kó gbó lẹ́tà lé mi lọ́wọ́ ni kó yá ìwọ ní ó ṣe Yorùbá nation ó yá gbà èwo la máa yanjú nú ẹ̀ ṣówó ilé ló máa kọ́kọ́ san ni àbí àsanwó ná àsanwó gas tí school bá jọ̀fẹ́ àwọn ọmọ ẹ máa ra uniform. So ẹ bá mi gbọ́ lè share button ṣe jẹ́ ká kàn appreciate brother mi kan ló send àwọn track yìí sí mi pé Mr. Koiki èmi ò ní nǹkan tèmi lè fún yín but n ta lè fún yín ni ó tẹ̀ dárúkọ Dúpọ̀ Onítìrì nínú kan náà àwọn orin yẹn kò mátà gbogbo ala ti mọ̀ pé Dúpọ̀ Onítìrì 419 ni àtẹ̀dúpẹ́ pé brother mi Wálé Àlí mo kí yín dáadáa pé akọni ọkùnrin ni yín, you stand for the truth kò sí gbogbo èèyàn ló fẹ́ kí Yorùbá nation wáyé but a lè fi rọ́gbà pé a máa fi rọ́gbà Yorùbá country yẹn irọ́ ní nǹkan yẹn lè work out. Ó bẹ́tà káwọn èèyàn wà wé ẹ̀ pé ìrìn àjò yìí sì ń tẹ̀síwájú àìtí débẹ̀ just like bí bàbá Akíntóyè ṣe ń sọ fún wa àti YSDM àti gbogbo groups tó ń ṣiṣẹ́ ẹ ṣé gan ni gbogbo ẹni tẹ́ ń fún mi ní ṣé kinní lẹ́ ń pè gift lórí TikTok but káwá máa parọ́ àti declare àti ṣe declaration gbogbo yẹn rọ́ ni o fàbú ni o nígbà tí Amẹ́ríkà ṣe declaration tiwọn gbogbo wa la mọ̀ bó ṣe rí o àwọn kan tẹ ní bàbá Akíntóyè lè declare àti declare lẹ́ẹ̀kan àní kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá country. Mo sọ fún yín pé journalist lèmi ó yẹ nísìn èmi ò ń ṣe blogger kódà wọ́n ti send the new badge mi torí ẹlòmíì lé ní eléyìí ti expire bẹ́ẹ̀ ni June 2025 ó ti expire but new card mi ti dé new press card mi kò ń ṣe Nigerian Union of Journalists lélẹ́yìí o National Union of Journalists ti United Kingdom so media gidi ni mí. Mo sọ fún yín pé mo pe àwọn media mi gbogbo àgbáyé tájọ máa ń ṣe meeting mo ní mo gbọ́ pé wọ́n náà ti gba Yorùbá nation country wọ́n ní kí n fáwọn ní few days nígbà tó padà wá wọ́n ní bo ni mo ti gbọ́ ọ̀rọ̀ yẹn mo náà ní kí n lọ Google ẹ̀ ìkan wá wò mí ó ní how long have you say you have been a journalist? Ó ti pẹ́ díẹ̀ ó ní òun rò pé journalist ni mí ó ní nígbà tó sọ fẹ́ mi pa ti gba country yẹn ṣé kò sí èmi ò mọ bẹ́ẹ̀ mi ṣe lè check ẹ ni mo ní a ti check ẹ náà but àwọn èèyàn wá sọ pé mo ní pé àìtí cross post ṣẹjẹ sáré cross post sáwọn platforms wa tó kù màá dẹ̀ máa monitor screen mi mo kí gbogbo àwọn medias wa pátá láyọ̀ nìkankan sílẹ̀ wọ́n wá sọ fún mi pé àwọn check àwọn lo gbogbo areas ẹ̀ káwọn fi check. There is nothing like a Yoruba country today. Lẹ́ni. Ó lè wá di ọ̀la o kí bàbá Akíntóyè kí bàbá sọ pé Yoruba nation is declared. Then a ti ń wọnú country lọ nìyẹn. But as I speak to you today, there is no place that says we are a country yet. So tó bá wà ní abroad, tó mú ẹ pé kí Yorùbá dá dúró lóòótọ́ just like àwọn Wálé Àlè mò ń wo Ìjìnlẹ̀ lánàá number one they are just kind of wasting your time waste time àwa but àbọ̀tẹ́mi mú padà bọ̀ láti Africa tí mo lọ and I went to many other African countries. I don't have to be telling you ibi tí mo rìn sí ìyẹn ṣe problem tèmi àbí kò ṣe problem tìyín problem tèmi nìyẹn. But so far, even within the African context, kò sí anywhere quote me, ó lè jẹ́ ambulance àbí fire àbí ọlọ́pàá ló ń lọ yẹn. Kò sí anywhere tó sọ pé there is a country called Yoruba nation or whatever they are calling it. So èyí tẹ́ máa ń sọ pé ẹ ṣe gan-an èyí tẹ́ ń kí mi bàbá mi Mujib Ibrahim. Koiki lọ check ẹ lórí Google. I'm not going on Google to check anything because I am not
stupid. So mo kí ẹ̀yin èèyàn wa. So ìyẹn fáwọn tí wọ́n wà l'Amẹ́ríkà, tẹ́ wà ní Canada, ẹ̀yin kan wà ní UK, ẹ̀yin ò lọ sí Nàìjíríà láti lọ confirm pé ṣé ti gba country, but ẹ̀ ń wá against Bàbá Akíntóyè tó ní à ń wà in the process pé ká gba Yorùbá nation jáde lọ́wọ́ Nàìjíríà peacefully, even though I do not agree that it will be peacefully, but just for argument's sake. Ká dúró lórí yẹn. So like aṣọ tí mo wọ̀, I stand with Igboho ni for life, Igboho Òòṣà, Irúnmọlẹ̀. Buhari wà ní London, ibi tó máa kú sí lóde yìí, but à ń bọ̀ lórí ẹ̀. Program yìí máa lọ díẹ̀, so I'm not in a rush, so mo ń take care. Ibi tí spirit mi bá dẹ̀ lọ, màá sọ̀rọ̀ lọ, màá tún padà. Mo lè má monitor comment because comment ẹ máa wá ní fast, but a máa gbìyànjú láti máa pin ẹ̀ fáwọn tó ń wà lórí software. Mo kẹ́yìn tẹ́ wà lórí TikTok gan, má bínú kó pẹ́ ká tó join TikTok. Ẹ jẹ́ ká kọ́kọ́ address àwọn tó náà wọ́n ti gba country, àwọn èèmọ̀ kọ́kọ́ fi jẹ́ ká address. Ṣé ká record tí mò ń ṣe yìí so that kí audio náà lè jáde, ẹ jẹ́ ká record ẹ̀. A máa need the phone mẹ́ta. Mo fẹ́ rà ní UK ni, mo fẹ́ lọ rà ní Africa, so I need the support tó pọ̀, but a máa raise owó fún platform wa, but ẹ jẹ́ ká fi ọ̀rọ̀ a fẹ́ raise owó yẹn towards the end, but ẹ má sá lọ tó bá ti di pé a máa raise owó 1,000 bẹ́ẹ̀ yẹn. Deceive 123 ṣé dáadáa ni mo dé, àlàáfíà ni mo dé o. Mo ní ẹ jẹ́ kí n kọ́kọ́ bá yín address, ẹ jẹ́ Koikimedia bringing the world closer to your doorstep. Èyí ní ọjọ́ kẹrin nínú oṣù keje 2025, 4th July 2025. Ó tún bọ́ sí ọjọ́ tí America tí wọ́n declare independence wọn látara United Kingdom. According to the Metro newspaper ti tèmi, torí pé ẹ̀rí máa jẹ́ mi, Metro tèmi gbogbo ilẹ̀ ń wò nínú Metro yẹn wọ́n ní headline devastating tragedy, Diago Jota ọmọ 1996 ó ṣaláìsí ní 2025 at the age of 28. Àìmọye àwọn tó ti kú náà bẹ́ẹ̀ ní Nàìjíríà tí kò sẹ́ni kankan tí ó rántí ẹ̀. But according to Today in History tó wà nínú paper tèmi, wọ́n jẹ́ kó yé wa pé 1776 o in tó ń wò níwájú mi, uncle mi tó fún mi kọ́lọ̀ bá ń fọ̀rún kẹ́ wọn, àwọn náà ti ṣaláìsí l'Amẹ́ríkà, kọ́lọ̀ ń dúró tí àwọn ìyàwó wọn àtàwọn ọmọ tó fi sílẹ̀. Bàbá dáadáa ni tó nífẹ̀ẹ́ Yorùbá gan, àwọn ló bá mi gbé wá. Wọ́n ní ní 1776 the American Declaration of Independence was adopted in Philadelphia. Lágbára ẹni tó láyé tó lọ́run, Bàbá Akíntóyè máa láti fún wa ní declaration before 2027. Ẹ bá mi ṣàmì ẹ̀. Ẹ bá mi ṣe àmì ẹ̀. A gbọ́dọ̀ máa rí àwọn kan tó máa wọlé tó jẹ́ pé ọmọ àlè ni wọ́n. So tá bá ti rí wọn bẹ́ẹ̀ yẹn, a máa yọ wọ́n kúrò lórí platform. Ẹ̀yẹn má wọrí, gbogbo ẹ̀ náà ni mo monitor. So tó bá ti wọlé bẹ́ẹ̀ yẹn, màá yọ wọ́n kúrò so that come and distract you. Bẹ́ẹ̀ ni welcome back to London. Ẹlòmíì inú wọn dé London rí, so ìtìjú pé kò dé London rí, kò mọ bí London ṣe rí, so jẹ́ lọ sí ló máa pa yín, ibẹ̀ kan ni mo fẹ́ lọ. Ibi tí mo fẹ́ ká kọ́kọ́ rántí ni pé ẹ̀yin tí ẹ wà labroad, ẹ̀yin ni mo kọ́kọ́ fẹ́ address. Èmi ò mọ ibi tí brain yín tó wà, but in tí mo lè sọ fún yín ni pé èmi ò mo délé, mo lo weeks and weeks, kò síbi tí mo dé, but ìyẹn ń ṣe tí máa reveal nísìn nílẹ̀ Yorùbá, ẹ fi yẹn sílẹ̀. But tó bá ń sọ fún yín pé Dúpọ̀ Onítìrí ti gba country fún yín, ẹ tutù ẹ̀ dànù, kò sí nǹkan kan tó jọ. Ẹ gbọ́ mi dáadáa. Níbikíbi tẹ bá ń gbọ́ pé Dúpẹ́ Onítìrí ó ti wá gba Yorùbá country fún wa o, àti wá ní declaration o, mo ní ẹ tutù ẹ̀ dànù, kò sí nǹkan kan tó jọ. Mo débi tó yẹ ká tún béèrè, ẹlòmíì ò dá mi mọ̀, bẹ́ẹ̀ ṣe ń rí mi pé mo wà lórí social media, mo dáhùn ibì kan wọ́n tẹ mọ̀ pé mi ni mo dẹ̀ disguise. Lóòótọ́ mo èyí náà dé fìlà, mo wọ glasses,
tó ẹlòmíì lè lọ mọ ojú mi pé pọ́pọ́ yìí rèé gbogbo bí tí mo fi mú fúnlẹ̀ sí nínú kódà mo tẹ̀ ń wá bí tí secretariat wọn wà pé káàtẹ̀ mọ́ bí tó ti operate ibi tí Yorùbá nation ti operate nílẹ̀ Yorùbá tí bá sọ fún yín pé ẹ lọ báyìí ẹ rí níbẹ̀ torí kò sí state kan ní ìpínlẹ̀ wa tí kò sọmọ Yorùbá nation tó sí níbẹ̀. So ẹ̀yin tẹ́ wà labroad ṣẹ́rẹ́ àwọn tó wà nílé á yún pé a ti gba country ó ń ṣe wọ́n lóòótọ́ àbí a fẹ́ gba country àbí a máa gbà á àbí wọ́n ti gbà á but kò sí ẹ̀rí kankan tó sọ pé wọ́n ti gba country. In Africa, in Europe, in the world irọ́ ló wà ń bẹ̀. Ẹni mi Koikimedia ni mo bá yín sọ̀rọ̀ nísìn ara àbọ̀ tí mo mú wá bá yín nìyẹn because mo gbọ́dọ̀ address àwọn yẹn ká tó lè máa wá ṣẹ̀ máa address going forward pẹ̀lú iṣẹ́ táwa ń bá lọ. And it's good that èmi àti àwọn tí wọ́n jẹ́ representative wọn lọ́hùn tó ń pè ní Dúpọ̀ ní Tiri Media èmi ò bá wọn jà but tí mo sọ fún wọn ni pé ní proof pé ti gba country mo wá dúpẹ́ pé ní ìjẹta kọ́ ni àbẹ́ tí ń di last week ẹ jẹ́ sáré lọ síbẹ̀. Wálé Àlí wọ́n wà ní London níbí báyìí kọba Elédùmarè kó bá ń dúró ti bàdá ẹ̀ a lè má align a lè má agree látara pé nígbà tí Dúpẹ́ dé ó mú gbogbo ẹ̀ ó dàrú ó sáré gbogbo wa báyìí ó mú orí gbogbo wa báyìí. He made a program mo wà lórí page wọn nísìnyí mo fẹ́ lọ mú program yẹn wá tí ẹni tó bá lọ gbọ́ program yẹn ẹ mọ̀ pé arákùnrin yìí ó ti wá rí pé ọmọ àwọn Kóìkí lè má tí gba Yorùbá nation tán náà àwọn gbà lóòótọ́ àmọ́ àwọn gan tí gba Yorùbá nation irọ́ ló wà ń bẹ̀. Mo tún wá ń sọ fún brother mi Wálé Àlí èmi Ọláyọmí Kóìkì mo dé ilé mo confirm ẹ̀ kò síbì kankan tó ń pè ní Yorùbá nation abẹ́ YIP àbí dẹ́gbẹ́ gbogbo nọ́sẹ̀nsì yẹn ẹ̀ tutù ẹ̀ dànù. Kódà àwọn èèyàn mọ̀ yín nílé program wọn ló wà ní bíbáyìí tó wà níwájú mi. Àwọn èèyàn ṣe kí ni wọ́n mọ̀ yín nílé níbi tẹ́mi sì dé bọ́ọ̀tẹ̀ mọ́ Koikimedia kò sẹ́ni tó mọ bàbá Akíntóyè as the official leader tó ń lead the movement. Mo dénú ọjà mo wọnú ọjà mo káàkiri mo fi mú fúnlẹ̀ mo béèrè bẹ́ẹ̀ tó fẹ́ èmi náà ó máa dá bẹ́ẹ̀ tó fẹ́ mo múra bí yín mo wọnú ọjà mo múra bí ẹ̀yin náà ṣe máa ń múra nílé mo nú ẹran mo wá ń béèrè ìjẹ́ tẹ̀ in tó ń ṣàwọn èèyàn nílé ni pé wọ́n mọ̀ nípa Yorùbá nation lábẹ́ bàbá Akíntóyè but ẹ̀rù ń bà wọ́n máa sọ̀rọ̀ débẹ̀. Tẹ́ bá ti gbẹ́nu lé Yorùbá nation nílé báyìí àyà wọn máa ṣe gì pé àtọlọ́pàá lélẹ̀ tó bá wá rí pé bó ṣe ń bá wọn sọ̀rọ̀ pé àwọn náà wọ́n sọ wọn pé àwa náà ń ṣe Yorùbá nation ló bọ̀wọ̀ gbọ́dọ̀ mọ̀ nínú ọjà yìí. Mo ní dárúkọ àwọn ọjà yẹn for security reason àwọn èèyàn wa títí dé Oǹdó Èkìtì títí dé gbogbo ilẹ̀ Yorùbá gbogbo wọn pátá ló ń dúró de pé kí bàbá Akíntóyè ṣe final announcement ká máa lọlé. Wọ́n ń dúró de olóyè ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà pé kó fáwọn ní ohun tó kù kí gbogbo ẹ ṣe kí ni kó align. So mo tún sọ fẹ́yìn tẹ jẹ́ diaspora ẹ̀yin ní gangan wọn bá sọ̀rọ̀ ṣẹ́rójú Wálé Àlí bẹ́ẹ̀ ní play video yẹn bọ̀ mo kàn fi fún yín ní ojú ẹ̀ nínú ìbéèrè tí Wálé Àlí ń béèrè ni pé ìbéèrè ńlá rèé o ṣé a ti gba òmìnira ilẹ̀ Òòtù Ifẹ̀ àti ilẹ̀ Yorùbá BYIP. This was dated on the 30th of June 2025, just about 5 days ago. Brother mi Wálé Àlí ń béèrè pé ṣé a ti gba òmìnira èmi wọ́n ń dá wọn lóhùn lẹ́ni tí a jọ wà ní London kan London àwọn náà wà èmi ṣẹ̀ dé láti lé ní ẹ̀gbọ́n mi Wálé Àlí ẹ gbọ́ mi dáadáa kò síbi kankan tẹ́ ti gba òmìnira ẹ má lè wá jáde
kẹ wá defend ẹ pé àìtí ìgbà ṣe rí ìbéèrè tẹ́ ń béèrè yẹn ẹ mú answer ilé òǹṣèjà you know the answer to the question ẹ̀yin ní kẹ́ padà wá ṣe àtúnṣe ní kẹ́ wá bá Yorùbá Nation bàbá Akíntóyè ṣe ẹ lè máa present program yín but ṣe rí ọ̀rọ̀ ẹ ṣì ń gbẹ́nu lé IYP yẹn gbogbo yẹn òtútù fẹ́ẹ̀ lẹ́ni kò sí nǹkan kan tó jọ anywhere in the world títí dé United Nations ó kù díẹ̀ United Nations yẹn mo ní ó kù díẹ̀ kò sí anywhere pé a ti gba Yorùbá Nation under IYP BYP irọ́ ló ń bẹ níbẹ̀ mo ní irọ́ ẹ dẹ̀ sọ̀rọ̀ débi pé ẹ ti wá agree pé lóòótọ́ Dúpẹ́ Onítìrí ṣiṣẹ́ fún Tinubu ni gbogbo ẹnu mo fi sọ nísìn àti mú confirmation ẹ má ẹ̀kẹ́ni kankan fúlù yín ṣe rí Tinubu yẹn bàbá kírímínà ayé àtọ̀run ni mo kí bàbá àṣà dáadáa mo gbọ́ program wọn lánàá tẹ bá ń wá màdàrú tó wà láyé yìí jù ẹ kọ́kọ́ dánwọ́ sí Tinubu má náà wá Satan tó bá ń wá ẹni tó jẹ́ jìbìtì tó múlẹ̀ Yorùbá tó fẹ́ dàrú tó ti dàrú níbi tó délé ní Tinubu ni kẹ́ mú Tinubu ni kò fún Ọọ̀ni of Ifẹ̀ láyé kó sún sókè gbogbo ẹni mo fi sọ Ọọ̀ni of Ifẹ̀ ò lè sọ̀rọ̀ jáde tán torí pé Tinubu ti lock wọn in ìyẹn à ń padà bọ̀ níbẹ̀ and the same goes to all other obas Ọọ̀ni ni máa kọ̀ dárúkọ àwọn tó kù mo ní others tí wọ́n bá disagree pẹ̀lú mi ẹni kọ́ jáde kọ́ wá dispute tí mò ń sọ yìí ẹni kọ́ jáde pé mo challenge gbogbo wọn láti ọba Ọọ̀ni of Ifẹ̀ kábíyèsí Ọ̀jájá the second títí dé gbogbo ọbalẹ̀ Yorùbá ẹni kí Tinubu tó bá ní ọwọ́ Tinubu nínú kọ́ jáde kọ́ defend Yorùbá Nation wọn ò lè defend ẹ̀ olóṣèlú ni gbogbo wọn ṣiṣẹ́ fún ẹni tó dẹ̀ ń ṣiṣẹ́ fún ni pé tó bá gbóhùn síta Tinubu máa ṣe kí ni a ṣe wọ́n mọ́ṣẹ́ but Tinubu ò lè ṣe wọ́n mọ́ṣẹ́ because orílẹ̀ ẹ̀rọ pé Yorùbá tèmi kò rí lè sound dáadáa báyìí ìjókòó tó jókòó sí yẹn wọ́n bí Tinubu mẹ́wàá dá tó bá pè nǹkan fún Tinubu báyìí àwọn ọ̀nùgbò lọ ni wọ́n ní rí mọ́ but àwọn ò fẹ́ ṣe yẹn ibi tí wọ́n ti fẹ́ ṣe yẹn ó kù sí wọn lọ́wọ́ àti Elédùmarè Ọlọ́run dẹ̀ máa ṣèdájọ́ fún gbogbo yín láìfẹ́ nìkankan sílẹ̀ tó bá jẹ́ pé irọ́ ni ọmọ Yorùbá ń pa pé ìyà ń jẹ wá pé identity wa tá à ń jà fún forget it mo sọ pé má stress ara lórí ọ̀rọ̀ Fúlàní identity wa la fẹ́ gbà orí plane tí mo wà nínú plane yẹn many different countries ló ń bẹ nínú ẹ̀ pẹ̀lú èdè oríṣiríṣi so brother mi Wálé Àlì èmi fẹ́ dá yín lóhùn padà pé ìbéèrè ńlá tẹ̀ ń béèrè yẹn pé ṣé a ti gba òmìnira ilẹ̀ tí gba nothing tí wà close to it dẹ̀ ti fún wa ní answer ẹni Dúpẹ́ Onítìrí Tinubu ló ń ṣiṣẹ́ fún the question now is where do you stand níbo lẹ́yìn fẹ́ dúró sí nísìn okay ẹni bàbá Akíntóyè ti gbowó ẹ fún wa ní evidence ibi tí bàbá Akíntóyè ti gbowó ẹni Ìgbòho ti gbowó ẹni kò ṣe Yorùbá Nation mọ́ àbí bẹ́ẹ̀ kọ́ ṣé ẹni tí kò ṣe Yorùbá Nation mọ́ ṣé mọ̀ pé Ìgbòho ì tí láǹfààní àti lè lọ́lé bẹ́ẹ̀ mi ṣe tún lọ́lé torí I am not wanted orúkọ tèmi ò sí lórí wanted list orúkọ Ìgbòho ọmọ Adéyẹmọ lẹ́ni tí mo bá yín sọ̀rọ̀ ní ọjọ́ 4 July kó má bàa di pé Yorùbá tèmi yẹn ẹ̀rìmà náà gbọ́ dáadáa èní ní July 4 aago 10 ó kọjá 15 minutes ní London nínú studio mi èmi ò wà wanted but Ìgbòho wà wanted kí ló dé tí a rí pé Ìgbòho ó ń ṣiṣẹ́ fún Tinubu kó dẹ̀ yọ wanted kó dẹ̀ máa lọ́lé ṣé yóò mọ̀ pé tí Ìgbòho bá ti di pé kò wà wanted mọ́ bẹ́ẹ̀ ṣe ń sọ pé ó ń ṣiṣẹ́ fún olóṣèlú abẹ́ Tinubu ló wà wọ́n ti fún lówó ṣé mọ̀ pé Ìgbòho ò ní lè sọ pé òun tún ń ṣe Yorùbá Nation mọ́ torí that will be the clause tí Tinubu máa gbé fún so mo tún sọ lẹ́ẹ̀kan sí ìbéèrè tẹ́ ń béèrè yẹn ẹ̀yin náà ní kẹ́ padà wá bá wa dáhùn ẹ̀ pé Tinubu tó ń ṣiṣẹ́ àti Dúpẹ́ Onítìrí àwọn ni wọ́n wá mú ìrìn àjò yìí lọ fà sẹ́yìn bọ̀ kò wá sí bó ṣe lè fà sẹ́yìn tó Ọlọ́run ní tóun bá dé ẹ wo after how many years tí gbogbo yín tẹ campaign títí fún Dúpẹ́ Onítìrí after táwa sọ fún yín pé ẹ̀yin sọ pé ń support Dúpẹ́ Onítìrí mo ní táwa fún Dúpẹ́ Onítìrí ó gba more than
ọmọ tó ń pè ní kéèyàn gba identification èèyàn pé a fẹ́ ṣe nǹkan kan à ń ṣe Yorùbá nation nu èmi fún Ṣọlá kò gbọdọ̀ kọ́ fún àtàwọn bẹ́ẹ̀ lọ ó gbà ní tó fi ṣe àmọ̀dọ́lá bí ẹ̀yin náà wá fún nítọ̀dọ̀ tí yín I don't know so ó bẹ́tà kí gbogbo àwa tí a ní làákàyè tí ìjìnlẹ̀ Marcus ò báyìí tí ní máa làákàyè kó jókòó sí Turkey nínú Turkey tó jókòó sí yẹn kó máa deceive ẹ̀yin èèyàn pé ẹ ti gba country. All I am saying is as of today there is nothing called a Yoruba country. Mo kí ẹ brother mi ẹ má kí n dárúkọ because mo ti ń record nísìn mo dẹ̀ fẹ́ kórúkọ máa pọ̀ nínú audio yìí bọ̀ gbogbo ẹ̀yin tí ẹ ti wọlé bọ̀ mo kí brother mi ọmọ Ìjẹ̀bú Alárẹ̀ mo kí ẹ dáadáa. So mo tún rọ̀ yín mo bẹ̀ yín forget about the fact that you might not be happy pé àìtí gba country tiwa is understandable but má jẹ́ kẹ́nì kankan convince ẹ pé a ti wà nínú country tiwa ẹ máa jó ẹ máa yọ̀ mo kí ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń wọlé lọ́tún lósì. So ìyẹn mo kọ́kọ́ fẹ́ fi àdírẹ́sì àbọ̀ tí mo mú bọ̀ because bí èèyàn bá lọ bì kan èèyàn ṣáà gbọ́dọ̀ mú àwọn feedback kankan wá especially fẹ́yìn tí ẹ láǹfààní àti lọ́lé tí wọ́n ń sọ fún yín ní orí social media pé a ti gba country mo tún sọ fún yín kò sí nǹkan kan tó jọ o kò sí nǹkan kan tó jọ and I'll leave it like that. Kódà mo wọnú secretariat yín kò síbi tí mo rìn sí ní trip tí mo lọ yìí gbàdúpẹ́ fọ́lọ́run padà dé. Now let's come back to Koiki. Ó dá níbo làwa náà dé àwa náà ṣàgbọ́dọ̀ wọn bí tá dé àbákan máa pariwo Yorùbá nation no going back Yorùbá nation for life níbo la dé lórí ìrìn àjò yìí wá bá wa sòtítọ́ torí a mọ̀ pé wọ́n súnmọ́ àwọn tó wà lẹ́yìn lóòótọ́ gbogbo nǹkan kọ́ la lè sọ fún social media for the purpose of security and I expect and respect that ní expect irú èmi tí mo jẹ́ one of the backbone of this movement kí wá jáde kí wá bẹ̀rẹ̀ sí sọ pàpàpàpà bẹ́ẹ̀ tó ṣẹ̀jẹ̀ fúra adìyẹ tán but I can give us the assurance that we are on the right track and the track tá wà lórí ẹ̀ has never been shifted until gbà tí Dúpẹ́ dé ló bẹ̀rẹ̀ sí shifted láwa rí pé eléyìí ara tètè ya já I cut the wings yẹn kúrò lóòótọ́ it had a big impact in the movement. Distrust olè mo ti rẹ́ni tó ti pè mí lólè lórí TikTok nísinsìnyí ẹ̀yẹ́ mọ̀ pé àwọn yẹn kò dé London rí ṣẹ́ni tó wà nínú abúlé ó fi compare mi tí mo gbé London for 27 years ó dé London rí but I'm not here to talk about myself. Níbo ni Yorùbá nation gangan dé Koiki? Bàbá Akíntóyè ní àwa elédè kan àwa ẹ̀yà kan àwa tá a ní ẹ̀ṣà ṣe culture a ní ẹ̀yà tiwa. Bàbá Akíntóyè sọ fún wa pé mo ti fi gbogbo àwọn tí máa fi ń charge fóònù mi sí Africa eléyìí dẹ̀ ti sọ fún mi pé ó ti weak so mo ní láti charge ẹ má bínú èèyàn wa ẹ má ní láti ṣẹ̀rẹ́ ẹ̀ tẹ̀ ń wò mí lórí Instagram mo máa pa kámẹ́rà mi because kò síbi ṣe fẹ́ plug fóònù yìí gbogbo àwọn nǹkan tí máa fi ń ṣiṣẹ́ mo ti fi sílẹ̀ sí Africa because mo lè máa kó lọ back and forth tí bá ní láti rà mí so kámẹ́rà mi máa wà off ẹ̀kọ́ máa gbọ́ voice mi ni a ní láti charge fóònù yẹn ni so tó bá ti charge dáadáa àtàn kámẹ́rà yẹn padà tẹ bá fẹ́ rójú mi ẹ lọ sórí Ọláyọmí Koiki Instagram yẹn ṣì wà on àbí all other platform mo wà lórí TikTok náà Koikimedia. Mo ní níbo la wá dé because we need to know where we are asking for Yoruba nation we want Yoruba country but where actually is this movement? Ṣé nínú rally tá a ṣe ní wọ̀ṣìwọ́ṣì according to some of you because ẹlòmíì rò pé wọ̀ṣìwọ́ṣì ni ẹlòmíì tẹ̀ rò pé báwo ló ṣe wá ń lọ báyìí the expectation is high and nothing has changed. The Good News Path to Prosperity Orílẹ̀-èdè Yorùbá by Professor Adebanji Akintoye. We have not moved away from the mission. What is the mission? Yorùbá fẹ́ dá dúró látara pé a fẹ́ exit kúrò nínú Nàìjíríà. Ṣé rí ilẹ̀ tá ń pè ní Kwara, Kogi, Ondo, Ọ̀ṣun, Èkìtì, Ọ̀yọ́, Lagos,
Ogun State títí àwọn kan tẹ̀ ní títí dé Edo, but ẹ jẹ́ ká sì lo èyí tí under the federal government, because wọ́n ka Edo as Yoruba land under the federal government structure, even though we know that it is part of us. But let's just stick to the ìpínlẹ̀ tí mo dárúkọ yẹn. Kwara, Kogi, Ondo, Ọ̀ṣun, Èkìtì, Ọ̀yọ́, Ògùn, Lagos. 8. Let's stick to that. Ilẹ̀, the ground, wherever the land is, àwa la nílẹ̀ yẹn. Ṣé rí orúkọ yẹn tó ń pè ní Nigeria? That name must be removed from our territory. Mo fẹ́ kó farabalẹ̀ kó gbọ́ bíbá dáadáa. Bíbá gangan ló wà very, very unique and important. You see that brand tó ń pè ní Nigeri must come off from Yoruba land. Àwa pè ní Yoruba nation. Àwọn kan ní Koiki, I like Yoruba nation. Ká pè ní Oduduwa Republic, Yoruba kingdom. All that will be decided by we, the Yorubas. Kò ń ṣe àwa la máa decide. Yes, we will pull out of Nigeria. We will then decide the name. But for now, orúkọ tó wà níwájú ibi tí wọ́n ti gbé lọ láti UNPO ní láti many countries around the world where Yoruba has been established as people that wants to have their own independent country. We have been known as Yoruba nation. Under ìlànà la wà tẹ́lẹ̀, ìlànà ọmọ Oòduà, ìlànà ṣì exist, ìlànà tí kúrò níbẹ̀. Under Yoruba World Congress la wà tẹ́lẹ̀, it is no longer Yoruba World Congress anymore. It is now called the YSDM. YSDM stands for Yoruba Self-Determination Movement. Hear me again. YSDM stands for Yoruba Self-Determination Movement. But in 2019, when Yoruba World Congress was registered, incorporated into the UNPO, the first message came out then. And what was the message? The message of hope, future, opportunity, Yoruba government, Yoruba people, Yoruba sovereign state, ó jáde in 2019 under the leadership of Professor Adebanji Akintoye and some of those that were working with him as at the time. There were many of them. And when that came out, it brought a different dimension to what is known as the current state of Anse Oshelu nínú Nigeria leni in 2019. Let me give you the evidence of how that came about then. Let's listen to this presentation as at the time. Nigeria has been accepted as the 45th member of the Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the unrepresented nations. Has been accepted. Wọ́n gbà wọ́n wọlé. Àwọn wo ló gbà wọ́n wọlé? Wọ́n pè wọ́n ní UNPO. UNPO. Kí ló dá dúró lé lórí? Kí ni wọ́n pè ní UNPO? Kò ń ṣe United Nations o. UNPO stand for unrepresented. Àwọn tí wọ́n wà represented bí Yorùbá, bí àwọn ẹ̀yà tó kù ní gbogbo àgbáyé, Ògbóni. Nations. Ìlú ni wá tẹ́lẹ̀ kó tó di pé Britain wá gba ìlú yẹn kúrò lọ́wọ́ wa. Àwọn wá ṣẹ̀ wá establish ìlú míì tó ń pè ní Nàìjíríà, wọ́n wá gbélé wa lọ́wọ́ ní 1914 amalgamation. So UNPO dá dúró fún gbogbo àwọn tí kò wà represented tó jẹ́ pé ó jẹ́ kí wọ́n jẹ́ country, ó jẹ́ kó jẹ́ ìlú bí ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá láti jẹ́ ìlú ni. Tinubu náà ń lọ sí St. Lucia, ó jẹ́ kójú ti Tinubu. St. Lucia ò tó
local government Alimosho, gbogbo population St. Lucia láàárọ̀ yìí kò pé 200,000. Ó jẹ́ kí ojú ti Tinubu. Ó wá lọ jókòó síbẹ̀ fún ọjọ́ mẹ́jọ. Ó ní wọ́n fóun ní award. Tinubu ò ṣe máa bọ̀ nílé pẹ̀lú iyì tó nóhun ti ní tẹ́lẹ̀. Kó wá jẹ́ kí a gba Yorùbá nation ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kí a wá fún ní gbogbo award tó bá nóhun fẹ́. Kódà tó bá nóhun fẹ́ any award gẹ́gẹ́ bí pé ó gba country yẹn fún wa látara position tó ní nísìn tí Elédùmarè gbére lọ́wọ́ tí kò bá lò àwọn tó nílẹ̀ máa ṣe mọ́ṣẹ́. Ẹ bá mi ṣàmì. Torí pé agbára tí ó nílé ní kò ń ṣe òun ló ní. Ọlọ́run tó dá gbogbo wa ikú kan ló máa pa mí, ikú kan ló máa pa òun náà. Ẹ̀jẹ̀ tó ń ràn lára tiẹ̀ náà ló ń ràn lára tèmi. Ìgbà tí ẹ̀jẹ̀ yẹn máa stop Ọlọ́run nìkan ló mọ̀. But ilé tèmi ń fi ẹ̀jẹ̀ ara mi ṣe pé kílẹ̀ Yorùbá dúró tí Tinubu náà bá ṣe bẹ́ẹ̀ ẹ̀jẹ̀ máa gbẹni láṣẹ Èdùmàrè. Wọ́n ní wọ́n ti accept wa. Àwọn wo ló accept wa? Wọ́n accept wa pé àwa ìran ọmọ aládé, àwa ọmọ Odùduwà, àwa ọmọ kóòtù òjíire, àwa ọmọ whatever name you want to call yourself. Àdé ń ṣe àwọn olórí burúkú tó ń pè wá ní Yáríbá, àwọn ọmọ àlè Ìgbò. Wọ́n mọ̀ pé a ní làákàyè, Ọlọ́run kẹ́ wa, ẹ jẹ́ ká gba country wa, àwa deal pẹ̀lú gbogbo wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Ó lè deal pẹ̀lú Ìgbò wá ìta bá ṣì wà ní Nàìjíríà. À ń bọ́ àbọ̀ abádì yẹn. Àní ká kọ́kọ́ gba country wa. Ká kọ́kọ́ gba country wa. Tá bá ti gba country wa tán, then àwa ṣe kí ni? Àwa lè jókòó. Àwa bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan. Àbọ̀rọ̀mọ̀ yẹn nísìn. Àwa bẹ̀rẹ̀ sí yanjú ẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. But the fact that many of you ní làákàyè pé nígbà tí a ti lọ register sí UNPO yẹn, a ti bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá nation náà nìyẹn. Àwọn kan ní wọ́n ti ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀. Yes, wọ́n ti ń ṣe Yorùbá nation tẹ́lẹ̀. Níbo ló gbédé? Gbogbo wọn lábẹ́ influence of òṣèlú ló fi ń ṣe. They were not honest. They were deceivers. They were not truthful to Yoruba people. Wọ́n wà truthful bí Bàbá Akíntóyè. Irọ́ ni gbogbo wọn gbé wá. Àti à ń ṣe Yorùbá country. A fi gba Odùduwà Republic. Irọ́ ni. Let's go back and listen more to how we were presented after the registration to the UNPO. People's Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important... Ìyẹn kan bẹ̀rẹ̀ wọ́n ní Koiki, will the British allow that? Ṣé British gbàyè lọ́wọ́ wa nígbà tí wọ́n fẹ́ wá gba tó fẹ́ wá fún wa ní Nàìjíríà? Ìbéèrè tẹ́ bi mí, èmi náà ń béèrè lọ́wọ́ yín. Wọ́n ní, will the British allow that? Ṣé Britain ló nílẹ̀ wa? Ṣé Britain ló nílẹ̀ Yorùbá? Why does the British need to allow that? Mo fẹ́ swear because ìyàwó mi ti bẹ̀ mí. Ó ní máa lo àwọn vowel language. Present the program ẹ káwọn èèyàn gbọ́ ẹ dáadáa. Ṣé Britain gbàyè lọ́wọ́ bàbá ńlá wa tó fi wá pè wá ní Nàìjíríà? Ṣé Britain tẹ́yìn sọ yẹn inú UK lèmi ń gbé? King Charles ló ń control Ọọ̀ni of Ifẹ̀ àti gbogbo àwọn ọba yín. Ọọ̀ni ni mo fẹ́ dúró lé lórí. Bọ̀ mo kó gbogbo àwọn ọba papọ̀. Tó bá nírọ́ ni mò ń pa, ó jáde nínú press statement kan ní Koiki gbẹ́nu ẹ̀ sàn irọ́ ló ń pa. Gbogbo wọn pátá àṣẹ tó ń gbà lábẹ́ King Charles ni. So ẹ̀yin tẹ́ ń béèrè pé ṣé Britain ló ní ilẹ̀ Yorùbá? Ilẹ̀ Yorùbá ti exist for more than 14,000 years. Ẹ ń sọ̀rọ̀ Britain. So ẹ̀yin tẹ́ máa ń béèrè ìbéèrè yẹn, mo understand. Torí ẹ̀yin wò pé ṣó máa wá easy bí Koiki ṣe ń sọ yìí, bí Ìgbòho ṣe ń sọ yìí, ìyẹn kan ní ẹlẹ́nujá wáyà, ẹlẹ́nujá kiri. Nígbà tí Britain fẹ́ wá gbalẹ̀ wa, ta ni wọ́n béèrè àyè lọ́wọ́ ẹ̀? Ṣèbí Britain dé gẹ́gẹ́ bí àlejò ni. Olè ni wọ́n ní náà, wọ́n dé bí àlejò ni. Wọ́n ní ẹ fún wa ní ààyè bí a ṣe fáwọn Ìgbò láyè nísìn tó ti gbalẹ̀ mọ́ yín lọ́wọ́. Bí a ṣe fáwọn Haúsá láyè nísìn wọ́n ti gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ àti Fúlàní àti gbogbo àwọn ẹ̀yà tó kù. Àwa táwa jẹ́ ọmọ nílẹ̀, àwa ń jẹ ràlẹ̀ràlẹ̀ lórí ilẹ̀ wa. Ẹ farabalẹ̀ kẹ́ gbọ́ mi dáadáa, eléyìí ò tí mú jà wá. Ìyanu máa ṣẹlẹ̀, but Ọlọ́run ò ní sọ̀kalẹ̀. Ọlọ́run ti fún wa ní ìyanu. Ẹ má pè ìyanu kankan mọ́. Àwa tí a jẹ́ ọmọ Yorùbá ní ká fight ẹ̀, ká conquer wọn. Let's go further. Step
in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. Dignity and self-determination. Kí ni wọ́n wá ń pè ní self-determination? Àti ṣe analysis yìí, mo kàn ń gbé wa débẹ̀ díẹ̀díẹ̀ padà. Bí refresher ni, ibo la dé nísìn ni ẹ yẹ kẹ́ máa béèrè lọ́wọ́ mi, but a lè kọ́kọ́ mọ bí ta dé, tá a bá mọ bí ta ti ń bọ̀. Fẹ́ Tinubu ni. Yeah, Tinubu ni right láti di president. Ó better Tinubu ní làákàyè ju olórí burúkú Buhari lọ born bastard. But the fact remains is that Tinubu bá parí tenure tó ṣe gbogbo tó fẹ́ ṣe tán kò tẹ̀lé fún yín ní restructure débi kó fẹ́ pín Nàìjíríà. Kò ní the second term láti pín Nàìjíríà, ìyẹn là ń sọ fún. But nítorí pé jìbìtì àti olè táwọn France kó sí lẹ́sẹ̀, because àwọn France tẹ́ ẹ̀ bá mọ̀ wọ́n ti gbé ìdí Tinubu báyìí, wọ́n gbé dúró báyìí, because France ti lose gbogbo ibi tó ń pè ní West Africa wọn, Mali, Niger, Chad, gbogbo area yẹn ó ti kúrò lọ́wọ́ France. So what she need in Nigeria? France lè bá Yorùbá ṣe now, America lè bá Yorùbá ṣe now, gbogbo àwọn olú yẹn lè bá Yorùbá ṣe, but wọ́n ò fẹ́ gba òtítọ́ àti Mali. So the fact that tá bá ń pe Tinubu nítorí pé Ọlọ́run fi sí position tó wà nísìnyí láti lè tètè gbà wá lẹ́rí, but àwọn ò gbọ́dọ̀ dúró de because Tinubu ní another agenda. I have lived in the UK for 27 good years. Wò mí dáadáa. Mo mọ bí wọ́n ṣe máa ń play pranky. Ṣorí nígbà tá a sọ fún Tony Blair pé ó ní ká lọ jà ní Iraq, ó ní wọ́n ní chemical weapon. Àwọn bí a ní ṣoṣọ́ pé wọ́n ní chemical weapon. Ó ní àwọn ti ṣe gbogbo investigation àwọn. Kódà tí Saddam Hussein bá yìn báyìí, ó máa pa àwọn èèyàn. Nígbà tí wọ́n lọ jagun yẹn, kí ló rò pé wọ́n lọ jagun yẹn fún? Wọ́n lọ jà fún crude oil àti gold Iraq. Gbogbo góòlù yẹn nísìn ó wà ní UK báyìí. Wọ́n destabilize ìlú yẹn. In tí Britain wá ṣe nìyẹn ní Nàìjíríà nígbà tó ti rí pé àwọn tí wọ́n ń pè ní bàbá Awólọ́wọ̀, àwọn eléyìí ní làákàyè o. Ẹ má jẹ́ ká gbé agbára fún Awólọ́wọ̀ o. Èmi débi tó ń pè ní Lancaster House is about 1 hour away from my house. 1957-58 ni Britain ń ṣe pàdé pé ó dá a máa fún yín ní independent kẹ́ lọ dá dúró. Nígbà tí Ghana ti gba independent wọn, kí ló wá ṣẹlẹ̀? Àwọn the same people ìyẹn kan bẹ̀rẹ̀ pé what is Tinubu's agenda? Báwo lèmi ṣe fẹ́ mọ agenda Tinubu? Agenda Tinubu náà ni gbogbo àjọ ń rìn náà. Tinubu ti wọlé nísìn, ó dá kí ló ṣe fún wa? The same border tí Buhari tì, Tinubu ò ṣí. Insecurity ó sì lọ nínú ilẹ̀ Yorùbá. So ẹ̀yin ní kẹ́ bèrè pé kí ni agenda Tinubu? Èmi ò lè sọ agenda Tinubu, agenda ilẹ̀ Yorùbá, kí ilẹ̀ Yorùbá dá dúró, kí gbogbo wa lè rí tiwa ṣe kó tó di pé ọlọ́jọ́ máa dé. Torí pé àwa kọ́ la ní ayé yìí, àwa kọ́ la ní life wa kàn ń lọ, ó ń bọ̀ ni. Níjọ́ tí Ọlọ́run tó ní ẹ̀mí yẹn máa gbà àìtí mọ̀. I am 47 years old. Èèyàn kan ló kú ọmọ 28 years old. Ó lówó jù mí lọ nísìn, but àfihàn ó ti fi kú, ó ti ṣe kíni, ó ti fi ṣàgbà. So in terms of ni pé ká gbalẹ̀ wa padà kó tó di pé a máa wà in more danger, because danger yẹn ò kúrò ń bẹ̀ o, bọ̀ bọ̀ níbẹ̀. Now kí ni wọ́n pè ní self-determination? Tá bá ń pariwo a fẹ́ dá dúró, àwọn kan níbà lè ṣe máa dá dúró, ṣó ti sọ fún Abíọ́lá, ṣó ti sọ fún dis, ṣó ti sọ fún Tàmẹ̀dù. Ṣé gbogbo wọn ò ní làákàyè? Most of all your politicians and the military, Britain ló ń control wọn. Britain dẹ̀ ti rí àṣírí pé ọ̀rọ̀ tí àwọn ará ibi tí wá gbé jáde yìí, ó máa dá yọpọnyọrin sílẹ̀ o. Ìyẹn ni wọ́n ṣe rán David Lammy wá. Wọ́n rán David Lammy wá sí Nàìjíríà. Farabalẹ̀ ìwọ tó ń deceive ara ẹ pé Nàìjíríà máa da. Wọ́n ní kí David Lammy wá sọ fún yín. Ìyẹn kan ní what is the way out? The way out náà ni à ń sọ ìnísìn pé ká gba ara wa sílẹ̀, ká gba country wa. Báwo la ṣe máa gbà? Either by peace or by war. Koiki mama dárúkọ ogun, ṣòro ogun yẹn làwọn ọ̀fẹ́. Ẹ sọ fáwọn olóṣèlú pé àṣẹ Nàìjíríà mọ́ náà. Why ìtàn ṣe máa sọ fún wa pé ká continue vision ti Britain sọ. Britain ní by 2075 farabalẹ̀ kó gbọ́ bíbáyìí. Wọ́n ní by 2075 Nigeria will be the 5th largest economy. Kí ni kàn wá pẹ̀lú Nigeria? Ṣé identity wa ní Nigeria ni? Nigeria is not a country, and we have proven that by many people, Atemio, Atelomio, and many of the people that have spoken with one voice. There is nothing called Nigeria.
Nigeria is a created country. We are not one. We can never be called one. Nigeria. There is no language called Nigeria. There are no people. There are no people called Nigeria. Lóòótọ́ lè máa sọ pé Koiki, I was born in Nigeria. Yes. Nítorí pé Britain ló change dimension yẹn ní 1914 amalgamation. That is about 110 years ago. Farabalẹ̀ kó gbọ́n tí brother mi sọ. Mo kí èèyàn wa ẹ bá ń gbọ́ lè share button kò ní bàjẹ́ fún ẹ. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerians. Journalists yẹn wá ń béèrè pé we are not Nigerians. Ìyẹn wá ń béèrè pé ó dá níbo ní Nigeria gangan. Ìwọ tó ní I am in Nigeria. Yes, I was born in Nigeria. It's because that is what we were told according to my birth certificate. But ilẹ̀ tó bí mi sí yẹn ṣé Nigeria ló ní? Ilẹ̀ yẹn ṣó ti exist before ilẹ̀ Yorùbá ni? Ilẹ̀ yẹn ti exist before Nigeria. The whole Nigerian project is 110 years. So why are we going to kill ourselves? Can I go and create a country? As I live here now, Tiba know that our Yoruba communities are Biba yo. I feel declare Ilewani Biba. What do you think the white people will do? I want Igbo. I cannot pick a lot of the comments. I just want to focus, but I'm picking one or two comments that is coming through. And this man says, and I quote, "Our true strength lies in our ability to determine our destiny. As we intend to free ourselves from the born to rule mentality, let us embrace Yoruba self-determination to unlock our full potential." Moreyan tó ń ṣe bí drone ní Kogi State. Irú ẹni yẹn nísìn ó jẹ́ kí a replicate sí gbogbo school pátápátá orílẹ̀ Yorùbá o. Kẹ́ni yẹn máa lọ máa kọ́ wọn ní research, can create a research center. You cannot do all these when we are still under a fake union, pretending that we love the Igbos even though the Igbo doesn't love us. Our true strength lies in our ability. But ẹ jẹ́ ká padà sára ọkùnrin tó ń sọ̀rọ̀ pé journalists yẹn wọ́n béèrè pé are we not Nigerians? Farabalẹ̀ kò gbọ́ lẹ́ẹ̀kan sí. Nigeria. There is no language called Nigeria. There is no language called Nigeria. They want in Nigeria. English is not our language. I was on the Turkish airline. All I hear when they start their presentation is in Turkey. Èdè Turkey ló máa kọ́kọ́ sọ, kó tó sọ English. Kí ló dé tí wọ́n sọ English before Turkey? Because English is not their language. English kọ́ ni language wọn. Èdè wa ìlú ẹ̀ka máa sọ tó ń pè ní èdè abínibí wa tó ti ń bẹ táwọn bàbá ńlá wa ń lò before ti Britain. Mo ní the cause of all the problem in Africa, ní West Africa, Britain ni number one. Àwọn ló dá gbogbo yánpọnyánrin ìjà tó ń lọ káàkiri gbogbo àgbáyé nísìn ọwọ́ Britain wà níbẹ̀ because Britain run a 200 years empire and we need to stop it. Ẹ má worry tẹ́ ẹ bá kọ́ nǹkan dáadáa kò ń ṣe compulsory. I hope I am communicating. Bí àṣà sister mi mo wo program wọn lánàá kọ́lọ́n bá Fọ̀rúnkẹ́ Mohbad Ọlọ́run jẹ́ ká rí justice fún. Mo ní where is the land? Mo kí ẹ èèyàn mi must be. Where is the land? So má wá síbí báyìí kó wá fi sentiment comment. No, ọ̀rọ̀ sentiment kan ló wà nílẹ̀ ìmọ̀ nísìn. Ọ̀rọ̀ how do we strengthen the lies in our ability? We have been told lies. I didn't know. I work with the Nigerian community for more than 10 years. Wọ́n fún mi ní award ní UK bí báyìí. But I am more. But the fact that Atiware into ti enlighten wa tó ń pè ní Bàbá Kítóyè. Bàbá yẹn wá fún wa ní enlightenment pé there is nothing called Nigeria. What is Nigeria? Farabalẹ̀ kò gbọ́n tí arákùnrin sọ. There are no people called Nigerians. There are no people called Nigerians. So why do you? Ẹ má bínú ẹ tẹ́ wá lórí Instagram èmi mo pa kámẹ́rà yẹn o because mo ń charge phone yẹn ni ẹ má bínú sí mi ojú mi lélẹ́yìí kò kúrò níbí kankan because mo ń charge ẹ ní o ìyẹn mo ṣe pa kámẹ́rà yẹn gbogbo tí máa fi ń hold the phone mi ó wà láfíríkà àtúmọ̀ ní láti ra àwọn míì ni so that mo ní máa gbé káàkiri because every luggage tó bá dé airport kódà kó jẹ́ five kékeré ló fi over wọ́n máa sọ fún mi pé kó yọ so mo ń declutter àwọn ẹrù tí mo ń gbé lọ láti máa fi ṣe media production nílé so Ọlọ́run bò wá láṣìírí ẹ túbọ̀ máa support iléeṣẹ́ wa ẹ má jẹ́ kí ó sú yín ẹ má jẹ́ kó rẹ̀ yín bẹ̀ ṣe ń support different things olúkálùkù ló ní nǹkan tó ń support
èyí tẹ́ bá nífẹ̀ẹ́ táwa náà ṣe níbí báyìí gẹ́gẹ́ bí media personality, gẹ́gẹ́ bí journalist, gẹ́gẹ́ bí brand, ní polówó ọjà kankan níbí báyìí. Àfi tó bá wù mí pé ká kọ̀ fi ṣe recommendation fún ọmọ Yorùbá pé ó dà pé kíní ìdá. Apart from that, so mo kẹ́yìn yẹn wá. Mo níṣẹ́ ilẹ̀ wo ní Nàìjíríà ti fi operate. Ìtí Britain ṣe ni pé wọ́n mọ̀ pé at some point àwọn ò lè colonize wa bó ṣe ń colonize wa lọ yẹn. So àwọn tí wọ́n plan ahead pé okay, how do we change these people? Báwo la ṣe máa gbé wọn tó yẹ pé a máa sọrí wọn kalẹ̀ báyìí? Ìgbò máa bá Yorùbá jà. Haúsá wọ́n ti gbalẹ̀ Haúsá ní 1806 àwọn Fúlàní. Ẹ jẹ́ ká kó wọn papọ̀. Wọ́n wá kó gbogbo wa papọ̀. Ìwọ náà wo èmi àti ẹni sọmọ Yorùbá wá ń bára wa jà. Tó jẹ́ kémi àti máa bára wa jà àbí ká máa ronú pé báwo la ṣe fẹ́ lọ sí space, báwo la ṣe fẹ́ ṣe this. The real countries that will support us in making war, do we have them? Tabate níyẹn ṣé máa sọ yẹn lórí social media fún yín. Ṣé nígbà tá Amẹ́ríkà tó fẹ́ kó àwọn B2 bomber tó fẹ́ lọ fi attack Iran, ṣé wọ́n sọ bó ṣe rìn fún wa? A kò gbọ́ pé wọ́n gbéra láti Florida 18 hours, 7 B2 bombers, each one of them cost $2 billion. Pẹ̀lú fighter jet, pẹ̀lú àwọn tó máa refuel, because 18 hours flight ni wọ́n parí iṣẹ́ tó máa ṣe, wọ́n dẹ̀ jáde. There are questions that you can't come and be asking on the social media. Ìlú wo ló máa sọ? Ìlú wo tí bá sọ fún ẹ pé Israel máa support wa nísìn, ṣòro pé Nigerian government ò ní lọ bè lọ́wọ́ Israel pé Koiki sọ pé ẹ máa support wọn tí ó jà bá bẹ̀rẹ̀. America never reveal it, so don't come and ask sensitive questions here. Mo understand pé ẹ fẹ́ ní àwọn information yẹn, but I can't come and tell you that Togo máa support wa. Ìyẹn ò make sense now. Tábà ti sọ yẹn, ṣé wọ́n mọ̀ pé Nàìjíríà máa lọ bá Togo jà ni pé kí ló mí kò fẹ́ support wọn? We can't come here and be telling you that. Ìwọ àti èmi àti ẹ ní ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pé àwọn olóṣèlú o, ẹ jẹ́ ká bi wọ́n pé kí ni wọ́n ń pè ní Nàìjíríà tẹ́ni ká keep together? Kí láǹfààní Nàìjíríà? Definitely tó bá sọ fún mi pé Britain ò mọ̀ nípa Boko Haram ẹ tutù ẹ̀ dànù. Britain wà àwọn gan lọ́wọ́, àwọn gan ni bàbá àsàlẹ̀ àti France. Ibi báyìí lè mi gbé, kò sí nǹkan tó lè fèmí ṣe. Wọ́n dẹ̀ mọ̀ pé òtítọ́ ni journalist tó bá ń sọ òtítọ́ kò tẹ̀ ní lówó lọ́wọ́ torí pé brand ẹ̀ wọ́n máa attack ẹ̀ just like the social media they are attacking us. Àti wà lórí TikTok rí about 2 years ago lọ́gbọ̀n mi dànù wọ́n ní tí mò ń sọ àwọn láìkẹ̀, whereas gbogbo ilẹ̀ máa rí àwọn Fúlàní owó tó bá gbà lọ́wọ́ àwọn tó ti fi pa wá tó display. So ẹ jẹ́ ká padà sórí ṣé ọmọ Nàìjíríà ni wá? Koiki, yes, ọmọ Nàìjíríà ni wá now. My birth certificate said I am in Nigeria. Irọ́ ni o. That is exactly what Britain wanted. Britain wá fún wa ní impression pé tó o bá dé UK ò lè ṣoríire, tó o bá kúrò Nàìjíríà ò lè ṣoríire, but lórí ilẹ̀ yẹn àwa la ní gbogbo nǹkan. Ẹlòmíì nísìn sórí fóònù tí mo fi ń rìkọ́dì góòlù tó send sí mi tó gbé láti Ọ̀ṣun state nígbà ayé Buhari mo lè sọ nísìnyí o. Ẹni tó send ẹ̀ sí mi ó ní kò ń ṣejọ́ kan ló fi ń gbé wá, every day ló ń gbé góòlù wá látọ̀ṣun. Ẹ lọ wo Ọ̀ṣun state nísìn, you will cry for your people. You will cry because what they've done is that they are moving these resources out just like they did during the slave trade. Tó o bá mọ̀ tán pé the slave trade, lọ sí Liverpool Museum àbí tó o bá láǹfààní àti wọ UK pé wọ́n fún ẹni visa, lọ sórí Google kó type in slave museum, èmi débẹ̀ wàá sunkún fún abiyamọ, wàá sunkún fún ìntí Britain ṣe fún Africa tó ń pè nílẹ̀ Yorùbá. Jẹ́ ká padà sórí fídíò ìmọ̀bọ̀. We are only deceiving ourselves. We are not Nigerians. Journalists wọ́n bẹ̀rẹ̀ pé we are not Nigerians. Ó mọ̀ pé ó máa sound stupid. No, kí ni Koiki sọ yìí? Are we not Nigerians? Yes, according to Nigeria, we are Nigerians. But in the reality of fact, we are not Nigerians because Nigeria only existed from 1914. Ààrẹ ni tó bí ní 1913, ààrẹ ni tó bí ní 1912, ààrẹ ni tó bí ní 1909. All these are records that are there. But Britain ní ká má worry, ká lọ unite. Lóòótọ́ èdè yín kò ṣe kankan náà, but ẹ lè manage o. Okay, nísìn, ṣé ìwọ ọmọ Yorùbá nísìn, ó yá lọ dìbò fún Peter Obi. Tó bá di 2027, tẹ́ fẹ́ dìbò, ṣó lè dìbò fún Peter Obi? Ó lè dìbò fún Peter Obi now because Peter Obi ọmọ Igbo ni. We are not one. Ṣó lè dìbò fún Àtíkù. Àwọn tó bá máa dìbò fún wọn, àwọn tó fẹ́ jẹ lára wọn nìkan ni. But ọmọ Yorùbá gidi máa ìbíyẹn làwọn èèyàn sọ fún wa ní
2 nígbà tó fẹ́ lọ dìbò pé Koiki àwọn tí mo agenda yín o ẹ fẹ́ jẹ́ kí Tinubu wọlé lẹ ṣe ń pariwo Yorùbá nation nígbà fún yín ẹ lọ dìbò fún Tinubu kí láǹfààní Tinubu ṣe Tinubu ò lè ṣe nǹkan kan nínú Nàìjíríà because àwọn stakeholders tó ní Nàìjíríà wọn ò ní jẹ́ kí Tinubu rí nǹkan kan ṣe wọ́n máa lọ́ọ̀kì Tinubu àwọn wọn ni stakeholder devil of Sokoto tẹ́ ń pè ní Sultan of Sokoto yẹn olórí burúkú tó ní kú síbi táṣù ẹ̀ wà bọ̀bọ̀ tẹ́ ń pè ní Sultan of Sokoto yẹn olórí burúkú ayé àtọ̀run ni òun gangan ni brain behind Britain agenda o lè má agree but ọmọ tó ń pè ní Usman Dan Fodio bàbá Usman Dan Fodio àwọn ọmọ tó bí òun ni Sultan of Sokoto àwọn ló wà behind bó ṣe gbalẹ̀ Haúsá ní 1806 sọ̀rọ̀ páwọn tó gbalẹ̀ Haúsá ní 1806 níjọ́ náà lọ́hùn ilé ayé ti wá lajú nísìnyí Màláfíà sọ fún wa pé gbogbo nǹkan ló ní bọ̀mọ́bọ̀ jàgbọ́lẹ̀ tán kò yẹ nísìn a lè má ra àwọn ọmọ lórí burúkú tó máa wọlé ẹ̀wọ̀n páwọn ọmọ ọ̀ràn kíran wà nù wọn ẹ má wọrí a máa já wọn sí blocking ni èmi ò ní táìmù èmi ò fúnyàn ní space rárá tó bá ti sọ kábàkàbà máa gbé ẹsẹ̀gbẹ́ ni o lè rí wò mọ́ nìyẹn torí kò ń ṣe platform ilé ẹ̀kọ́ wà wá lọ báwọn Fúlàní ẹgbẹ́ àwọn ọmọ Yorùbá ni mò ń bá sọ̀rọ̀ o lè má like bí ṣe ń sọ̀rọ̀ èmi ò ń ṣe àwọn mídíà yín tó wà Nàìjíríà tó ń pọ́n yín lé no I say it as it is torí pé a gbọ́dọ̀ sòtítọ́ òtítọ́ dẹ̀ ló máa lékè ẹ lè disagree pẹ̀lú wa lénìí tó bá di ọ̀la tílẹ̀ Yorùbá bá dúró ẹ máa sọ pé so lóòótọ́ tẹ làwọn aráàbí ń jà bọ̀ lọ́kàn yín ẹlòmíì rò pé nǹkan tá a máa jẹ nínú ẹ̀ là ń wá èmi ti kúrò Nàìjíríà ní 1998 mọ̀mísí mi ti kúrò Nàìjíríà ní 1990 nígbà tí wọ́n ń ṣẹ́ dọ́là sí ó fẹ́ lọ pé 35 naira ni mọ̀mísí mi ti ya dànù mọ̀mísí mi jápa ni má jẹ́ kẹ́ni kankan sọ fún ẹ pé èèyàn wá ń kàwé ní abroad irọ́ ni ò jápa gidi 1990 ni mọ̀mísí mi ti jápa kúrò Nàìjíríà 1990 èmi kúrò Nàìjíríà ní 1998 tí bẹ̀rẹ̀ election tèmi fi kúrò Nàìjíríà so ti bá wá ń sọ fún ẹ lẹ́ni pé ká dá dúró ṣé in tí mo fẹ́ jẹ yẹn ni mò ń sọ̀rọ̀ nípẹ̀ àbí ìkọ̀kọ̀kọ́ ni mo ti ń jẹ láti ọmọ náà pé 98 27 years ni mo ti fi gbé ní UK so mo ò ní kankan tí mò ń jẹ so ìgbà tá bẹ̀rẹ̀ Yorùbá nation la ṣe bẹ̀rẹ̀ sí ń jẹ nǹkan àbí mò ń bọ̀ wá bẹ́ẹ̀ ó kù díẹ̀ farabalẹ̀. Okay, where is Nigeria? Where is Nigeria? What defend Nigeria? But Britain àtàwọn àgbáyé ń sọ fún yín pé ká defend Nigeria. But tó bá fẹ́ wá defend Nigeria, tó bá fẹ́ travel nísìn, wá sọ fún ẹ pé kí ló fẹ́ lọ ṣe l'Amẹ́ríkà. Mo fẹ́ lọ rí grandma, a fẹ́ lọ ṣe ìyàwó. Everybody knows that there is nothing called Nigeria. Tá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, gẹ́gẹ́ bí country. But àwọn tó máa ń send request tàbá ti bánu wọn ní ráyè send ẹ̀ mọ́. Tàbá ti dá dúró yes mo fẹ́ káwọn Ìgbò bá wa gbé but báwo ló ṣe máa bá wa gbé a gbọ́dọ̀ mọ Ìgbò tó fi bá wa gbé a máa fún wọn ní visa a máa fún wọn ní resident permit a máa monitor wọn just like the British. I was not born in UK lóòótọ́ younger sister mi tó bí tẹ̀lé mi the last born mom sí mi UK lọ bí sí nígbà tó dẹ̀ bí sí UK ìbá pé UK ò tí bẹ̀rẹ̀ sí sọ pé ọ̀rọ̀ ìwé tó lé nísìn níjọ́ náà lọ́n tó bá bíyàn sí bíbẹ̀ automatic ni ẹ as a British citizen ṣó mọ̀ pé èmi náà yẹ kí èmi náà jàǹfààní British citizen tó bá yẹ kó bí mi síbẹ̀ ní 1978 but the fact that pé wọ́n bí mi síbẹ̀ ní 1978 wọ́n bí mi sí Nàìjíríà ìjọba ṣe ń pè mí ní Nigerian citizen o ṣó mọ̀ pé tó bá yẹ kó bí mi sí bíbẹ̀ ní 1978 I will not be a Nigerian citizen but I will have parents that are Nigerians. The fact then is ṣé bí nǹkan ṣe ń lọ nísìn ilẹ̀ wo gangan ní Nàìjíríà ní wàá bá mi defend ilẹ̀ náà ṣé Kwara State ilẹ̀ Nàìjíríà ní ìyàn kan ní mine is 45 years into UK and leisure it battles in 28 nations 460 cities ẹ ṣe gan ni ṣé ìpínlẹ̀ Kogi ilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Èkìtì ṣé ilẹ̀ Nàìjíríà ní ìpínlẹ̀ Ondo State ṣé o mọ̀ pé Ondo State ni wọ́n ti rí ìwò elérú ibì kan wà tó ń pè ní ìwò elérú tó ti rí score yẹn nísìn wọ́n ní how many years a máa débẹ̀
but farabalẹ̀ kó gbọ́n tí brother yìí sọ tán. Where is the land called Nigeria? What is the Nigerian language? Where is the land? Tó bá ṣàfẹ́ defend Nigeria, o gbọ́dọ̀ lè sọ fún mi pé Koiki Ọ̀yọ́ state yẹn o, Ọ̀yọ́ state yẹn o, ilẹ̀ Nigeria ni o. Àwa bẹ̀rẹ̀ sí í ṣe àyàngbìfọ̀ báwo ló ṣe jẹ́ ilẹ̀ Nigeria. Ilẹ̀ Yorùbá ni ẹ ṣe gan ni ẹ̀yin tẹ́ àwọn onílàkàyè la bá sọ̀rọ̀ báyìí o. Ibà yóò ń ṣe o máa wọlé o máa búyàn níbí báyìí o, wàá farabalẹ̀ torí pé púpọ̀ nù wà la nílàkàyè, but tó o bá nílàkàyè tó bá wọ bíbẹ̀ tó ń fi sentiment torí o fẹ́ràn olóṣèlú, àwọn olóṣèlú ò fẹ́ràn ẹ o, forget it. Àwọn olóṣèlú tí wọ́n fẹ́ràn yẹn àwọn ò fẹ́ràn ẹ wọ́n ọ̀dẹ̀ ríta yí ẹ wá. China has their own language. Olúkálukú ló ní èdè tiẹ̀. Èdè tiwa ní èdè abínibí wa, èdè kóòtù òjíire. Adẹ̀ ní àṣà, a ní ìṣẹ̀ṣe tiwa. Ìyàn má bá yàn jà pé Christianity, má bá Mùsùlùmí jà. Mo gbọ́ pé ẹ máa ń bára yín jà gan lórí TikTok, ẹ má bára yín jà. Ṣé rí freedom yẹn ni ká kọ́kọ́ gbà. Tá bá ti gba freedom, ẹ rí pé gbogbo wa pátá. Bẹ́ẹ̀ ni Nigeria doesn't have a language, but àmọ̀ tẹ́lẹ̀ pé Nigeria ò ní language. Ẹ gbọ́ mi yé? Àmọ̀ tẹ́lẹ̀ wọ́n ní don't speak vernacular. Nígbà tẹ́mi lọ sí Abẹ́òkúta grammar school, o tó bẹ́ẹ̀ kó sọ Yorùbá nínú class. Kábíyèsí Elédùmarè. Wàá sọ Yorùbá nínú classroom. Kí ló máa sọ kó ṣe tó fẹ́ sọ Yorùbá nínú classroom? Ṣé Yorùbá school ló wà ní? Ṣé Yorùbá country ló wà ní? Àṣé ànílàákàyè àmọ̀ pé irọ́ ló gbé fún wa. Ẹni tó wá lọ sí Germany lẹ́ni nísìnyí, èèyàn kan pè mí láti Germany, kò ń ṣe olóyè Ìgbòho. Ẹni yẹn wá ní bàbá Koiki, mo ṣe ń kọ́ èdè ni o. Mo nílùú wo lẹ́wà, wọ́n náà wà ní Germany. Sori pé reason tèmi ò ṣe lè kọ́ èdè. Bẹ́ẹ̀ni, you will pay money for speaking Yoruba in the school. Àwọn ọ̀tẹ̀ sanwó bọ̀ tó máa ń náyàn lẹ́gbàá ni. Kí ni gbogbo ilé nílàákàyè yẹn tẹ́lẹ̀? Èmi náà nílàákàyè yẹn. Ṣó wá mọ̀ pé tó bá jẹ́ pé Yorùbá ló fi kọ́ wa ní biology, ṣó mọ̀ kó wà mọ̀wé. Ṣó mọ̀ pé mo sá fún science class. I decided not to go to science class because mo ti wò pé physics, chemistry, nígbà tí mo kì í ṣe àwọn top guns wa nínú school tó mọ̀wé tó yẹ pé orí wọn gbogbo báyìí. But tó bá jẹ́ pé Yorùbá ló ti fi ń kọ́ mi láti A, B, D, E, E, U. Ṣó mọ̀ pé màá bìtì ẹni tẹ́mi rò pé mọ̀wé ní school. But ẹni tó mọ̀wé yẹn, Ọlọ́run fún gbogbo wa ní different brain. But the fact that pé òyìnbó la fi ń communicate. I went to Onward Nursery and Primary School. Private school ni mo lọ ní Surulere. Ẹni tó bá ní question ẹ béèrè tí bá lè pick it because there are many things coming through. Bẹ́ẹ̀ ni Nigeria is a scam. Tó mọ̀ pé tó bá jẹ́ pé láti àwọn ọmọ tó bí tó ti ń gbé wọn lọ sí ṣe daycare lọ ti ń sọ Yorùbá sí wọn. Kódà tí bá sọ fún ẹ pé Yorùbá tó ń sọ ní Benin Republic ó fẹ́ bẹ́tà ju Yorùbá táwa ń sọ nílé nísìnyí o. Mo ṣeré o. Mo ń gbọ́ àwọn Yorùbá kan tí mo dé Togo, tí mo dé Côte d'Ivoire. Yorùbá tí wọ́n tún yàtọ̀ sí Yorùbá táwa ń sọ nílé. Ìyẹn kan ní I am from Igboho. I stand with you my brother before. But your people are fighting Muslim on TikTok. Mo ti sọ fún wọn pé kó yé jà fún TikTok, Muslim Christian. Ẹ fi yẹn sí. Ṣé láwọn tó ń jà yẹn? Tá bá délẹ̀ lérí òṣàlá máa bọ́. Irọ́ ni gbogbo yẹn o. There is what they call the government. Government ni o. Kò ń ṣeré pé abágbà country. Ìyẹn kan máa wá sọ pé mi tó bá wù mí ni màá máa ṣe. No, o lè ṣe tó bá wù ẹ́ o. Ẹ ti ń béèrè látẹ̀ nǹkan. I have a question. Ẹ béèrè question. Ìtẹ́ ń béèrè látẹ̀ nǹkan náà nìyẹn. Question yẹn kẹ́ béèrè. Tá bá délẹ̀ lérí bọ́ nìkan la máa ṣe. No, olúkálukú máa ṣe tó bá wù ú. But government máa regulate gbogbo wa ni o. Bí ṣe ń gbé ní UK nísìn, mo lè bú Christianity o. Ṣé ní gbogbo àwọn tó ń gbé abroad tó ń tako Islam, tó ń tako Christian, orí TikTok nìkan ló ti ń ṣe o. Wọ́n tó bẹ́ẹ̀ kọ́ ṣe bẹ́ẹ̀ nílé iṣẹ́ tó ti ń ṣiṣẹ́ o. Èmi ti ṣiṣẹ́ nílùú ìdébi pé orí train, mo ṣiṣẹ́ lórí train. Àwọn èèyàn wọ́n jẹ́ gay, wọ́n jẹ́ lesbian. O lè bú wọn o. So àwọn tó ń búra wọn lórí TikTok tó ń jàjà ẹ̀sìn, ẹ fi wọ́n sílẹ̀. Nígbà tílẹ̀ Yorùbá bá dúró as an independent country, government máa ṣe tó yẹ kó ṣe. There will be tolerance to religion. Yes.
ẹni tó ń búyàn lórí TikTok tó ń jà pé ọmọ babaláwo ni mí, kò ní da fáyín Muslim, kò ní da fáyín Christian. Èmi ò sàwọn tó wà Nàìjíríà because lawless country ní Nàìjíríà. Wọ́n tó bẹ́ẹ̀ l'Amẹ́ríkà kọ́ bú Mùsùlùmí, kọ́ bú Christian. Wọ́n tó bẹ́ẹ̀ ní Koiki ló sọ bẹ́ẹ̀, wá ṣẹ̀wọ̀n. Ẹlòmíì ọmọ agbedele because wọ́n ń pè kankan ní religious tolerance. A gbọ́dọ̀ wà religious tolerance. Neighbor mi nísìnyí bó ṣe rí mi, ó ní where have you been? Mo ní èmi, I went to Africa. Ó náà sọ bẹ́ẹ̀ pé òun ò rí mi lẹ́nu ọjọ́ mẹ́ta yìí kí n mú àwọn ọmọ lọ sí school. A máa ń ṣọ́ra wa nílùú igan. Bó kí ni mo fẹ́ fàyọ ni pé ẹ̀sìn tó ń ṣe ó ń bá mi ṣọ́ ilé mi látara pé mo ò sí nílé. Wọ́n assist ìyàwó, wọ́n assist ọmọ. So má bá wọn jàjẹ́ ẹ̀sìn. Yes, you know, a lè attack pé àwọn lọ́wọ́ bá nǹkan jẹ́. It's understandable. But when we are talking about a civilized country, àgbà country bí North Korea, Ọlọ́run jẹ́ kémi wà ní country bí North Korea o. O ní right láti ṣe. But problem tá a máa ní ni pé àwọn tó ń ṣe Nollywood olórí burúkú yẹn má bínú pé mo lo language bẹ́ẹ̀ yẹn, àwọn born bastard. Slogan ti wà nìyẹn. Ìtàn máa ń ṣe ni pé a máa gbọ́ Jesus ló na babaláwo pa nínú movie. Ṣé mo pé àwọn tẹ́lẹ̀? Ẹ má bínú pé mo kọ̀ divert a little bit. A máa gbọ́ pé nígbà tí Jésù wá dé báyìí gbìrìgbìrìgbìrìgbìrì ó na babaláwo mọ́lẹ̀. All those things were mentally àmọ̀tẹ́lẹ̀. But right now, if you play it back, you realize that kí ló dé tí Jesus ó gbọ́dọ̀ ṣe na babaláwo? Kí ló dé tí Jesus ò na ẹni tó jẹ́ Jesus ẹ̀ bẹ́ẹ̀ pa? Ó ṣe jẹ́ babaláwo àti Jesus lẹ́gbẹ́ papọ̀. All these were agenda by the West. Olórí burúkú ayé àtọ̀run ni West. They had many agenda to destroy our tradition. I'm not going to sit here kí wọ́n sọ fún mi pé torí mo fẹ́ gba Yorùbá nation. I gbọ́dọ̀, ẹni tó bá èmi ń bọ Ògún, ọmọ babaláwo ni mí, ọmọ Mùsùlùmí ni mí, ọmọ pastor ni mí. Mo ti gbọ́ Pastor Jerry láàárọ̀ yìí. Gbogbo tó ń sọ mo sọ pé amen. Mo ní problem pẹ̀lú ẹ̀. Tó bá dalẹ́ nísìn máa gbọ́ Pastor Òjó, máa bá wọn ṣe night vigil. But ọmọ babaláwo confirm ni mí. Mo ń bọ Ògún, mo ń bọ Fá, mo ń bọ Odùduwà, mo ń bọ gbogbo ẹ̀. So gbogbo ìyẹn kọ́ là ń sọ nísìn. Àní ká gba freedom lọ́wọ́ àwọn tó gba freedom lọ́wọ́ yín, òun là ń sọ̀rọ̀ nísìn. Ibo ló ti gba freedom lọ́wọ́ ẹ? Wọ́n gba freedom látara pé wọ́n ń pè bí kan ní Nàìjíríà, kò sí nǹkan kan tó ń jẹ́ Nàìjíríà yẹn lèmi wá bẹ́ẹ̀ sọ. Ẹ jẹ́ ká gbára wa sílẹ̀ ká lè dá dúró. Ìyẹn kan comment, mo rí comment yẹn but ó dà pé àwọn kan response. Ẹ jẹ́ kí n play video yìí kí n lè scroll back láti bẹ́ẹ̀ ni ẹlẹ́bọ ni mí. Mo kábà píà. Ìmọ̀ sọ fún babaláwo mi kí ló dé? Mo ń dífá. Bẹ́ẹ̀ ni ìyẹn ò bà ẹ̀sìn mi jẹ́ pé mo jẹ́ Muslim. I was born as a Muslim and I still believe I'm still a Muslim. Muslim ni mí. O lè yọ mí kúrò pé torí àwọn àgbà Yorùbá nation kó wá ní Muslim eléyìí o tó tún ṣe ẹlẹ́bọ. No, ẹlẹ́bọ confirm ni mí. Gbogbo yẹn la mọ̀ tẹ́lẹ̀. Nígbà tó fẹ́ sin queen wọ́n mú ẹran dání. Wọ́n ṣó wa níbi tó pa ẹran yẹn sí ni. Wọ́n fi ẹran yẹn wọ́n ta ẹ̀jẹ̀ sórí Ògún ni. So má jẹ́ kẹ́ni kọ́kọ́ confuse ẹ̀. In tá ń jà fún òun ni freedom wa. Freedom yẹn ni ká dúró lé lórí. Ká má debate, ká má sá síbí, ká má sá sọ̀hún. Ẹ ṣé gan ni alàgbà wa sọ pé Koiki, Nigeria is a drama, scammer, thief, robbery, killing. Bẹ́ẹ̀ ni ẹ parọ́. Ẹ má bínú lẹ́ẹ̀kan sí pé èmi ni mo pa kámẹ́rà yẹn. Mo ń charge fóònù yẹn ni. Tí bá ti ra àwọn device tó kù tó máa hold the phone yẹn, à lè máa ṣe all together. So ẹ ṣé gan ni. So ẹ má jàjẹ́ sí ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Yes, ẹ promote culture wa. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé a máa bọ̀gún ni sẹ́ẹ̀. A lè jẹ́ kọ́ ọmọ Ìgbò lọ máa bọ̀gún fún wa ní Ọ̀ṣun festival. Èyí tí Adeleke fẹ́ ṣe. All this is reason why ta gbọ́dọ̀ gba country wa so that a lè protect, preserve. Wọ́n pè kíní kan ní preservation. A gbọ́dọ̀ preserve culture wa. Ẹ̀sìn tó ń ṣe kò gbọ́dọ̀ ta sí culture wa rárá. Tradition tiwa nìyẹn. Tó bá dé India, bó ṣe ń ṣe ní India ó láwọn festival kan tí mo fẹ́ lọ tọ́lọ̀ bá fún mi láyè. Ó láwọn festival kan tó máa ń ṣe ní India tó yẹ pé ìkọ́ntẹ̀ wọ́n náà pé wọ́n ní every 10 years ló máa ń ṣe. Ọdún mẹ́wàá ni. So gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jà ẹ̀ ń bára yín jà Mùsùlùmí, ó lè lé Mùsùlùmí kúrò nílẹ̀ Yorùbá o. But a fẹ́ Mùsùlùmí tó máa jẹ́ terrorist. A fẹ́ Christianity tó máa jẹ́ terrorist. A dẹ̀ fẹ́ aláwo tó máa ṣe jàǹbá fún ọmọ Yorùbá. Gbogbo yẹn máa ní regulation. So olúkálùkù
lè máa ṣe different content lórí TikTok, but the reality is that ká kọ́kọ́ gbára wa sílẹ̀. Ká kọ́kọ́ gbára wa sílẹ̀ lórí kíni, lórí pé a kì í ṣe Nàìjíríà. So ẹ jẹ́ ká padà sórí language. Arákùnrin béèrè pé language wo ni Nàìjíríà? Okay, where is Nigeria where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. Now, o lè máa sọ pé Koiki, look, ẹnu ẹ dùn. Yes, communicator ni mí. Mo dẹ̀ mọ star mi. O lè lẹ́yìn pé ká sọ̀rọ̀ mo mọ pa yín dáadáa. Mo dẹ̀ máa bẹ́ ṣe analysis débi pé màá gbé débẹ̀. Now, ṣé ìtarákùnrin yìí sọ ṣé lóòótọ́ ni àbò ń parọ́? Ẹ jẹ́ ká wá lọ béèrè lọ́wọ́ Jonathan. Kí ló dé tí Jonathan sunkún sábọ́ nísìn? Gbogbo àwọn olóṣèlú yín pátá látòkè délẹ̀ wọ́n mọ òtítọ́, àmọ́ òtítọ́ yẹn wọ́n ready láti sọ. Jẹ́ ń gbé ẹ débi tí Jonathan ti confirm pé agenda kan ló wà láyé yìí. Ta ló ní agenda yẹn lọ́wọ́? Òun ni Britain. Sórí Britain ò nífẹ̀ẹ́ anybody. Britain tí mò ń gbé yìí tó ń pè ní United Kingdom tó bá ní wọ́n nífẹ̀ẹ́ bàbá irọ́ ló wà níbẹ̀. Jìbìtì àtolè ni wọ́n. Lákọ̀ọ́kọ́ farabalẹ̀. Ìwọ tó ní àmọ́ reason ta ṣe fẹ́ gba country jẹ́ sáré pé ti nísùrù Shettima ló fẹ́ sọ̀rọ̀, ẹ̀yin ò lè rí, ẹ má bínú. Àwọn tó wà lórí tó bá fẹ́ rí gbogbo tí mò ń ṣe torí ẹlòmíì prefer TikTok, ẹ máa lọ sórí YouTube ni. Now, ẹgbọ́n tí Shettima sọ. Shettima sọ níbí báyìí pé ẹ fún Palestinian ní right to self-determination, but kò lè sọ pé kó fún Yorùbá ní right to self-determination. Farabalẹ̀ kó gbọ́ kí tó lọ mú Jonathan wá. Witnesses to the heart-wrenching situation in Gaza and other Palestinian territories. We cannot discuss war and peace, conflicts and resolution, or humanitarian imperatives today without reflecting on the Israeli-Palestinian conflict that has been raging since 7th August last year. Of course, the conflict predates this period and has been simmering for a better part of half a century. What it tells us is that the international community has failed to live up to the spirit and aspirations of the United Nations to rid the world of inequality, violence, and domination of one people by another. Justice is antithetical to revenge. Freedom is an inalienable right and a natural entitlement that cannot be denied to any people. Ṣùgbọ́n nǹkan tó sọ lẹ́yìn, this was Shettima nígbà tó lọ represent Nigeria ní United Nations. Only freedom is an inalienable right. So right mi ni mò ń jà fún. O lè má agree pé kí Yorùbá kó pín torí wọ́n prefer Nigeria, but tó bá mọ mí ní Nigeria, ó tẹ̀ ní máa sọ pé kí Nigeria kó exist mọ́. Tó bá mọ mí ní Nigeria, ó ní máa sọ pé kí Nigeria kó ṣe kí ni kó exist láíláí. Ìwọ kọ́ ló máa sọ pé kí Nigeria kó exist. Wàá sọ fún pé ilẹ̀ Yorùbá ni kó exist. Freedom is an inalienable right. Right yẹn ni à ń ṣe kí ni? Gbogbo question tẹ́ ń béèrè yẹn, which currency will be spending? Ṣó mọ ẹ mọ bó ṣe bẹ̀rẹ̀ currency Nigeria? Tá bá ti ní country tiwa, we will automatically decide which currency. What matters for is to pull out of the structure called Nigeria. Passport. British citizens were using a passport that has the emblem of the European Union. Nígbà tí wọ́n exit in 2016, wọ́n withdraw gbogbo passport yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí fún wọn ní new passport míì tó represent Britain. Tá bá ti exit in Nigeria, we would have our own passport. We will have our own currency. We will have our own economy. Gbogbo yẹn is minority issue nìyẹn. The majority issue is for us to first get the freedom out of Nigeria. Òun ni Shettima ń sọ fún wọn ní United Nations floor pé freedom is an inalienable right. Kí ló wá dé tí wọ́n fẹ́ accept right yẹn fún àwa náà? Kí ni mí ní Nigeria? Kí ni wọ́n ń pè Nigeria? Ǹjẹ́ wọ́n lè define Nigeria? Tó bá sọ fún ẹ pé kó wá define Nigeria lénìí, kí ló máa sọ? Wà ní Nigeria, we got independent in 19... Oh, lè máa sọ pé we have independent in 1960. Wà á kọ́kọ́ padà sí níbo ni Nigeria ti bẹ̀rẹ̀? O kò sọ pé I am a graduate from University of Lagos State. Níbo ló ti bẹ̀rẹ̀? Ṣé o kò pa gidi wọnú university ni? O gbọ́dọ̀ ṣe JAMB, o gbọ́dọ̀ ṣe WAEC. WAEC èmi ṣe WAEC ní sí ní 1995. Àbí? So o gbọ́dọ̀ bẹ̀rẹ̀ process.
So Toban Sope, we are Nigerians, yes, based on what we have been told. But right now, evidence has pointed out that nobody is Nigeria. You might not like the statement, you might not accept it. But the fact is, you might not accept it, but the fact remains is that nobody is Nigeria. Only Matelonu there. Ilẹ̀ Yorùbá ti exist. Kó tó di pé Britain. Ṣé o mọ̀ tán pè ní Britain? Nínú Britain, wọ́n ní England. Ọmọ àlè ilé ní Nigeria is coming to stay, no division now. Orí bàbá ò pé ọmọ àlè born bastard. Fúlàní ló bí yẹ. Ìwọ gbọ́dọ̀ jọmọ Yorùbá kó máa sọ pé Nigeria la máa dúró sí ọmọ àlè. Àlè má rí ti kù ńbẹ̀. Right, and a natural entitlement that cannot be denied to any people. The Palestinian people deserve their independence. The Palestinian people deserve their independence. Mélòó ni Palestinians sí ilẹ̀ Yorùbá? The same Shettima lọ sọ yẹn ní United Nations. But nígbà táwa ń béèrè fún independent nísìn, wọ́n ní no. Mo ti gbàdànù, ẹ má worry, èmi kan àwọn tó bá ti ṣàtìrí àwọn kọ́mẹ́ǹtì fún èmi àgbà, èmi ò ní time fún wọn níbi báyìí, a máa ń block wọn ni, èmi máa ń block wọn ni, kò sí space kankan fún yàn kan tó yẹ pé Fúlàní ni ìtọ́ ẹ̀. Because ẹni tí Fúlàní àbí Igbo àbí Hausa bá jẹ́ ìtọ́ ẹ̀ ló máa sọ pé ká keep Nàìjíríà. Ọmọ ògidì Yorùbá tó jẹ́ confam ọmọ èdè Yorùbá gangan tó bí sílẹ̀ Oòduà kò gbọ́dọ̀ máa sọ pé ká keep Nàìjíríà kọ́. Nigeria ni pump bastard kò ní dá fáwọn tó bí ẹ. Gbóhùn sókè Shettima. They deserve. Mo bọ̀ mo ní láti gbé kọ́ọ̀tù yìí ó ń bọ̀ yìí. Hello? Yeah. To have a home of their own and territories already recognized by this very assembly and by international law, which is being routinely ignored. Nigeria continues to urge efforts to bring back on track the two-state solution that offers the prospect for a new beginning for the region. Nigeria reaffirms nation's peacekeeping operations. Okay. We recognize the need for Africa to build strong and professional armies to meet the multiple challenges we face. Consequently, we reiterate the call for international support to operationalize the African standby post. When Britain came to take us out of our land, àtẹni tó fẹ́, wọ́n ṣe kíni, wọ́n pull one out. So when the right time is applied, bóun ẹ̀ kò fẹ́ Yorùbá nation, bóun ẹ̀ kò máa fẹ́ Odùduwà republic, you will wake up in a Yoruba land one day. Bó ṣe jẹ́ nìyẹn. Now let's quickly go back here and continue from there again. Mo kí gbogbo ẹ̀yin wa tẹ́ ń darapọ̀ mọ́ wa. This is your favorite Koikimedia, bringing the world closer to your doorsteps. A lot of people call our social media. One, nila kaye kankan. Tẹ́ bá rí wọn tán comment jagbajagba. Ẹlòmíì ò mọ̀ kankan. Bó ṣe fẹ́ rí owó bí Pella lórí TikTok, láyé ẹ̀ ń wá, bó ṣe fẹ́ jáde, bó ṣe fẹ́ ṣe yahoo, bó ṣe fẹ́ ṣe fraud. So tẹ́ bá rí wọn tán bá kàn wọlé báyìí pé kí ló ń sọ ńbẹ̀ yẹn. Yorùbá nation owó ni mo wá láyé mi jàre ọmọ àlè. Irú àwọn yẹn kọ́ là ń sọ. Ẹni tó ń ro ọ̀la pé níbo ni ilẹ̀ yìí, ilẹ̀ tèmi ń gbé lọ́wọ́lọ́wọ́ yìí. Tó bá jẹ́ pé àwọn bàbá tó ń gbé níbẹ̀ tẹ́lẹ̀, àwọn ìyá tó ń gbé níbẹ̀ tẹ́lẹ̀, wọ́n talẹ̀ yẹn dànù fún Fúlàní. Ìwọ tí tó bá bí ìwọ sórí ẹ̀ nísìn, wàá lè máa ṣiyan bọlọ tó ń ṣe lórí ẹ̀ nísìn. Ẹ jẹ́ ká padà báyìí, ká padà sí ibi báyìí lẹ́ẹ̀kan sí. We start from the beginning again. Yoruba-speaking tribe of Nigeria has been accepted as the 45th member of the Unrepresented Nations and Peoples Organization. Leader of the Yoruba World Congress, Professor Banji Akintoye, says the membership represents a very important step in the collective quest of well-meaning Yoruba people to achieve the goal of dignity and self-determination. It is my great pleasure and pride to inform you that the Yoruba nation has been admitted to the membership of UNPO. UNPO means Unrepresented Nations and Peoples Organization, with its headquarters in The Hague. The UNPO expressed their gladness to welcome the Yoruba nation as a new member of UNPO.
and they're looking forward to working with us. It is important because it is a great stride, and it represents a very important step in our collective quest to achieve the goal of dignity in the country in which we live, and also to achieve the goal of self-determination. The goal of self-determination. How do we achieve it? Koiki, okay. Báwo wá ni process yẹn tá máa fi dé country tẹ́ ń sọ yìí? Ọ̀nà wo lẹ fẹ́ gbà tá máa fi débẹ̀? But èmi à ń sọ pé ọ̀nà wo ni gbogbo wa máa gbà tá máa fi débẹ̀? Eléyìí ni I am Yoruba, I will not be part of this foolishness. Ó ń ṣe Yorùbá ọmọ àlè ní ẹ́, pé ọmọ Ìgbò ní ẹ́, àtọ̀ Ìgbò ló wà lára ẹ̀, born bastard. Ó ná ọmọ Yorùbá lòun, but I will not be part of this. Ṣé ọmọ Yorùbá nìyẹn lóòótọ́? Àwọn ọmọ àlè tó ti wà láàrin wa nìyẹn. How do we become a full-blown country? Ọ̀nà wo la fẹ́ gbà tá máa fi ní country? Kí ni process tá máa gbé tá máa fi ní country wa? How do we become this country tá à ń sọ yìí? Are we going to fight our way through? Are we going to explain to our people? Are we going to define it in a way that the least person will understand it? Yes, that's all we have done in the last 5 years. Making analysis, explaining the details of why. Wọ́n ní kí ọtí yàn bá dẹ̀ mọ̀ wá béèrè. Ṣé agenda wà pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá? Tá agenda yẹn bá wá wà, kí ni ìdí tó ṣe fẹ́ gbà? Ṣòro pé àwọn tó ní agenda yẹn ṣòro pé wọ́n bẹ́ẹ̀ ń ṣeré ni. Koikimedia bringing the work closer to your doorstep. Carry this first audio yìí àtú ṣe mí. Àwọn tó fẹ́ gbalẹ̀ yìí, do you think that they are joking? Ṣé lẹ́mìí tiẹ̀ nísìn tá à ń sọ pé wọ́n máa gbalẹ̀ yìí, wọ́n fẹ́ gbalẹ̀ yìí, ṣé ó ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀ rí? Báwo ni wọ́n ṣe gbalẹ̀ àwọn kan tó ń pè ní Haúsá? Báwo ni ó ṣe di pé Usman Dan Fodio ó gbalẹ̀ yẹn? How did Usman Dan Fodio fought jihad and took the Hausa land from them? Ṣé agenda pé wọ́n fẹ́ gbalẹ̀ Yorùbá, ṣé ó real àbí à ń make it up ni láti fi sọ pé a fẹ́ ṣe Nàìjíríà mọ́ torí inú Nàìjíríà ń bí wa? Mo kí ẹ Ọlánipẹ̀kun Wealthy Plenty, mo kí Adékúnlé Ramon, Abraham Black, mo kẹ́yìn tí ẹ wà lórí Instagram. Is there an agenda? Can we ever be one? Kí ló dé tó jẹ́ pé àwọn tó ní làákàyè 1999 constitution yẹn Tinubu máa fi fix in Nigeria? Really? Are you sure? Can you defend that? I like Igbo, but Igbo wọ́n disturb wa lẹ́kọ̀ọ́, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe that. Kì í ṣe one. It's exactly 17 minutes past 11 a.m. Live broadcast lẹ́ ń gbọ́ yìí lórí ìkànnì wa Koikimedia. Mo kí ọmọdé, mo kí àgbàlagbà. Kí ni agenda Fúlàní? Àwọn ogun ló ń pè ní Fúlàní. Ta ni Fúlàní ṣiṣẹ́ fún? Who are the Fulanis? Kí ni aims and objectives wọn for the future tá wà nínú ẹ̀ nísìn àtijọ́ tá bá ní sí mọ́? Torí you're gonna die one day, whether we like gbogbo ilé tá ń ṣe níbí báyìí.
after 100 years púpọ̀ nínú wa máa ti lọ bí tágbà ń rè àti lọ bí tágbà ń rè. Who is still deceiving you that the future of Nigeria is bright? Ta ló fún ẹ ní òfegè yẹn? À ń sọ pé agenda kan wà agenda yìí ó ti ń bẹ for thousands of years. Kò ń ṣe pé àwa la ṣe ń sọ, ó ti exist for thousands of years. Why are we still living in denial? Pé agenda yẹn Koiki wo ta ló ń parọ́ fúnra wọn? Okay, ó ní Tinubu máa ṣiṣẹ́. Òbí ó ti wà ń bẹ̀ nísìn, kí ló dé tó ṣiṣẹ́ fún yín? Koiki ó gbọ́dọ̀ lọ́dún mẹ́jọ ni. Tó bá lọ́dún mẹ́jọ ló máa ṣiṣẹ́ ta fẹ́. Gbọ́n kan tí senior advocate of Nigeria sọ. President Tinubu needs to put his best foot forward to govern the country. If he does that, in 4 years, he can turn things around. But in 4 years, he could have turned things around. Ọdún mẹ́rin, 1, 2, 3, 4. Kò sí government mọ́. Gbogbo tán ṣe nísìn. Campaign 2027 ló ti gbé dání báyìí. Wọ́n ti send the plantain crips tí wọ́n ti lẹ̀ 2027 mọ́ lára. Èèyàn kan tó gbé contract ẹ̀ fún, ó send the video yẹn síta, video yẹn ti wà ní social media. Torí ó jẹ́ ilẹ̀ ń ṣe nì. Pè wá sí. Tẹ́ bá pè wá sí. Ṣọmọ Ìgbò ni wọ́. Ṣọmọ Haúsá ni wọ́, ọmọ Fúlàní ni wọ́. Wọ́n ń pariwo pé ilẹ̀ wa wọ́n fi balẹ̀ mọ́ wa lọ́wọ́ o, ilẹ̀ wa ó kúrò lọ́wọ́ wa, ó ní mo wà lábroad, oúnjẹ tọ̀ìtọ̀ì bí àṣà òbésèrè ní níbi tá a jẹ ṣíkìnì dé o, àwọn adìyẹ ń tún sá fún wa. Ìgbà tèmi náà wá dé London, wọ́n rí pé wàá jẹ chicken lóòótọ́, adìyẹ máa sá fún ẹ. Òfin pa àwọn kan tó wà lábroad, òfin pé wọ́n kíá ni bọ́ ṣe máa ra Mercedes Benz, bọ́ ṣe máa gun Range Rover. Èèyàn kan ló kú nísìnyí, kọ́lọ̀ fọ́run kẹ́, footballer 28 years old, Lamborghini ni mọ́tò tó explode yẹn. Eérú lórí ọ̀rìn kankan mọ́. Eérú òun àtàbúrò ẹ̀ ó ń padà bọ̀ London ni. Wọ́n máa bẹ̀rẹ̀ training ní Liverpool níbi tó ti ń gbá bọ́ọ̀lù. Ọlọ́run ló lẹ̀mí, àní ibi tá à ń sọ̀rọ̀ lé lórí ní ilẹ̀ Yorùbá. À ń build the Britain, à ń build the community wa, yes, ibi tí yàn bá ń gbé yàn máa build it. But ǹjẹ́ o mọ̀ pé ilẹ̀ Yorùbá wọ́n ti fi plantain crips yẹn wọ́n ti lẹ̀ Tinubu mọ́ lára báyìí. Èmi dẹ̀rọ̀ pé ẹni tó wá send ẹ̀ sí mi pé bí àmọ̀ faraba wọ́n ní 2027 plantain crips ó wà lọ́wọ́ mi, fídíò yẹn wà lọ́wọ́ mi, wọ́n ti send ẹ̀ sí mi. Why tó jẹ́ pé à ń pariwo Yorùbá nation, ẹ̀yin kan ń jàjẹ̀sìn, ṣé ìjẹ̀sìn ni mo la gbé dání? Don't be fooled by anybody on TikTok. Pé tàbá délẹ̀ Yorùbá wọ́n máa lé Islam lọ. Gbẹ́gbẹ́gbẹ́gbẹ́nu sàn níbo ni Islam lọ́ máa lé lọ. Ṣé wàá sọ fún mi pé èmi tí mo jẹ́ Muslim wàá lé mi kúrò lórí ilẹ̀ mi? Àjọ máa gbé níbẹ̀ ni. Government ló máa dí pẹ̀lú gbogbo wa. Bí government ṣe ń dí pẹ̀lú anybody ní UK, ní America, ní Canada. Ṣàṣe má ṣe. Ṣèbí gbogbo alárí woman tó ní èmi dẹ̀rọ̀ pé ó fọwọ́ kan bàbá tó ní dementia yẹn. Níyàwó mi wá ní bí àmọ̀ wo ẹmọ̀ pé sometimes yọ máa wo fídíò gbọ́dọ̀ wò lẹ́ẹ̀mẹ́ta kó lè yẹ. Ó ní kò fọwọ́ kàn, ọ̀rọ̀ tó ń sọ lásán sí ẹni tó ní dementia ló fi sọ pé èmi wá ń sọ pé kò ní làákàyè ni. Tó bá jẹ́ pé ẹni tó ní dementia yẹn kò ní dementia, ṣé òun máa níṣẹ́ lọ́wọ́? Rí fídíò yẹn lórí Linda Ìkejì, ó wà lórí social media. Ọmọ Yorùbá ni ní UK bíbà tó ń ṣiṣẹ́ kíá. Mo ní tí ẹni tó ní dementia yẹn tó ò bá ní dementia, ṣé òun máa ríṣẹ́ yẹn lọ́wọ́? Ṣèbí torí pé ẹni yẹn ní dementia lọ́sẹ̀ ní kó wá ṣiṣẹ́. So èyí tẹ́ ẹ̀ ágì pé Tinubu máa ṣe Nàìjíríà. Àgbákòbá wa ń bi Tinubu pé ṣé lórí constitution yìí Koiki bóyá kó gbá constitution yẹn dànù, ta ló máa gbá dànù? All this set of criminals, àwọn olóṣèlú lórí burúkú dédé, àwọn tó ń pè ní politicians yìí, àwọn táyé wọn ti bàjẹ́. Farabalẹ̀ kó gbọ́ nǹkan tí Àgbákòbá sọ. there are certain critical things he would need to do. There are certain critical things tá máa ṣe ká tó gba Yorùbá nation.
a máa ṣe tó ń pè ní engagement àti awareness. Koiki wọ̀ tí gbọ́ lábúlé mi, ìwọ náà responsibility ẹni kò lọ sọ fún wọn lábúlé ẹ. Ìtọ́ ti mú ọgbọ́n yẹn lọ sọ fún wọn lábúlé ẹ pé wọ́n ní ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. So that kí ìran wa lè padà síbi tó wà kó tó di pé olórí burúkú Britain, àwọn ọmọ ìlú kọ́lá ń bá sọ̀rọ̀, àwọn tó dá wàhálà yẹn sílẹ̀ ní 1914 tó kó wa pọ̀ pẹ̀lú àwọn ẹranko, torí ẹranko lọ́kọ̀ gbogbo wa papọ̀. Wọ́n kó gbogbo wa, ẹranko wọ́n kó gbogbo wa, ó yá Spain, France, Italy, Germany, àwọn ṣe máa gbé papọ̀ kọ́ wá máa sọ èdè kan bí àwọn ní ti para wọn dànù. But a fẹ́ irọ́ ibi tí wọn náà máa ti jalè, olè ló fẹ́ jà. Ibi tó ti máa fi ọwọ́ tó máa fi ẹ́ ṣe secretary to the federal government bíi Babashela wà tó máa rówó kó jẹ, tó máa fi ẹ́ ṣe governor, tó máa fi ẹ́ ṣe PA, ìyẹn ló ṣe ní òfẹ́ Yorùbá country. Olè ajíbolè bí àwọn governors yín, olè ajíbolè ní gbogbo yín. Torí ẹni tó bá ní làákàyè kò gbọdọ̀ máa tako pé ìran kan dìde ní wákàtí kan pé kí ìran yìí kó bọ́ nínú wàhálà àti ìdààmú tí Britain olùṣe olórí burúkú tó kó gbogbo wa sí. Ó sọ pé náà ìyẹn kọ́ la fẹ́ nísìn. Tinubu ló máa ṣe Jagaban, the same Tinubu tó wà ní UK before 1999 kó tó di pa Abacha kú, tóun náà fèrè fẹ́ tó sádànù, òun ò ṣe dúró sí Nàìjíríà kọ́pá. Tinubu ò ṣe dúró nígbà tí wọ́n ń jàjà yẹn kó tóun náà dúró tó ní wọ́n ní mọ̀jàmọ̀sá la fi máa kíkanjú. Akíkanjú tó bá mọ̀ jà tó bá mọ̀ sá wá pa sógun ni. Ẹlòmíì ló máa wá ròyìn ogun. Èmi fẹ́ wà lẹ́ni tó máa ròyìn ogun pé àjàyè. Mo ní èmi ni last man standing gbogbo yín. Òfin ìpọ́rọ̀ tó ń sọ yẹn ló máa dùn èmi ni. Idiot all over the place. Ìwọ tá ọmọ family ẹ ní Nàìjíríà. Àtẹ̀já àwọn tó ọmọ family yín. Púpọ̀ nínú ọmọ family yín. A ní kí gbogbo wa lè dìde kí a lè rí ògo wa lò. O ò lè rí ògo kankan lò. Bó wùn ẹ́ kó gbàdúrà láti ọ̀la títí dọ̀túnla, o ò lè rógo lò. Báwo ló ṣe fẹ́ rógo lò? Accident ìṣẹ̀lẹ̀, o náà máa rógo lò. Farabalẹ̀ kó gbọ́ in tí àgbákò bá ń sọ. Mo kí Ọlákúnlé. Odùduwà has arrived, mo kí ẹ. Mo ní wàá kẹ́kọ̀ọ́ ká tó débi tá à ń lọ. Ṣáṣìwà lórí ìrìn àjò, yes. Àìtí débẹ̀ bọ̀ à ń súnmọ́ etílé díẹ̀díẹ̀ kó má bàa dìjà. Torí ẹjọ́ la máa ń kọ́kọ́ rò. Torí nígbà tó bá dìjà kẹ́ máa sọ pé Koiki òde ẹ̀rọ jẹ́ gbogbo ilé fún wa náà. Orí ẹ̀ ò pé, bomb bastard, orí ẹ̀ ò pé. Ẹjọ́ tí mò ń rò láti 5 years, etí ẹ̀ di. Mo sọ pé Fúlàní Tinubu ò lè dín pẹ̀lú wọn. Mo sọ fún yín ká tó lọ dìbò. Bẹ́ẹ̀ ni ìyá mi àwọn oníyì. Criminals ni gbogbo wọn. Ẹlòmíì nísìn bó ṣe máa fi jẹ chairman. Honorable olè, honorable tó wà accountable fẹ́ni kankan nínú community láti 25 years tẹ́lẹ̀ ń ṣe òfò àtàdánù. Ẹ ṣe jàre, èmi ti wọnú London la Wàsíù àfi lọ́ra mo wọlé bí ọba ìlú tí mo ti ń gbé fún 27 years wàsá ló pé ní 27 years tí mo bímọ táwọn ọmọ mi ní British passport. Kò sí Britain, kò sí tó kàn wọ́n pẹ̀lú tèmi sọ. Ìwọ ló máa enlighten àwọn èèyàn tó máa fi dìde. Britain náà dẹ̀ máa sọ fún yín pé everything is gonna be fine, everything is gonna be all right. Bí àṣà Bob Marley. Don't give up, everything is gonna be all right. David Lammy ní Nàìjíríà máa dá ní 50 years from now. I will be 97 years old. Ṣé orí ẹ pé? Ṣé orí David Lammy pé? Ṣé ọmọ tó ń sọ? Ṣé David Lammy mọ tó ń sọ? Gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ tá dìbò fún gan nísìn, kábàkàbà ló ń ṣe nísìn. Wọ́n ní gbogbo àwọn tó wọlé ó wà ní pépà tèmi. Àwọn ò ṣe ṣí bọ́dà tiwọn. Britain ò ṣe ṣí bọ́dà tiẹ̀ kí gbogbo èèyàn máa wọlé. Pépà tèmi sọ fún mi pé no reliable data on visa overstayers and workers. Irú àwọn tèmi náà ni. Torí èmi náà gbà tí mo dé visa mo fi wọlé, mo dẹ̀ sọ pé mo lọ mọ́. Àwọn ò ṣe ṣí bọ́dà kí terrorist máa wọlé kó máa pààyàn, kó máa dúnbò àwọn èèyàn. Àwọn wọ́n mọ̀ mú tọmọ tí wọ́n mọ̀ tọ́jú ọmọ ọlọ́mọ sọ pé no kọ́kọ́ máa fàyà sọ̀hún. Hypocrisy ló máa pa Britain àti America àti gbogbo àwọn olùsí. Àwọn yẹn ni wọ́n wá ń defend. Èmi ń gbé láàrin wọn, mo ń sọ fún ẹ pé orí ẹ jẹ́ kó rí ẹ pé jẹ́ ká gbalẹ̀ Yorùbá. Mo kí ọkọ ya Fọláyan
àwọn olè politicians, àwọn jẹgúrújẹrá. Mo ti send the audio yẹn sínú group yín Yorùbá ní mí. Ẹ bá ń pín jáde. Mo tútù dé bẹ́ẹ̀ ni tó dé. Ẹni tó bá ní mo ní dé, ìwọ ni mo ní bá. Mo ní kò sí kankan tó tí Nàìjíríà lè ṣe tó máa fi work mọ́. Farabalẹ̀ kó gbọ́n tí Àgbákò bá sọ. Koikimedia bringing the world closer to your doorsteps. The first thing is to say, what's the constitution? Ǹjẹ́ a lè ṣe anything lórí constitution Àgbákò àtàdánwò tá gbé dání? Tí Tinubu bá débẹ̀, Jagaban ọmọlódù ọdẹ, ṣé lómi tẹ̀rò pé bí a ti Tinubu bá débẹ̀, ọ̀gẹ̀dẹ̀ máa di 5 naira. Ṣé lómi tẹ̀rò pé bí a ti Tinubu bá débẹ̀, wọ́n ti gbàgbé pé president ọ̀tọ̀ làwọn termite tó wà lábẹ́. Tinubu tó lè control military pé kọ́ lọ ṣe nǹkan kan dá lóhùn. Òun kọ́ ló wà in charge àti sọ fún yín, but nítorí pé travel rí, mọ bí kan ṣe ń rí. Ṣé Tinubu ló ń control Nàìjíríà? Mò ń béèrè lọ́wọ́ ìwọ tó ń gbọ́ mi láàárọ̀ yìí nísìn. Ìwọ tó ń gbọ́ mi, àbẹ́yìn tẹ́ ń gbọ́ mi. Ẹ̀yin ọmọ Yorùbá òdodo. Ṣé Tinubu ló ń control Nàìjíríà? Èmi sọ fún ẹ pé Tinubu ò ní right kó control Nàìjíríà bó ṣe wà yẹn. Sultan of Sokoto ló ní Nàìjíríà. Tinubu cannot do jack shit ni mo sọ fún ẹ. Kò lè ṣe mẹ́mẹ́, tó bá lè ṣe mẹ́mẹ́ ni tó jẹ́ kí Fúlàní máa ṣì wọlé wá pa wá sínú ilé. Kí Tinubu máa equip ti gbogbo ẹni tí wọ́n tó tẹ̀ níṣẹ́ nísìn kọ́ train ẹ kó mọ bọ́ ṣe ń yìnbọn pàpàpàpà kọ́kọ́ ẹ sínú igbó kó múra bí àwọn tó bá dá American military tó bá múra tán gbogbo value ẹ̀ tó wà lára ẹ̀ ó tó $1 million. Ó máa ní night Google version, ó máa ní this, àwa tí wàá ní tí bàbá ńlá wá fún wa. Ó kọ́kọ́ gbọ́dọ̀ wà equipped dáadáa, wá lo àwọn tìbílẹ̀ bàǹtẹ́ ni, ìdéhùndé ni. But ó kò lè lóńdè kó wá gbé ṣakabùlà kó wá wọnú igbó lọ, wá pàdánù àwọn Fúlàní yẹn, àwọn náà lóńdè lára. Ṣèbí wẹ̀ là ń gbọ́ nísìn, tán ni àyìnbọn fún wọn kò wọ̀n wọ́n. Wọ́n wá ń wọlé, wọ́n ń yọ gbogbo wa lẹ́yọ kọ̀ọ̀kan. Wọ́n wá mú gbogbo wa. Àwọn olóṣèlú, àwọn yẹn wọ́n fi wá play Ludo. Ludo, pé Ludo tó bá ti ń play Ludo lọ títí báyìí, tó bá ṣe snake and ladder. Sórí snake and ladder yẹn tó bá ti dókè tó báyìí, tó bá lọ mú orí ejò yẹn báyìí, á tún dé padà wá sísàlẹ̀. Bá ṣe ń lọ sókè, à ń wá sálẹ̀. Àwa wà lójú kan, à lọ síwájú, à lọ sẹ́yìn. Àwa ń sọ nísìkò òkè. Ẹ ti ṣe democracy láti 1999, èmi kúrò lé ní 1998. Kó tẹ̀yẹ kójú máa tìwọ, ìwọ tó bí ní ìjọ ọlọ́bí ẹ ní 1990. Nígbà tó bí ẹ ní 1990 yẹn, ọmọ ọdún 4 nìyẹn, ọmọ ọdún 5 nìyẹn nígbà tèmi ti ṣetán ní secondary school. Abẹ́òkúta grammar school tèmi sì lọ, ó bẹ́tà ju Abẹ́òkúta grammar school tèmi lọ. Ó dà pé mọ́ǹtì nísìn lọ́mọ ọtí ń dáwó, àwọn àjọ lọ sí school, àwọn October 995. Ẹ wá dáwó, ká lọ ṣe tọ́ílẹ̀tì. Ṣé bọ́ ṣe ń dáwó ní London nìyẹn, l'Amẹ́ríkà nìyẹn? Ṣé wọ́n ń dáwó lọ ṣe school? Ṣé wọ́n ń dáwó lọ fix school? Níbo ni Dàpọ̀ Abíọ́dún wà tó lọ fix Abẹ́òkúta grammar school fẹ́mi? Ó ṣe jẹ́ mi ni màá lọ máa fix Abẹ́òkúta grammar school. Àwa ṣe, ó yá ká ṣe blackboard, ká ṣe tọ́ílẹ̀tì, ẹ ṣe gbogbo ẹ̀ náà. Gbogbo project ẹ bá ṣe ní school kankan, ẹ lọ review project yẹn kò lè work because kò sí structure tó máa make it work. Kò sí structure. So don't be gullible. Má wá sórí social media kó wá máa sọ pé ọ̀rẹ́ God go bless Nigeria. Ọ̀rọ̀ Ọlọ́run máa bless Nigeria. Ó ti kúrò nínú map Ọlọ́run. Má fi Ọlọ́run parọ́, mo sọ fún ẹ. Má wá fi Ọlọ́run parọ́ níbí báyìí. Mo wà lórí ètò bàbá. Má wá fi Ọlọ́run kankan parọ́. The current system tó ń pè ní constitution or no constitution, báṣà bàbá Májíbọ́lá, wọ́n ní constitution or no constitution, Yorùbá nation must stand. No retreat, no surrender. A fẹ́ kó wà peaceful, but wọ́n ní tíyàn bá ń pè fún peace, tẹ́ ẹ̀ bá fún wọn ní peace, kí lẹ rò kó máa ṣẹlẹ̀? Ẹ ṣé gan ni bàbá mi Dárapọ̀ Brooklyn. Mad people all over the place. Slogan tiwa níbí báyìí nìyẹn. Tó bá tẹ́ lọ́rùn, àìmọye program. Ọlọ́mọ Pẹ́lá náà kó máa lọ jó gẹ̀lẹ̀dẹ̀ àbí kó lọ wo Davido. Ó yà pé Davido wà ní London nísìn, ó wá wo Chris Brown. Bó ṣe jẹ́ kí wọn náà wá nìyẹn, ọmọ Yorùbá, kó ra ticket, kó kàn fly, need visa as a Yoruba citizen. I kàn fly, okay, Davido máa wà lọ́dọ̀ Chris Brown, kémi náà lọ wo show yẹn, kí tẹ̀ lọ ṣeré ní London ní Friday, kó dẹ̀ padà sílé níjọ́ Sunday, kó padà sẹ́nu iṣẹ́, kó padà sí business ẹ̀.
báyé ṣe láti rí nìyẹn. Èmi lọ ní 1998 ó take me ní 15 years kan tó fún mi níwèé. Britain ìwọ wá ń sọ pé Britain máa jẹ́ kó lọ. Kí ni kan Britain pẹ̀lú ayé ẹ̀? Gbósókè Àgbákòbá mo kẹ́yìn yan wa. We are just 2 hours into the broadcast. Má ti jẹ́ kó sọ ẹ, má sá lọ. Mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà níbẹ̀, èmi mo pa kámẹ́rà mo ń charge fóònù yẹn ni. Ó ti charge, ẹ jẹ́ kó túbọ̀ charge díẹ̀ sí. Mo kí yàwá Tóyìn Akínlóye, mo kí grandma. Free to think, mo kí Kẹ́kẹ́ Kuz, èèyàn ti Koikimedia, Jerusalem, mo kí yín. Má bá wọn jàjẹ́ ẹ̀sìn. Mo kí yàwá Bintu, ẹ ṣé gan ni ẹ̀yin tẹ́ wà lórí TikTok. Arẹwà kíkanjú. Ó máa ń bá mi àwọn ọmọ Ìgbò yẹn, wọ́n ní làákàyè. Wọ́n dẹ̀ ń bẹ̀rù wa, wọ́n dẹ̀ wà jealous of us. Mo sọ fún ẹ, èyí tó bá ṣáà tó bá má hesitate. Mo rí pé máa ń follow ẹ dáadáa. A máa pè wá àwọn Yariba. Ṣẹ́rí wà láti Britain dá sílẹ̀ láàrin gbogbo wa. Àwọn tó kò jẹ́ ká jọ gbé papọ̀. Àwọn tí kò jẹ́ ká jọ gbé papọ̀. Ẹ̀yàn pé mo mọ TikTok yìí ó ṣáà ń send request àwọn fẹ́ bá mi ṣe co-host. Ta ló bẹ̀yìn iṣẹ́ fẹ́ bá mi ṣe co-host? Mo ti turn it off. Má yọ mí lẹ́nu. Ẹ má wá gbàgbé. Ẹ bá wa donate sí platform wa yìí. Owó la fi ń ṣe media. Èmi ò ń ṣe vlog. Mo ní ìrìn àjò tá wà nínú èyí. Bẹ́ẹ̀ fún wa ní Yorùbá nation. Ẹ ń fẹ́ dá wàhálà sílẹ̀ Yorùbá nìyẹn. Ọrùn gbogbo ilẹ̀ la máa dá sí àtọ́bá àtìjòyè àtolóṣèlú. Wọ́n máa kó gbogbo wa dé ibi tá ti máa lọ rojọ́. Gbogbo wa pátá wọ́n máa kó wa dé ibi tá ti máa lọ rojọ́ nígbà tí wàhálà yẹn bá dé. Ẹjọ́ tá ṣe ń rò lórí social media yìí, mo sọ fún yín nígbà yẹn, mo ní ẹ jẹ́ ká dàrú, ẹ jẹ́ ká Koiki no, àfẹ́ ogun wa wọlé wá bá wa lójijì báyìí. Àwọn governor ṣe meeting ní ó ti lọ pé 3 months nísìn, bí wọ́n máa ṣe 4 months, wọ́n deceive wa, wọ́n play Yorùbá anthem, àwọn èèyàn send video yẹn sí mi, Koiki ṣó ti ríran, ṣó ti rí pé àwọn governor wa ti ka Yorùbá anthem, àwọn olùṣe lórí burúkú látòkè délẹ̀ tó ní dá fún gbogbo wọn, ìran wọn ní ṣoríire fún wàhálà tó ń kó wa sínú ẹ̀. Owó wà lọ́wọ́ tí wọn tí bá gbé káàṣì lọ́wọ́ náà ṣe tọ̀dọ̀ tiẹ̀ ọmọ àlè. Mò ń gbádùn UK, ó rí pé ó lè wọ UK tó ti lọ apply fún visa wọ̀ fún ẹ Big Johnny wọ́n ti bounce ẹ̀wọ̀ jẹ́ kó wọ UK ọmọ àlè. Ó rí pé rẹ̀ ní Big Johnny. Ṣé ọmọ Yorùbá ń jẹ́ Big Johnny? Olórí burúkú ọmọ àlè bomb bastard. Àwọn tó máa ń dùn nìyẹn, wọ́n lè wọ UK ọ̀ fún wọn visa. So they are always paying. Bọ̀bọ̀ tó ń pariwo inú UK rẹ̀ ló ti ń pariwo báyìí. Come back home. Mo wà Nàìjíríà, mo ṣẹ̀ dé ni. Mo lo more than enough time. Mo gbádùn ara mi, mo káàkiri, mo rí pé olóṣì ìyà ń jẹ gbogbo yín. Bam! Inú òfò àtàdánù lẹ́wà nù Nàìjíríà yẹn. Ìlú òfò àtàdánù. I was in Nigeria. Mo wo gbogbo ẹ̀ báyìí. Wow, smelly everywhere. Wọ́n ní Lagos, very smelly Lagos. Ká lé gbogbo àwọn wèrè dànù, ká lé Igbo, ká lé gbogbo wọn, ẹni tó bá máa gbé nílùú wa kó gbé bọ́n ṣe ń dalẹ̀ káàkiri. Wọ́n máa ní Lagos is smelly, àwọn olòṣì àwọn ló ń dalẹ̀ káàkiri o. Wọ́n ń dalẹ̀ àwọn yẹn náà gbà tẹ́ pé wọ́n ṣe system. A ní ká gba country wa. Mo kí Yonkan, ẹ ṣé gan ni bàbá. Ká defend ilẹ̀ yẹn. Kí ni kàn mí pé láwọn tó arrest ní Ọ̀yọ́? Ṣé àwa la rán wọn lọ? Àbò etí yín di, ṣé àwa ni Dúpọ̀ ní tìrì? Torí òun sọ nísìnyí ó ní you are still on this, your people have done nothing, those who are arrested in Ọ̀yọ́. Orí ẹ̀ ò pé bomb bastard. Ṣé mi ni mo arrest wọn lọ́yọ̀? Ṣé mi mo rán wọn lọ jáde? Dúpọ̀ ní tìrì tó rán wọn lọ, ẹ ṣe lọ bá Dúpọ̀ ní tìrì àti ìjìnlẹ̀. Orí ẹ̀ ò pé ìwọ tó ń sọ̀rọ̀ yẹn. Orí ẹ̀ ò pé. Èmi ò sí fún òṣì àtàdánù ní bíbá yo. Tó bá sọ jágbajàgba máa block ẹ̀ dànù ni. Àwọn lọ arrest. Nígbà tá a sọ fún ọ pé kó fi Dúpọ̀ ní tìrì sílẹ̀, olórí burúkú ni. Àmọ́ bí Tinubu náà ó ti ń ti kírìbọ̀ sí lára. Olòṣì. Òun á sọ jágbajàgba àwọn people tó arrest. Ó ń gbọ́ kó tó arrest wọn. Ṣé mi mo kó wọn lọ síbẹ̀? Nígbà tá a ní kó dúró tì wá. Ta ni wọ́n lè arrest tí Ìgbòho máa tó ní sọ fún bàbá wọn pé bẹ́ẹ̀ mi kan bá sọ fún ọlọ́pàá pàbẹ́ ń ṣeré. Ó máa wọn tó ń arrest táwọn gbà lójoojúmọ́. Èmi ò sí Nàìjíríà. Tó bá arrest àwọn èèyàn wọ́n ń pè mí táwọn gbà wọn sílẹ̀. Idiot. À ń sọ fún yín pé constitution Nàìjíríà yìí àgbákò ni kò lè work.
òun ni àgbákòbá náà tó wá sọ fún mi pé Koiki bá mi ṣàlàyé fáwọn gullible Nigerians ọdún tó ń deceive nísìn kàmpéènì ó yá ọdẹfìlà mo rí El-Rufai àti Peter Obi wọ́n dira wọn mú bí ọkọ àti ìyàwó àwọn olè criminal politicians ọ̀pẹ̀rẹ̀ àwọn ní ADC ìwọ náà ti fẹ́ lọ jẹ́ ń bẹ̀ tẹ́ ẹ̀ bá ti fẹ́ peace eléyìí you people are divided and you want Yoruba nation how come it will work lọ bí dá díẹ̀ ìgbà tó bá máa work wà á mọ̀ ó máa work nígbà tó fẹ́ gba country independent Nigeria kò ń ṣe gbogbo yẹn ló agree ṣé gbogbo 60 million ló máa agree pé ká gba country ṣẹ́yìn tẹ́ wà lábẹ́ Tinubu nísìnyí ṣe fẹ́ gba country ẹ̀yin ò lè Òṣòdì Èkó nísìnyí ó wà London nísìnyí kò gbé Nàìjíríà ó ń pariwo láti inú London ṣèbéyàn Tinubu ni bí ọ̀fun lówó àmọ́ èèyàn mi dáadáa dẹ̀ ni gbogbo wọn tán ní Jagaban ó wá jẹjà tútù ó lọ sí Old Kent Road orí ngbà yẹn tó ń ṣe bẹ́ẹ̀ tó lè fìdí ìdí kan ó ti ń gbà sí fún wọn báyìí nísìn Tinubu divide Nàìjíríà la ṣe ń sọ fún tó bá ní wọn divide Nàìjíríà ní tó bá ṣẹlẹ̀ nínú Nàìjíríà that's his own problem gbóhùn sókè Nàìjíríà dẹ̀ kọ́ ló máa jẹ́ the last country tó máa wà divided tó bá mọ̀ tó bá rò pé bóyá Nàìjíríà ni àìmọye ìlú tó sì máa divide because Britain ṣe wọ́n ti ṣe so many borders tó ti create during their colony nígbà tó ń colonize káàkiri jẹgúrújẹrá olè you are not united ṣé gbogbo alama unite ká tó débi tá à ń lọ ṣáwọn tí yà ń jẹ ẹlòmíín nísìn gàrí kò rí mu ẹ̀pà mo tẹ̀kẹ́ pà dáadáa wá láti ilé nísìn ẹ̀pà nǹkan mo gbọ́dọ̀ tún máa rẹ̀ pà ní Dustin for at least for the next couple of months ṣẹni tí kò róúnjẹ gidi jẹ ni mò ń sọ fún pé ká gba country kò ní wọn sọ fún pé kí n ṣọ́tọ̀ ṣòro àwọn èèyàn gbọ́dọ̀ rescue yín a gbọ́dọ̀ tètè rescue yín out of the contraction tí Britain create olùpọ̀tọ̀ ni kíyàn jókòó sórí TikTok ṣé TikTok wọ́n sọ ṣé o mọ̀ tí TikTok mí ni àwọn tó ní TikTok ní China wọ́n fi ń pọwọ́ wọlé ni àwọn tó ní TikTok ṣò farabalẹ̀ kó gbọ́ ọlọ́pọlọ là ń bá sọ̀rọ̀ bíbà ẹni tó lọ́pọlọ Dúpọ̀ Onítìrì mo ti ṣe tó bá jẹ́ pé o fẹ́ gbọ́ yẹn lọ gbọ́ the first 1 hour èmi dé Nàìjíríà kò sí nǹkan kan tó ń jẹ́ Yorùbá nation government but Yorùbá nation abẹ́ Baba Akintoye is still working ẹ má gbàgbé support the brand. If, for instance, me and my wife Lillian don't agree in our marriage of 45 years, then we can't do anything. ò ń gbé pẹ̀lú ìyàwó ẹ after 45 years ẹ ti ń yọ ọ̀bẹ síra yín nínú ilé ẹ ti ń yọ kóńdó síra yín nínú ilé kò ń ṣe kóńdó ti sàlẹ̀ o kóńdó pé bàbá alágbájá kò dídá fún ẹ ó ti fagiyọ sá kúrò nílé yẹn o torí ikú máa pa ẹ́ sínú ilé yẹn ìkànnù yín máa para yín ó ti ṣẹlẹ̀ ẹ̀yin tẹ̀sẹ̀ ń dé ẹ̀yin oníjàpá tẹ̀sẹ̀ ń dé ó mọ̀ páwa náà tá à ń gbé nílùú òyìnbó pẹ̀lú ìyàwó wa àwa ti bí a torí pàwọ́ ti pẹ́ ní bíbá òfin máa disrespect obìnrin tó ti gbáṣẹ́ lọ nísìn látàárọ̀ àtúwádé wàá bá sùn lórí bed wàá tún ní kó dáná fún ẹ orí ẹ ò pé kò jẹ́ kí wọ́n ti dáná kíyàwó ẹ tó dé kó lè bá ní strength láti ṣiṣẹ́ lórí bed orí ẹ ò pé bomb bastard ọmọ àlè ó fẹ́ disrespect ìyàwó ẹ ìjà gbogbo àwọn tó ṣe ń dé láti Nàìjíríà nísìn kọ́pù kan ẹ jẹ́ máa play video ìlọ máa fún yín ní story yẹn nísìn wọ́n para wọn ní London ní o bí alásà London wọ́n para wọn ní o ó dà pọ́kọ ló pàyàwó because à ń sọ fún yín pé tí pressure bá wà tó ń bubble up bẹ́ẹ̀ ìwọ ṣe ń sọ fún mi nísìn pé kí n shut up orí ọ̀ pé ó lè tó tútù dé ṣé ok mo ti dé kí ìyẹn olóhùn kí ló tún fẹ́ sọ bọ́ sórí Nàìjíríà tẹ́jọ́ wa yẹn sórí Igbo agenda Igbo kò kúrò Igbo tó ń wò yẹn èmi fẹ́ kó gba Biafra o mo fẹ́ kí Biafra gba country kó olúkàlùkù máa lọ káwá mọ ẹni tó fẹ́ wọlé sórí agenda Igbo lórí ilẹ̀ Yorùbá ájú ti Fúlàní lọ ètè mi ti gbẹ London làwà àtètè fìkan pani so that a lè máa dán yánmyán London boy o rò pé easy kíyàn gbé ní ìlú kan fún 27 years mo ní wọ́n tó bẹ́ẹ̀ mo tún challenge gbogbo wọn ẹ lọ mú rẹ́kọ̀dù olè mi jáde ní UK tó bẹ́ẹ̀ olè ni wọ́n fẹ́ máa jánu Nàìjíríà a máa end Nàìjíríà ìyẹn tún kọ́ olè ajíbolè òun náà fẹ́ dàbí Ṣèyí Tinubu kó máa gun Lexus ọmọ àlè
ó fẹ́ gun Lexus tó lówó lọ́wọ́. Ọ̀gá Koiki kan náà ẹbí mi question ìbéèrè máa wà níbí báyìí bọ̀ ẹ mọ̀ pé TikTok yẹn mo ṣe bẹ̀rẹ̀ ni so tá bá gbé yín wọlé nísìn ó lè wà ráódì mo dẹ̀ tí mò ń pa yẹn lọ títí ó ti tọ́dún méjì kan nísìn mo bínú kúrò lórí TikTok àgbà tó olóyè wá wà lórí TikTok olóyè gbọ́dọ̀ wà lórí TikTok ẹni tó máa kọ́kọ́ follow mi lórí TikTok Ìgbòho Òòṣà ni ó ní lọ sí TikTok kó máa tẹ̀lé mi kí n tẹ̀lé ẹ èmi dẹ̀ ṣe lágbẹ́nu sọ ẹ̀ borí bá ń ta ẹ kó lọ já sínú London Bridge bomb bastard mo kéèyàn wa mo ní ẹ bá ní ìbéèrè ẹbí mi ní ìbéèrè what is the way forward since you have been doing the talking lẹ fi sọ ẹ má wọrí mo accept ẹ bẹ́ẹ̀ taking lẹ sọ wọn mo ṣe ń bẹ àwọn olóṣèlú yẹn ẹ mọ̀ pé bá gbégbó náà máa tún bẹ̀ wọ́n bọ̀ wọn ò ní gbọ́ wọn ò dẹ̀ ní gbà àwa ni káwa náà má wàá gbà Koiki tá a bá wá gbà ṣá ní ìbọn tá a máa fi jà ní ìbọn wà nílé gbogbo ilẹ̀ mọ̀ pé ibi tí ìbọn wà ní Nàìjíríà má máa sọ fún mi pé kò mọ ibi tí ìbọn wà ìbọn sí lọ́wọ́ ọlọ́pàá ni ìbọn sí lọ́wọ́ sójà ni Fúlàní tó ń wọnú military barracks tó ń gbà bọ́n jáde ṣé ibi kankan ló ti ń gbà bọ́n yẹn jáde má jẹ́ kẹ́ni kankan fúlẹ̀ owó wà nínú Nàìjíríà tá a bá máa jàjà yẹn torí gbogbo a ṣe ń wọ́wọ́ àwọn akíní kan yẹn àìtí rẹ́dì ni torí tá a bá rẹ́dì gbogbo ta fẹ́ lò pátá ó ń bẹ nínú ilẹ̀ Yorùbá àìtí rẹ́dì ni gbogbo wa sì wá nǹkan ta fẹ́ fi ṣe tọ̀ìtọ̀ì ẹlòmíì nísìn bó ṣe fẹ́ ra Mercedes báyìí ó fẹ́ ra Mercedes níbi títí òṣìṣẹ́ ibi títí gan ti ń ṣiṣẹ́ àfi yọ kọ́nà fọ́ọ̀nù kẹ òun lélẹ̀ òun àti ìyàwó ẹ̀ dègálò ṣàwọ́ ṣàmọ́ pa football èmi ò mọ́ pa football dáadáa ó ti lọ sọ pé ó ti lọ Lamborghini ni mo sọ fún ìyàwó mi pọ́n náà lọ́mọ speed tó ń sá ó ń padà bọ́ London ni ṣé ọmọ kan ló ní lung cancer no ó ní lung operation lọ ṣe ní kó má wọ plane ìyẹn ló ṣe lọ drive Lamborghini ló ń gbé bọ̀ wọ́n máa bẹ̀rẹ̀ training níjọ́ Monday ọmọ 28 years old but ó ti ṣiṣẹ́ lẹ̀ fún ìyàwó ẹ̀ àtọmọ mẹ́ta tó bí owó tó bá manage dáadáa owó wo ni wọ́n ní nísìn ó fẹ́ ra mọ́tò nínú ìlú tí kò ṣiṣẹ́ ó wá ń béèrè pé kí ni way forward ni pé kí gbogbo akájọ dìde ká sọ fáwọn olóṣèlú pé a máa wojú yín tán délẹ̀ ẹni máa kú ló máa kú ẹni máa yè ló máa yè 30,000 children have been killed by Israel ìjà yẹn sì ń lọ èèyàn kan ní regional first Mr. Bamidele oda ẹjẹ sáré gbé fídíò ìwọlé máa ń like challenge question àwọn tó dẹ̀ wà lórí TikTok wọ́n máa ń béèrè àwọn question tó máa jẹ́ kíyàn lọ sáré tó mú brain wọn jáde regional ẹ̀ ń béèrè ẹ sáré gbọ́ fídíò yìí náà ó yá ẹ bá mi gbé wọlé. It's to Yoruba development. It's the impediment to Oodua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this. Video then, Timon play. 2017, George Akinola ló ti sọ ní Adamasingba. Èyí tẹ́ ń béèrè regional government. Mo bí bàbá Adébánjọ kọ́lọ̀ fọ́ọ̀nù kẹ́ bàbá yẹn. Èèyàn mélòó ni wọ́n ti rí? 2021 tí mo wálé. Mo bí bàbá Adébánjọ. Mo ní kí ló dé tí ẹ fẹ́ support Yorùbá nation? Daddy, kí ló dé? Adọ̀bálẹ̀ yìí máa ti gbowó abẹ̀ wọ́n. Restructure yẹn làwa máa dúró lé lórí. Ẹ̀yin tẹ́ ń ṣe yẹn wọ́n okay. Ẹ máa báṣẹ́ lọ. But orí restructure yẹn ni bàbá yẹn kú sí. Ṣọmọ reason tó ń ṣe rí restructure torí àwọn jàgùdà Tinubu gbogbo àwọn set wọn. They are not interested in restructure of Nigeria. Àbí? They are not. Because Tinubu ti wà níbẹ̀ nísìn 2 years. Tó bá máa restructure Nigeria, ẹ ti rí àpẹẹrẹ látara iṣẹ́ tó ń ṣe. Tinubu doesn't have any reason to come and restructure Nigeria. And anybody tó bá jọmọ Yorùbá ní 2025 ó sì ń sọ̀rọ̀ pé kó lọ ṣe regional government ta ló máa fún ní regional government. Ṣé Tinubu tí ó jẹ́ the last president because Tinubu will be the last president. Ogun máa ṣẹlẹ̀ Nàìjíríà kò ń ṣe Yorùbá nation ló máa dá ogun lẹ̀. Ogun gidi ń bọ̀ nínú Nàìjíríà. Ogun gidi ó ń bọ̀ Nàìjíríà láìpẹ́. Ogun gidi ó ń bọ̀ ní kí ni mo sọ ní Nàìjíríà. Ó ń sún kẹ̀rẹ̀, ó ń sún bọ̀. Ọlọ́run já arógun, no problem. Tó bá dé, má máa sọ fún mi pé ṣé o mọ bó ikú ṣe rí?
tó ogun wọ́n ṣe lórí social media lójoojúmọ́, gbogbo ogun tó ń lọ ní káàkiri àgbáyé à ń wò lórí news, à ń rí bí bọ́ǹbù ṣe ń drop sí inú Iran, bí bọ́ǹbù ṣe ń drop sí Israel. So máa bá mi sọ pé àmọ́ bógun ṣe rí. Tẹ́ ẹ̀ bá fẹ́ ogun, ẹ jẹ́ ká yanjú ọ̀rọ̀ yìí ní tùbítùbí, ní tọmọlúàbí. Mo kí ìyá tó bí mi lọ́mọ, ẹ káàbọ̀ mà, àkọọ́lá Jímọ̀ lóyin, mo kí gbogbo ẹ̀yin Christian. Àfẹ́ Yorùbá nation, ká kọ́kọ́ lọ gba restructure, ká ṣe regional. Farabalẹ̀ kó gbọ́n tí arágbà yìí sọ. Ó ní it is too late for restructure. It is too late for any regional government. Because tó bá ṣe regional, tó bá ṣe kíní, àwọn inú Nàìjíríà ní gbogbo àṣì máa wà. A ní àfẹ́ kankan tó jẹ́ Nàìjíríà mọ́. Helene, go and sit down, you be Biafra, ọmọ àlè. Àwọn true Nigeria. Ìyídà fún bàbá ọmọ àlè, one bastard. Ṣé mo jọmọ Igbo? Gbóhùn sókè lẹ́ẹ̀kan sí, brother man. It's to Yoruba development. It's the impediment to Odua development. Without Nigeria, we won't be where we are. 1962, we were far ahead of South Korea and North Korea. We were far ahead. 1960, we were far ahead of South and North Korea. Wọ́n bí America dákó lọ kọlu North Korea nísìn. Tó bẹ́ẹ̀. The mighty of America ọ̀kan lè lọ kọlu North Korea tó ní nuclear weapon lọ́wọ́, nuclear warhead. Wọ́n máa jọ rojọ́ ni, wọ́n jọ deliberate ni. Mo kí Azeez Bádéṣeré, èèyàn ti Koikimedia. Mo kí bàbá wa Kim Afọlárin. Tẹ́ bá ti bá audio mi pàdé, ẹ bá mi pín. A sì lórí Mixella torí àìtí sanwó ẹ̀. Bàbá rẹ̀ tó máa support ká sanwó 1 year, fine. Mo kí gbogbo ibi tó ti máa pe útúbà lẹ́ni. Aago 12 ni. Saudi Arabia kan ti open up. Wọ́n náà fẹ́ kí tourist máa wọlé lọ́tún lósì. Tokyo 778, mo kí yín. Saudi Arabia tẹ̀tí ń lọ́gán, àwọn náà ti open up. Ilẹ̀ Yorùbá rí bó ṣe rí yẹn. Inú wọn wá ń dùn pé ká ṣì wà nù Nàìjíríà. Ẹlòmíì ọmọ mi ní Nàìjíríà. Ó kàn sọ pé ká wà nù Nàìjíríà, ṣé gan-an ẹ̀yin tẹ̀ fún wa ní gift. If you know the meaning of Nigeria, you run away from it. Ẹgbẹ́ òṣèké lẹ́ẹ̀kan sí. Ahead of China even. We had television before France. We had radio before South Africa. Now look at where we are today. I think it's a shame that even any Yoruba man can be talking about restructuring at this point. It's a shame that any Eshegoni King MC, mo rí pé ẹ̀kan jù wọlé ni. Eshegoni, we appreciate all the gift. Àti wà lórí TikTok, ẹ máa wọ́ndà pé Koiki mo ló ti ń gbowó mẹ́ẹ̀, ẹ̀wọ̀n kó jẹ̀bọ́ lárẹ̀, àwọn like owó gan. You might not want it, but you will have no choice. There is no other way out anymore. Koiki ṣe jẹ́ kí Tinubu ṣe second term náà káwá owó ṣe máa ṣe. Ó lè wà too late. Ẹ ṣe gan-an tẹ̀ ń kíra yín. It might be too late. Ẹ má ẹ̀ka gamble ẹ̀ mọ́. Tinubu has enjoyed as a president. Orúkọ ẹ̀ ti wà nínú ìtàn pé Abiola ò jẹ́ o, Awólọ́wọ̀ gan wọn ò jẹ́ kó rí ṣe délẹ̀ o. Tinubu has become the president. What more does he want? What more does he want? Ìwọ rò kò fi ọ̀rẹ́ èwo lè lè tẹ́tú sí wáyé. Ẹnu kíní TikTok yóò yé mi púpọ̀ mọ́. Ọ̀sẹ̀ ní kíní kan bí Shell Energy. Ẹ fún mi lẹ́nàjì ni ẹ ṣe gan ni. We appreciate every one of you. I will open the phone line and I'll open the TikTok. Ṣé máa send a request ni màá wá máa gbà yín wọlé ni? All these I don't know. But I'm sure pé guest. Okay, tẹ́ bá send a request màá gbé yín wọlé. But mo bẹ̀ yín má wá síbí báyìí. Sórí lè ní Koiki ó máa ṣe sùúrù fáwa ni o. A lè disagree pẹ̀lú ẹ. But má wá síbí báyìí. Kò wá sọ kábàkàbà. Platform tèmi yàtọ̀. I've seen a lot of you. Platform eléyìí. Kò sí bó ṣe fẹ́ defend Nàìjíríà lọ́dọ̀ tiwa níbí báyìí ká fẹ́ gbọ́. Ó lè ní ká fún Tinubu láyè. Màmá sọ fún ẹ pé a ti fún láyè tó. Tinubu ọdún 4 ẹ ti pé. Kò ní ọdún 8. Divide Nigeria. Máa bọ̀ ń lé. Gbogbo wealth ẹ àgbà lọ́wọ́ ẹ. Máa gbádùn ẹ̀ wá ti ṣe yìí.
bó o lè di bàbá àsàlẹ̀ mọ́ because a máa ní constitution tó máa ṣiṣẹ́ ìyẹn làwa ń sọ so tẹ bá ti wọlé ẹ dárúkọ yín má bẹ̀rù dárúkọ ẹ sọbi tó ti ń pè wá tó ti ń bá wa sọ̀rọ̀ torí àwa náà tá à ń gbójú síta ó lè máa sọ pé ọmọ Yorùbá ni ẹ kó wá máa hide mo mọ̀ pé rúùn báyìí mo délé lóòótọ́ ẹ̀yin yan wa ẹ̀jẹ̀ ń yọ ilé kúrò àwọn èèyàn wá ń bẹ̀rù àwọn olóṣèlú ti kó wọn láyà jẹ gidi eléyìí ni who is this daddy enemy ó ní who is this ẹ tó ń béèrè pé who is this òun ò gbé picture síbẹ̀ kò forúkọ gidi síbẹ̀ ó ní who is this daddy enemy so ẹ jẹ́ ká gbé àwọn èèyàn wọlé àwọn èèyàn ti send a request pé Koiki wo ẹjọ́ ẹ ti pọ̀ jù gbé wa wọlé ká tẹ bá ti wá wọlé ẹ ti mọ bó ṣe máa ń lọ ẹ mute ká jẹ́ kéèyàn kan sọ̀rọ̀ tán kó tó sọ̀rọ̀ kan so that ká má máa ẹ tó bá dẹ̀ fi pè wọlé náà àṣì phone line ó yá ẹ̀yin tẹ́ ti wọlé ẹ bá wa bọ́ẹ̀ máìkì yín síta ṣe smart done ẹ bá wa release máìkì yín kẹ́ bá wa sọ̀rọ̀. ẹ káàbọ̀ sà ẹ tó ì tí sọ̀rọ̀ yẹn bá wa mute ẹnìkejì ẹ bá gbóhùn sókè sà ẹ tó bá fẹ́ send request ẹ send request wọlé màá gbé gbogbo yín wọlé ó yá ẹ gbóhùn sókè ní kíákíá ẹ mọ̀ pé èrò máa pọ̀ ẹ pé Koikimedia ni alẹ̀ láwọn tó máa ní àwọn ìbéèrè tí wọ́n fi béèrè tó yé wọn ẹlòmíì fi darapọ̀ Koiki wo ọ̀rọ̀ yín ò yé wa jàre ṣẹlẹ̀ gbogbo yín bára yín jà àmọ̀ bí èdè mú yín ni nǹkan kan ẹni right bọ̀bẹ̀ ṣe ń wọlé ẹjọ́ ẹ bá wa mute ẹ tá a bá ti pè ẹ má ti sọ̀rọ̀ ẹ jẹ́ káwọn tó ta bá pè yẹn nìkan sọ̀rọ̀ ẹ tó ń sọ̀rọ̀ lọ ni kó máa sọ̀rọ̀ lọ èyí tó kọ ẹ bá wa mute mo bẹ̀ yín torí Elédùmarè ẹjọ́. Mr. Smart Don ilẹ̀ ń sọ̀rọ̀ lọ ẹ bá gbóhùn sókè ní kíákíá káwọn tó kù kọ́ bá wa ṣe kí ni kọ́ bá wa mute mọ́lẹ̀. Mr. Smart Don àbí Smart Don ṣe ti lọ ní àbí network ti gbé wọn lọ ó dà ẹ jẹ́ ká lọ sí the next person Mr. Inola I hope I'm right with the name ẹ má bínú tí mo bá pronounce dáadáa ẹ bá gbóhùn sókè sà. mo kí yín báwo ni Nàìjíríà lénìí ẹ má parọ́ fún wa o. àdúpẹ́ fọ́lọ́run ṣé kò séwu sáìdì mo lẹ́wà nù Nàìjíríà ṣé Sókótó lẹ́wà àbí Kánò àbílẹ̀ Yorùbá. alárẹ̀ ìkọkọrẹ́ tí mo jẹ́ ń bẹ̀ yẹn ó bad kápá píà Ọlọ́run ọba a máa export ìkọkọrẹ́ tó máa package ẹ̀ tó máa ship ẹ̀ káàkiri gbogbo airline la máa ta kọkọrẹ́ fún ẹ máa jẹ kọkọrẹ́ àti yán ẹ bá gbóhùn sókè. gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ tẹ́lẹ̀ olú àwọn ẹ̀rù jẹ́kẹ́ níbo ní ọ̀kan. kí ló ń fa ẹ̀rù ká kọ́kọ́ béèrè láti bẹ̀ yẹn kí ló ń ẹ bá dẹ̀ ti sọ̀rọ̀ tán ẹ exit tó dà ká lè gbá àwọn míì wọlé ẹ ṣe gan ni èṣù fẹ́mi ọmọ babaláwo lèmi náà ṣe gan ni kí ló ń fa ẹ̀rù. ẹ tí kò bá ti ní nǹkan tó lè fẹ̀yìntì ẹ̀rù á bà. ok. tí kò bá ti sí pé òkè o bí a mo ní ẹbí kan tó lè ràn mí lọ́wọ́ tó lè tì mí lẹ́yìn o àbí mo ní pàdé kan mo lọ́rẹ̀ẹ́ kan àbáwọn pẹ́rẹ́ǹtì mi wọ́n lè dá dúró tí kò bá ti sí gbogbo asọmọkùnrin wá báyìí torí pé ìwọ náà mọ̀ fúnra rẹ̀ pé tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ̀ nǹkan kan bí nǹkan bí ti ṣẹlẹ̀ sí bí ẹ̀ ń general. ok. asọmọkùnrin so nǹkan tẹ́ everybody tẹ́lú fi torí àmọ́ ń pé wọ́n sọ pé olóyìnbó máa sọ̀rọ̀ pé wọ́n sọ pé a man tó bá wà responsible ló máa understand the consequence of every action tó bá make. ok. àfọwọ́kùnrin tó bá go ahead lókè and brave tó bá bọ́ síta tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí ẹ̀ ìwọ náà mọ̀ pé ẹbí ẹ̀ kò ní òògùn so ọkùnrin máa rò pé tí bá lè ṣe báyìí ẹbí mi ló wà àti kò ń ṣe not just me kò kí ṣe mi àwọn nǹkan tó dẹ̀ ń fà tẹ́rù fi ń ba ọ̀pọ̀lọpọ̀ níwà ní tí bá bọ́ síta ní sí tí nǹkan kan bá ṣe ní kò ṣe mi nìkan ṣe o. ok bọ́ síta in what way ṣé lórí ìrìn àjò Yorùbá nation àbí. lórí ìrìn àjò Yorùbá nation. ok so it's like pé ẹ̀ ń ríra yín pé ẹ̀yin nìkan ni individual even tẹ́ bá tẹ̀ pé mẹ́ta kò dàbí pé kérò yẹn kó ya mo nígbà táwọn èèyàn jáde tó ń sọ pé àwọn fẹ́ ọmọ olólú fún polytechnic tó bá yẹ pé irú èrò yẹn ló ń jáde definitely kò ní sí ẹ̀rù àbí. but ó kálukú ní ẹ̀rù
ti lè tí máa ti máa kó àwọn èèyàn jọ pọ̀ bóyá ẹja jọ ja ìjà yìí lọ́kàn tara tèmi mi lè rò pé òkè o mi ò kí ẹ̀ nǹkan tí mo bá lùzò mi ò kí ẹ̀ òwò rẹ́dí láti ja ìjà ìdókun bó báwo mo ṣe fẹ́ mọ ọkàn àwọn èèyàn tí mo kó ti rà. tó bó ṣe jẹ́ nìyẹn and àwọn bí kò dàbí àwọn táàmù kan mọ́tò ẹ̀kọ́ gbogbo àwọn ìlà pé àwọn èèyàn wá sì ní àwọn agbára ìbílẹ̀ ẹ pé òǹkálùkù lè fi tira òǹkálùkù lè fi gbéra tàbí ìgbà yẹn mọ́ ní ìsìn Christianity Islam gbogbo àwọn nǹkan ọ̀rọ̀ yẹn. ó ti gbà kúrò lọ́wọ́ wa. Okay, at what point ni ẹ̀rù yẹn máa kúrò lára wa tó dà ká lè lọ sí the next person àti wá padà sọ́dọ̀ yín again. At what point la lè sọ pé ẹ̀rù tó ń bá gbogbo ọmọ Yorùbá o a ní ká ṣe Yorùbá country o, at what point ẹ̀yin rò pé ẹ̀rù yẹn máa kúrò lára wa? Ṣé gbà tí Ìgbòho bá jáde ni àbí gbà térò bá jáde ni, so that káwọn tí ó ń bẹ̀rù bẹ́ẹ̀ náà kọ́ lè mọ bẹ́ẹ̀ ń ṣe feel at what point? Alákọ̀ọ́kọ́ ni wípé nǹkan tó máa ara àwọn nǹkan tó máa jẹ́ kí ẹ̀rù stop lára wọn pé tó bá ọkọ̀ rí hero ní ìmọ̀ tó ìfẹ́ pé Yorùbá akíkanjú. Okay. Not just one, not just two. Tá bá rí àwọn akíkanjú tó lè jáde fún wa as front. Okay. Àwọn ẹ̀yìn sì ní àwọn akíkanjú yẹn gbọ́dọ̀ ní nǹkan táwọn fẹ̀yìntì gẹ́gẹ́ báwọn ò ṣe ní àwọn gbọ́dọ̀ ní torí ẹ̀ lórí nǹkan tó lè jẹ́ ká gbàgbọ́ nínú wọn ní lókè ẹni yìí ní nǹkan tó wọ́n lè fẹ̀yìntì so therefore àwa náà lè fara ti ìwé náà. So that means pé bí bàbá Akíntóyè ṣe ní ká jáde yẹn tí believe pé bàbá yẹn bó ṣe ní ká jáde yẹn ó ní that strength tá lè fi jáde. Mi ti believe. Ọ̀dà à ń padà bọ̀ sọ reason yẹn fún wa ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Ọláṣebìkan Ọlámí. Ẹ bá mi tìmọ́lẹ̀ bàbá wa Ìníọlá. Okay, Mr. Smadon ẹ yẹ gbóhùn sókè wọ́n ní káwọn sáré sọ̀rọ̀ kọ̀ọ̀sán àwọn ẹ̀kọ́ kọ́kọ́ sọ̀rọ̀ lẹ́ǹkan. Ètò nìyẹn. Ṣé rí ọmọ Yorùbá wọ́n tẹ̀lé àkànṣọ fún wa ni pé ẹ má yẹ ká fi òótọ́ lẹ̀ ká máa di ọmú gbogbo wa pátá la kíkanjú. Okay. Òmìnira tá a fẹ́ gbà kí ṣe bá fẹ́ gbà fẹ́ nìkan èmi ìwọ ẹbí wa àti fẹ́ gbà fún. Okay. Tá a bá ń dúró jẹ nìkan kó wá lídìí wa ká tó béèrè fẹ́tọ̀ wa àti ṣetán. Really? A nídìí láti máa dúró de ẹnìkan kó dìgbà tán bá tó jáde síta torí pé bẹ́ẹ̀ wọ́n láyà jù wá lọ. Tá a bá ń bẹ̀rù à ń bẹ̀rù ikú ṣé ikú ò máa wọlé pa wá nílé ẹ̀kọ́ kan ni? Ẹ ṣe gan ni King MC. Ṣé Fúlàní ò máa pa àwọn èèyàn lẹ́ẹ̀kọ́ kan ni? Kí là ń bẹ̀rù fún? Fagilọ́jọ́ bá dé ó dé nìyẹn. Okay. Freedom là ń jà fún. Okay. Kì í ṣe gáràjì. Okay. Ilẹ̀ bàbá wa là ń jà fún. Okay. Má wọ́jọ́ ọ̀la wa ni. A nídìí láti sọ pé bóyá ẹnìkan ló máa jáde sí àkójọ bá a jáde. King MC Spice ẹ ṣe gan ni. Okay. Bàbá tá a ní tó jẹ́ leader fún wa. Àṣe politics o ẹni tó ń béèrè pé is Yomi going into politics bí ẹ ṣe darapọ̀ mọ́ wa ní o Yorùbá self-determination à sọ̀rọ̀ lé lórí o ìbá yóò ṣe politician what for more. Bàbá yìí ló dẹ̀ dúró fún wa gẹ́gẹ́ bí leader. Okay. Bàbá yìí la dẹ̀ pè lólórí. Okay. Kí wá ló wá ń dá wa dúró? Okay. Àwa là ń dá wa dúró. Okay. Bó ẹ ṣe gan ni èṣù fẹ́mi but nígbà tèmi lọlé ẹ̀rù yẹn wà níbẹ̀ but at what point ẹni sùúrù èyí tí mo fẹ́ kẹ́ bá mi answer ni pé at what point wo ni ẹ̀rù yẹn máa jáde kúrò lára àwọn èèyàn wa. Ó jẹ́ bí protect fún wa. Okay. Tó bá ti jáde tó jẹ́ ọmọ Yorùbá nation. Okay. Lábẹ́ Professor Banji Akintoye. Okay. Ààbò ti wà fún ẹ. Ààbò ti wà fún ẹ ó dà bẹ́ẹ̀ but àwọn kan ní it's easier said than done. Ó dà mò ń bọ̀ lọ́dọ̀ yín padà bàbá wa smart done àwọn kan máa argue pé ṣé tó máa ní bàbá bí bàbá Akintoye ṣé o pé náà ní káwé sì máa wà lọ́dọ̀ federal government dé ni. Okay. Mo rí pé wọ́n gbọ́n tí mò ń sọ yẹ ó dà pé network wọn ni I think it's his network. Okay. Okay. Ó dà
àwa là ń dára wa dúró mo ń bọ̀ lọ́dọ̀ yín padà bàbá wa smart don I think he's having problem with his network. Okay. Ẹ ṣé gan ni. Okay. Definitely day 23rd la wà yìí. Okay. Ẹ ṣé gan ni. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ ẹ ṣé gan ni. Ẹ jẹ́ kí n sáré lọ sọ́dọ̀ bàbá wa Ọláṣebè kan ẹ bá tètè dáhùn in tí à ń bá lọ mo kí egbò yín tẹ́ wà lórí platform is exactly 2 hours 30 minutes. Ẹ bá gbóhùn sókè sá. Ẹ káàárọ̀ á ṣe ṣe fún gbogbo wa o. Láṣẹ Èdùmàrè. Gbogbo eré tá à ń sá Ọlọ́run ajé ó bọ́ sí rọrùn. Láìpẹ́ láì jìnnà. Mo fẹ́ gbà wá ní ìyànjú kan ó bí àmọ̀ràn ni yóò máa fẹ́ jẹ́ ẹjọ́ torí Ọlọ́run. Àwọn ẹ̀yin àgbà bọ̀ wọ́n ní nǹkan tí àgbà fi ju ọmọdé lọ wọn kì í fi ń wọ̀n. Okay. Ẹjọ́ torí Ọlọ́run àwọn nǹkan tá a bá mọ̀ pé gbòógì tá a fẹ́ fi di àwọn èèyàn yìí ẹjọ́ ẹ má yẹ ká máa sọ ní orí afẹ́fẹ́. Okay. Torí pé lápára títọ lórí afẹ́fẹ́ náà fi máa mọ ìgbésẹ̀ tó kàn tá a fẹ́ ṣe. Ṣáwọn kan máa ń ṣe yẹn ni because àwọn òrùpá wa máa ń ṣe yẹn lórí platform ṣe máa ń rí platform kan tó ń ṣe bẹ́ẹ̀ ni lẹ ṣe ń sọ. Ẹ má dárúkọ so n ta máa ràn wọ́n ni pé gbogbo tí ilẹ̀ Yorùbá lè fi ṣagbára kò ń ṣe tó yẹ ká máa gbé wá sórí social media tó ta bá ń gbé wá sórí social media àwọn kan náà máa duplicate wọ́n dẹ̀ lè lò against wa kò dẹ̀ sẹ́ni tó lè lò ó. Àwọn tó máa ń ṣe interview yẹn ni máa ń wonder the same thing tó máa ń fẹ́ ṣe pẹ̀lú olóyè Ìgbòho náà nìyẹn wọ́n máa béèrè kí ẹ rántí mo fi dárúkọ bàbá yẹn kí ni nǹkan tẹ́ fi ń ṣagbára. I mean, how can you be asking stupid questions like that? Ẹ ṣé gan ni ẹni tó fún wa ní coffee pot ẹ ṣé gan ni. Bẹ́ẹ̀ni. Ìtàbàtẹ̀ ní tó jẹ́ tiwa ó yẹ ká tọ́jú ẹ̀ pamọ́ ni. Ká tọ́jú ẹ̀ pamọ́. Ká tọ́jú ẹ̀ ó dáa ẹ ṣé gan ni. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ mo fẹ́ lè ní òun gan ló sì mú ẹ bá yàwá bright àbí bàbá bright ẹ bá mute tẹ́yìn tí bá báyìí ti pè yín Spring Media Studio ẹni sọ̀rọ̀ ẹ̀ tẹ́ ń pè because TikTok is the first time we are inviting people ẹlòmíì ò rí wa rí ẹlòmíì first timer ẹlòmíì ti rí wa ó ti ní a ti sá lọ but we are back on TikTok now ẹ bá gbóhùn sókè Spring Media. Àtẹ̀lé lọ́bì kankan. Ìyẹn one ẹlẹ́ẹ̀kejì èmi fẹ́ mọ ní Ogun State níbí Yorùbá Nation Movement apá àbí tí wọ́n bá wà. ẹni sùúrù mò ń bọ̀ ìwọ tó pé rẹ ní Yorùbá Nation dánidáni oní Democratic Republic of Yorùbá ti dúró níbo ló dúró sí mo ṣẹ̀dé láti Nàìjíríà ni má wá síbí báyìí kó wá play stupid whoever you are torí orúkọ ẹ̀kọ́ ní Yorùbá Nation dánidáni o ti understand nísìn èmi ṣẹ̀dé láti Nàìjíríà ni sọ nínú comment section block anything níbo ni Democratic Republic of Yorùbá yẹn ti dúró because mo dé gbogbo state kí n má sọ jù bẹ́ẹ̀ lọ mo káàkiri kò ń ṣe ẹjọ́ mẹ́ta mo lọ ṣe nílé kò síbi tí mo dé ẹni sùúrù ẹni tó ń fẹ́ sọ̀rọ̀ yẹn ẹni sùúrù mo ń àdírẹ́sì ẹni sùúrù Mr. Bright mo ń béèrè lọ́wọ́ ẹni sìn pé níbo ló ti dúró tí a bá bí ẹni sìn wá ní ká lọ sórí Google kí lọ béèrè lọ́wọ́ Google. So don't come and play stupidity here. Pé ẹ ti dúró. So ẹgbọ́n sókè Mr. Spring Media ẹ là ń pè ní sìn ká tó lọ sọ́dọ̀ Mr. Bright. Spring Media Studio ẹgbọ́n sókè sà. À ń gbọ́ yín. Inú mi ti láì mo ti ń fọkàn sí pé irú ètò báyìí lágbára Ọlọ́run pé mi náà dá sí. Ẹ ti wà lórí ẹ̀ náà nìyẹn. Mo ráyè wọlé lé. Ẹni tó ẹ̀ńtẹ́ ìbá nǹkan tó ń sọ wà lára èèyàn kan wọ́n ń lu ṣọ́dọ̀ yín lọ́ ti ń lu bí a carpenter work ń lọ lẹ́yìn ṣọ́dọ̀ yín kí lè kọ́ mọ̀. Ọ̀dọ̀ mi kọ́ o. Ok ẹni tó bá sọ̀rọ̀ ẹ bá wa mute Mr. Bright ẹ bá wa mute ó dà pé látọ̀dọ̀ yín ni ẹ jẹ́ ká respect tá a bá ti kí ní ká mute ó yẹ gbóhùn sókè Spring Media mo ń gbọ́ yín. Now tí n bá wà ní àwùjọ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a bá ń sọ̀rọ̀ nípa bí ìlú ṣe rí ṣe mọ̀ pé àwọn Yorùbá ẹgbẹ́ wa náà ló máa ń ṣe àtakò pé láíláí Yorùbá ò lè dá dúró Yorùbá máa ń dalẹ̀ Yorùbá ò nífẹ̀ẹ́
ó dẹ̀ máa ń jẹ́ kó yé wọn pé níbo ni wọ́n ti ká ló kọ yín ní ẹ̀kọ́ pé Yorùbá ò nífẹ̀ẹ́ pé Yorùbá ò lè dá dúró. Ẹ bá lọ sí inú history gbogbo nǹkan tó jẹ́ achievement country yìí ilẹ̀ Yorùbá ló wà. Yorùbá ló ní ilẹ̀ Yorùbá lè ti máa rí Haúsá àti Ìgbò àti àwọn ẹ̀yà míì tí wọ́n ń ṣe business káàdẹ̀ kí n bá wọn jà. Ọmọ Yorùbá ò lè sọ pé òun fẹ́ lọ ṣe business ní ìlú mi sí kó wá kó lọ. Èrò pé mo gbọ́ ọmọ Yorùbá kankan tó prosper ní bóyá Anambra, Onitsha àbí àwọn ilẹ̀ yìí. Àwọn náà máa ń wá sọ́dọ̀ wọn láti wá ṣiṣẹ́. Táìtì pé Yorùbá ò lè dá dúró yẹn, mo fẹ́ ká lọ́kọ́ yọ kúrò. Ẹ jẹ́ kí n bí ní kankan sà torí fún àǹfààní àwọn tó ń gbọ́ wa káàkiri gbogbo àgbáyé mo kí comrade Ọmọṣẹ́bí. Àwọn tó máa ní Yorùbá ò lè dá dúró yẹn, ǹjẹ́ wọ́n mọ̀ pé Yorùbá ti dá dúró rí kó tó di pé amalgamation wá? Ọ̀pọ̀lọpọ̀ wọn ò mọ̀. Ṣé rí wọ́n ní òun ló wrong. Tá a bá lè gbìyànjú àti nǹkan tó ti ṣẹlẹ̀ far back, ó máa change mentality wọn. Mi ìmẹ́ tó sọ fún wọn pé Yorùbá máa ń dalẹ̀. Mi ìmẹ́ tó sọ fún wọn. Ṣé rí gbogbo yẹn ara iṣẹ́ tí Britain ṣe nìyẹn. Èyí táwọn kan máa ń sọ náà pé Babangida ní tó bá ń jà ń bẹ́ yẹn gbogbo yẹn fàbú ni o. Kò sí evidence based. Ẹ bọ̀ pé nǹkan kan máa ń ṣẹlẹ̀ tí ẹ bá rí Ìbàdàn ẹ má bínú Ọládèjì Alọ́dìran lórúkọ mi Ìbàdàn ni mo ti ń bá. Ẹ ṣé gan ni sà. Ṣé rí tábà kò sí ìlú tẹ́ lọ bẹ́ẹ̀ tí ń rí àwọn Haúsá tí wọ́n ń gun ọ̀kadà nílẹ̀ Yorùbá yìí. Tẹ́ bá wá rí bóyá Haúsá kan bá ní accident àbí Yorùbá kan fẹ́ bá ẹ máa rí tí àwọn Haúsá ẹgbẹ́ ẹ̀ wọ́n lè tó bíi 20 wọ́n máa lọ gbèjà ẹ̀. Ìdá ó jẹ̀bi o, ìdá òun ló jàre o, they don't want to know. Má ṣàmìlẹ̀ pé fight for him and they conquer the Yorùbá man tó bá ń bẹ́ẹ̀ ní ẹ̀. That is their culture. Wọ́n máa ń jẹ́ kó ń ṣe culture wọn nìyẹn. Kò sí torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn Yorùbá tí wọ́n ń witness kìíní yẹn many of them have not traveled before. For instance, mo travel mo wá rí Yorùbá ẹgbẹ́ mi ní bóyá ní Holland. Èmi àti àmọ́ra rí. For the fact that I'm for Yorùbá, I believe he is my family at that moment. Wọ́n bá ṣe nǹkan tí ò dáa tí bá lè nǹkan tó fẹ́ bàjá èmi náà make sure pé mo fight for him. Because as my fellow Yorùbás. Torí ìyẹn ló ṣe sọ pé one people, one language, one culture. Ẹ̀yà kan, èdè kan, ẹ̀ṣà kan, àbẹ́ ẹ̀yà kan. Àwọn tá a jọ kan náà ewu our four family. Àti ká dádúró lọ́nà fún wa the best weather. Àwọn la ní best plan láti gbé nǹkan. Àwọn la wà mọ́ àwọn la wà mọ́ akọ́mọ́dé. Gbogbo kan bẹ́ẹ̀ wà ní tó fẹ́ wà ní wọ́n fi ilẹ̀ Yorùbá wà. Yorùbá ló ń fi in fact many people don't know. They used to think that way Hausa nìkan ló ń dáko and they already chased we back on this path. Sherry, you see part of the agenda yẹn òun ni narrative tí à ń create ní in the last 5 years. Argument àwọn tó máa ń ní Yorùbá ò lè dá dúró ìdí tó ṣe ń sọ bẹ́ẹ̀ òun ni pé Britain fẹ́ jẹ́ kó believe pé à ń ṣe èèyàn à dẹ̀ lè dá dúró ó dẹ̀ lè ṣoríire until tó bá travel out of the country tó bá dẹ̀ wà nínú ilé o gbọ́dọ̀ rely on the existing protocol tí Britain create tó ń pè ní the 1914 fraudulent amalgamation. Now mo gbọ́. But now, this is a big platform that is bigger than my own mouth. That can speak on behalf of that matter. That is to make sure orientation. Sure, yeah. I change the narrative, yeah. About this topic, Timon Sorole Lori, only change. Can't let me pay. I wanted the best tribe. Cherry people then would and go. People they don't have a language. They want to talk with
Language and one, they are so divided. Okay. But people don't use, because Igbo, Oma Imo State, Oderale, Anambra. Okay. Oma Anambra, Ebonyi, Oderale, New Koderi, okay. Oma Ijebu. Brother mi ẹ ti sọ as much kick off torí mo fẹ́ jẹ́ káwọn tó kù náà ráyè sọ̀rọ̀ torí mo fẹ́ gba calls náà but mo fẹ́ respect ẹni tẹ́ wà lórí TikTok. Benny, don't talk about Igbo. Let's focus on ourselves. Sherry Britain, any suru sir. Sherry ti Britain create. If many Omo Yoruba understand ti Britain create, what create a trade sáàrin ara wa number one. Kàmáìtẹ̀ tí wàá sọ among Igbos, Hausa àtàwọn ẹ̀yà tó kù. Britain rí pé tó bá náwọn tí ó wà knowledgeable, èmi jókòó pẹ̀lú bàbá Kítóyè. Ẹni tó a máa yọ yín o Mr. Bright bí ṣe mute yín lẹ́tún unmute ara yín. I don't like this kind of situation. Mo off mic yín ẹ tún tàn padà. Mo mọ̀ pé carpentry lẹ́ ń ṣe ẹ̀dẹ̀ máa ṣe bá wa kan lé tó dáa ní gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ bá mute. Okay? Ṣé rí problem tí Britain create yìí? Òun mo ṣe ń sọ pé olórí burúkú ayé àtọ̀run làwọn British to create nonsense yẹn. Ṣé rí pé English àti Scottish wọ́n ò lè bára wọn ṣe lọ́ ṣe fún wọn ní separate entity. Tó bá dé Scotland níbi tí Máyégún brother mi ni torí mo jù lọ. Scotland tó ń gbé yẹn wọ́n ní parliament tí wọ́n tó ti operate. Kódà bó ṣe operate school wọn ó yàtọ̀ sí England táwọn ọmọ mi ti school. Even though pé ọmọ Máyégún wà ní Scotland. Scotland ní flag tí wọ́n tó ń pè ní àsíá. Tó bá fẹ́ lọ gbá bọ́ọ̀lù nísìn Scotland máa lọ, Wales máa lọ, England máa lọ. Kí ló dé tí wọ́n kọ́ àwọn mẹ́tẹ̀ẹ̀ta papọ̀ kọ́ wá kó wọn sórí pitch bí àwọ̀ ní para wọn kò wá mí ìpá àwọn ọmọ English náà kí n bára wọn jà ẹ ti understand nísìn but the fact that kọ́mọ Yorùbá máa sọ pé a lè dá dúró lóòótọ́ kò yé ni because ó expect pé báwo la ṣe fẹ́ dá dúró nígbà tóun bá rí bí Tinubu ṣe operate nísìn bí Sanwó-Olú ṣe operate nísìn so báwo la ṣe fẹ́ dá dúró tó máa fún wa ní government to work but wọ́n ti gbàgbé pé tá a bá ti dá dúró a máa ní military tiwa a máa ní ọlọ́pàá tiwa a máa ní security personnel tiwa tó ń pè ní bí equivalent of FBI, CIA, Mossad a máa ní economy tí a ṣẹ̀ máa wá start láti kọ́ àwọn èèyàn tí wọ́n ní làákàyè àwọn tó ní brain láti fi bá wa work but the fact that ẹni yóò ní gbọ́ wọn ní gbọ́ rárá so I'm gonna disconnect the person for now wọn ní gbọ́ so ká sì yọ wọn kúrò nù so the fact that níbi tẹ́ ti ń sọ̀rọ̀ bí a níbi tẹ́ ti ń play table tennis níbi tẹ́ ti ń play ayò tẹ́ ti ń wo football ọmọ àfàwọn Koiki yẹn sílẹ̀ gàre Yorùbá nation wo a lè dá dúró náà ìwọ náà wo bílẹ̀ wọ́n compare Nàìjíríà tí Britain create purposely pé kó má ṣiṣẹ́ now wọ́n ṣojú ìjọba nísìn ààrẹ tó lọ láti Èkìtì tó lọ síbẹ̀ tó bá ń ṣe ọdún eégún ní the other side àmàrẹ́ tó lọ tó bá ń kírun ní ẹgbẹ́ àwọn Christian a máa rí mùsùlùmí tó máa defend ohun tó jọmọ Yorùbá we have lived in harmony for thousands of years until àwọn olórí burúkú white people yìí dé àwọn ní jẹgúrú jẹrá tó wá da gbogbo ẹ̀rú tàfi wá ń sọ lẹ́nu nísìn pé a lè dá dúró kí ló dé tá lè dá dúró ó yá ẹ jẹ́ fún yín ní information kan nísìn kí ni information yẹn Tinubu lọ sí ìlú kan tó ń pè ní St. Lucia gbogbo population St. Lucia yẹn láàárọ̀ yìí ìlú tí Tinubu lọ tó wà tí Báyọ̀ Nánúgà tí yẹn sọ fún wa pé lójú window òun àwọn gbádùn àwọn tó wà lórí YouTube àti Facebook wọ́n rí báyìí nísìn gbogbo population ìlú yẹn kò pé 200,000 gbogbo population ìlú tí Tinubu wà nísìn is 179,285 ṣé wọ́n lè dá dúró àbọ̀ lè dá dúró tó bá lè dá dúró ni Tinubu ò ní lọ síbẹ̀ náà kó máa fún ní the honourable highest award now kí ni GDP ìlú tá à ń sọ yìí tá bá lọ wo GDP wọn kò tó Lagos State GDP $2.4 billion wọ́n máa manage ayé ara wọn wọ́n máa operate as a country so ọmọ Yorùbá tó bá ń sọ bẹ́ẹ̀ àní ní kò ní làákàyè ó ń wo the current system of what Britain create pé eléyìí tí Britain create yìí lẹ́tí wọ́n sọ pé fẹ́ lọ dá dúró ẹ̀ lè dá dúró torí ẹnu wọ òkò gbogbo pẹ́nu wọ òkò yẹn nonsense and jagbajantis ni so ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ bàbá wa hello ó yẹ ẹ fẹ́ sọ àwọn kan sí ẹ̀gbọ́n sókè.
advice yìí ṣẹ́rí mo fẹ́ káwọn àwọn youth wa gbókùnlé àwọn celebrity tó ń gbé bí tó ń rèsì Nigerian flag lọ sí gbogbo world ọmọ Yorùbá ló pọ̀ jù. There's no doubt about it, definitely. In Nigeria and in the world at large. Ó lè fẹ́ jẹ́ kó yé wọn Yorùbá àti ní ìjà ẹ̀sìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ní Muslim wà ńbẹ̀, Christian wà ńbẹ̀, Babaláwo wà ńbẹ̀. The problem is ourselves on any religion matter. Orientation àwọn brother wa ní north tó ń wá sí BC tó ṣẹ̀fẹ̀ máa affect àwọn. Okay. And I don't even know where tí lórí bàbá fẹ́ work. Kí ni faith wa about Ìlọrin? Is Ìlọrin part of us? Ẹ ní láti máa argue yẹn. Ìlọrin is part of ilẹ̀ Yorùbá. Kò sí argument kankan ní ibẹ̀ yẹn rárá. Tó bá wù wọ́n kí Fúlàní fi parẹ́ ilẹ̀ Yorùbá ni. Bó bá wọn Fúlàní kó fi para wọn, bó bá wọn Emir àbí Ṣéhù wọn níbẹ̀ kó fi parẹ́ ilẹ̀ Yorùbá ni. So gbogbo yẹn kò sí argument níbẹ̀. Ṣẹ́rí wọ́n ń pè kan ní master plan ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá kọjá gbogbo Kwara yẹn gan, but let's leave it as Kwara. United Nations mọbi tílẹ̀ wá dé, map yẹn wà lọ́wọ́ wọn. So gbogbo pé ṣé Ìlọrin is part of us yẹn kò ní argument kankan ọ̀dọ̀ wa náà ni. So ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ the next person quickly torí àsìkò. Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ bàbá wa Oríire, ẹ bá gbóhùn sókè ní kíákíá. Ẹni tó bá sọ ẹ bá mute mọ́lẹ̀ please. Loud and clear, sir. Okay. Mo kọ́kọ́ fẹ́ kí n pé congratulations fún ètò báyìí. Torí pé mo kí yín as olóòtú pé you're a very knowledgeable person. And first time ṣe máa ti ẹ̀gbọ́n yín rí ní bàbá mi. Mo wọ́n program yìí rí, but everything you've said here and the way you've coordinated, conducted the show, ó show pé ẹni tó ní ìmọ̀ kankan ló ń ṣe ètò yìí. So I just want to thank you and congratulate you. Torí common sense, honey pé kò common, báwo èèyàn ṣe máa ń sọ. So ibi tí mo sọ kékeré gbé mi wọlé ìgbà tí mo gbọ́ tí bàbá wa kan lọ sọ pé kinní kan ò lè work, kinní kan ò lè work. Mo ní ká báwo ni kò ṣe ní lè work. Nǹkan tó máa ń surprise mi torí pé èmi náà ti máa ń mú ẹnu kan àwọn nǹkan báyìí. At least for the last year, because there's so like fear is actually true. So what's the point of it in Nigeria? Understand? Be fear, engulf away. I was very, very surprised. So people could say like you have to be feeling. The wants to okay, but it got to mankind, but then we realized that let's say in the last year, they must realize ní iṣẹ́ tèmi dẹ̀ ń ṣe mí báyìí ó tọmọ bí strategy kí n máa sọ̀rọ̀ Oyè torí UK lèmi náà wà it's okay ó tọmọ bí strategy okay èmi náà ti ṣiṣẹ́ fáwọn tó ní àwọn ará ìlú yìí èmi ti ṣiṣẹ́ mo ní fi gbogbo ẹnu ẹ má ẹ ní láti ẹ ṣá máa sọ̀rọ̀ ibi tẹ́ bá fẹ́ ká gbọ́ department wọn tẹ́ pé strategy gangan mo ti ṣe tẹ́ bá àwọn government wọn dẹ̀ ti lò ní àwọn strategy mi so nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé tèmi bá wá ti ń kí mo ti notice at least on 2 or 3 occasions táwọn àwọn Nigerians they're very very quick to talk about problem but tẹ́ bá wá fún wọn ní ideas bí solution everybody á máa bẹ̀rẹ̀ sí sápadà sẹ́yìn àwọn tí wọ́n sọ tó mú idea tó mú problem yẹn wá gan lọ́mọ máa sọ fún yín pé kò lè ṣeé ṣe so ti yẹn so we believe pé kìíní yẹn is one of our biggest challenges a máa ní láti cross over torí pé àwọn èèyàn wa they're very quick to talk about the problem but ẹ̀yin tẹ́ bá wá gbé solution kalẹ̀ àwọn tó gbé problem wá gọgọgọ láti máa bẹ̀rẹ̀ sí bá yín jà. so ti yẹn èmi I don't know how to call that kind of condition so ti yẹn I think it's a psychological condition tó lè pé àwọn tó need problem tó need solution yẹn gọgọgọgọ wọ́n máa fẹ́ máa bá yín jà níbi tẹ́tí try láti propose àti láti sọ pé okay bẹ́ẹ̀ mi ṣe rí ọ̀nà lélẹ́yìí o ẹni tó bá ní a better idea okay iná mo ti wá káfí kanú káwó bá ṣe máa rí ìlọsíwájú but ìtẹ́mi rí lélẹ́yìí wọn ò ní mú solution wá o but èyí tẹ́ mú solution wá àwọn tó present problem gangan wọ́n ti máa try láti stop
implementation solution you more than support it. I don't know what to call that kind of psychological condition, but maybe like making it plague away your work. So but if I so people people do today. So kí la ṣe lè convince àwọn èèyàn tó ní kò lè ṣeé ṣe, because mo sọ fún lẹ́yìn kan the St. Lucia ti Tinubu lọ is 200,000 àti wo GDP wọn is 2.4 billion. Tàbá wo GDP tó ń wọ Lagos State nìkan ìtorí pé Lagos dẹ̀ jẹ́ Lagos ni a lè replicate rather ní Kwara, ní Kogi, ní omi tó wà ní Ondo tẹ́ bá mọ̀ tó yẹ kó máa fún wa ní revenue padà. So táwọn kan bá wá jókòó bẹ́ẹ̀ ṣé fear ta ṣe ń sọ yẹn náà ni àbí torí pé látara pé ẹ fi wọ́n sílẹ̀ jàre àwọn ilé náà kan wá nǹkan tó máa jẹ ni kí ni reason ẹ̀yin wà ní that line of strategy, kí ni reason tí wọ́n ṣe ń ronú bẹ́ẹ̀ àti pé kí la lè fi convince wọn ṣá máa dúró kí gbogbo èèyàn accept ẹ̀ ni ká tó push forward torí pé I don't know how long that can take. That means pé à ń fún Britain ní more energy láti breathe nínú Nigeria as we all know. Lára commentary, lára compliment mo fún yín sir, because one of the statements that you made here I really appreciate God. There's a person sọ́lẹ̀ kan wípé lè dúró everybody ready. Wípé àwa tá rí ọ̀nà la máa ní láti tẹ̀síwájú. Okay. Àwọn tó kù wa máa bá wa bẹ̀ lè dúró. Wow. 1% làwa tá rí ọ̀nà yẹn. We go forward. Àwa náà la máa láti tẹ̀síwájú. Lè dúró torí pé tá bá dúró lè kúrò lójú kan. If I've learned anything in the last year, even go take it up with our 1% yẹn náà là ń tẹ̀síwájú. Bá ṣe ń fi ọwọ́ kan ṣe ètò ọ̀nà yẹn, tó máa ní láti gbé ọwọ́ kejì ká mú nǹkan bí àtò torí pé àwọn tó máa bá wa jà, àwọn tá à ń jà fún kọ̀ọ̀kan ló máa kọ́kọ́ bá wa jà. Kí àwọn ọ̀tá tó bá wa jà. That's something I've realized. Mike yẹn ó lọ tí mo fẹ́ sọ pé àbí bàbá yìí tí mu tíì nítorí nígbà tá ní ẹjọ́ wà nígbà náà ni ó lọ bó ti padà dáadáa nísìnyí à ń gbọ́ nísìnyí. Okay. So ó ṣe é sí gbọ́ mi sìn. Loud and clear. Má bínú sá, nǹkan tí mo sọ ni pé not only we will have to proceed, àwa tó jẹ́ pé kò sí bá ṣe lè ti kéré tó, àwa la máa ní láti tẹ̀síwájú. Àwọn tó kù tí wọn ò bá rí vision yẹn àbí wọn ò ní wọ́n bá wa ń bẹ̀. Bàbá ṣe ń tẹ̀síwájú yẹn, àwọn tá máa kọ́kọ́ challenges tá máa kọ́kọ́ face. Àwọn tó wà within àwọn tá à ń jà fún gangan la máa ní láti kọ́kọ́ defend ara wa against torí pé mo rí pé kíní yẹn is a common problem. At least maybe 3 initiatives tí mo ṣe ní pé kí n táwọn bẹ́ẹ̀ ni mo gbé kalẹ̀ ni òbí ẹlòmíì náà ló mú problem wá àwa solutionize ẹ̀ àwa ní pé ká tẹ̀síwájú. Ara àwọn tó mú problem wá gangan lọ́tún bẹ̀rẹ̀ sí takò mi lọ́nbà mi jà tó ti yẹ yín. So problem yẹn we have to be prepared for. We have to be prepared for it. Mo like mo wá sà. Ó dẹ̀ ti tóbi 3 bíi mẹ́ta bíi mẹ́rin tẹ́yìn kan ti jábọ́lẹ̀. Ẹ̀ṣọ́ ti ẹ̀ríkẹ́ ó ti tóbi mẹ́ta bíi mẹ́rin tẹ́yìn kan ti jábọ́lẹ̀ tẹ́kẹ́ lára àwọn táwọn sọ́kẹ́ ká jà fún lọ́tún wá ṣìṣọ́ tọ́tún. No, I ti use mọ́ yẹn láti the last 5 years. Kódà ẹ̀mọ́ wo sister mi Bukky Jesse lánàá ẹ bá rí bó ṣe bí ọ̀kan ṣe ó ń sọ̀rọ̀ ó ń ṣe analysis VDM àti Larry. Ó ní ẹ má accept ti Sam Larry sọ. Ó ní bòká kọ̀ tún review ẹ̀ báyìí. Èèyàn kọ́kọ́ bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ kò gbọ̀ngbà tó sọ pé olórí burúkú àti use mọ gbogbo nǹkan bẹ́ẹ̀. So there are people that just come in want to whine you. Wọ́n like nǹkan tá à ń ṣe. Because definitely tí ilẹ̀ Yorùbá bá dúró, I don't want to be the only one coming to London. Mo fẹ́ kó wọ London kó wá wo football kó dẹ̀ lọ padà pẹ̀lú Yorùbá passport ẹ. Mo fẹ́ ká ní economy tó ń ṣiṣẹ́. Mo ń wo GDP Nigeria, a máa ń lo kíní most of the time tẹ́lẹ̀ when we first started. Mo wá lọ review ẹ̀ padà nísìn. Kí ni mo fẹ́ mú jáde? Data Nigeria. Eye tó wọlé ní country yẹn ní I think this was 2023 63 billion ló wọlé tẹ́ bá lọ sí OEC èyí tẹ́ bá fẹ́ reference ẹ̀ èyí tó fún wa ní percentage bẹ́ẹ̀ ní crude petroleum 45.6 billion ìwọ tó ń argue pé Nàìjíríà ó yẹ kó ṣiṣẹ́ kí ló dé tí kò wá ṣiṣẹ́ because the union is not right. There is not friendly union láàrin wa. Ìtọ́lúkálukú fẹ́ jẹ níbẹ̀ ni tó bá gbẹ̀mí náà síbẹ̀ ní ti máa jẹ ni máa kúrò níbẹ̀ ni fact ló gbọ́ lẹ́nu mi yẹn. That is the system. Tó bá lọ fẹ́ lọ síbẹ̀ ó fẹ́ lọ ṣe nǹkan kan is either you are killed or whatever might happen to you. Kò ń ṣe gbogbo àwọn tó lọ síbẹ̀ náà mi kò fẹ́ ṣe dáadáa.
But the system that has been set up by Britain was not designed to work. And it's a fact, whether you like it or not. Just get on, brother, me. I was at home. I saw the fear. Molonoja. Yoruba Nation. Yoruba Nation. How do we remove that fear, even though we might not wait for the 60 million? Because question mo kọ́kọ́ bíbélì gan-an ni pé ṣé gbogbo èèyàn ló gbà fún Awólọ́wọ̀ nígbà tó ní ká lọ gba independent ní 1959 going to 1960. Ṣé gbogbo èèyàn ló sọ pé bàbá Awólọ́wọ̀ ẹ jẹ́ ká dá dúró àbí kóyìnbó sì máa darí wa lọ? Kóyìnbó sì máa darí wa lọ, everybody, the majority of people. Without the Òyìnbó tó colonize wa, we wouldn't have Jesus. You made a very good point. Yoruba nation, as a Yoruba land, we've stood alone before, and the Dunia Empire, to cut across Ghana, Cameroon, most West Africa. Yeah. So, I want to back history. Sometimes I feel like it's the fear of the unknown. Sometimes the pain, psychologically, sometimes the pain that you know can be more comforting than the freedom that you don't know. That you don't know sometimes. Well, I mean, the fear of the unknown. It is certain any Koiki. Look, even if it's 1%. I believe we are more than 1%, but I love that argument that Kobaja 1%. Tabadebe, I lost a in company national conference. England, our why UK, Kukuwa, and one more Britain in Baran Jagidio to English. But one man party around. The same thing with the Scottish. So ya kontiko ni tiwon. But the fact that modele what do we need to do? Abroad, I need a bit of flexibility of the freedom. But the freedom is there. Though only category continue on all this social media. Thomas but fear back country no more yoni abi fear pe oloyise lo be gbodo gbo pe o fe dasi. There was a lot of initiatives. The problem was one proposal on solutions. Some of it include some reform of some of our laws. But it's okay. The problem is going to keep on for Fulani. What about what become here with the lot of power you buy? Okay. The problem you have one cookie. Even in England, what the study history of England. They land problem. So, but legislation that our laws, create reform. Central government property owners. Bring peace, but before that point, be our merchants. People are history Great Britain. A merchant even go sometimes one come okay. Great Britain, our merchants, they can just come. Okay, I have a right to come and live in that house. Wow. Our countries, even before Nigeria, they've had these problems. They've dealt with this skinny. Okay. Solution here. Okay. But I want to be problem. Not to can you realize it? Everywhere else, okay, UK, I've traveled a lot. Every other country, tell me to visit.
àwọn tálíkà tí kò sí kankan lọ́wọ́ wọn they don't care àwọn gangan ló fẹ́ dà nǹkan orú pé kí gbogbo wa kúkú torí pé you know I've got nothing to lose. But ní Nigeria is the opposite. Àwọn tí wọn ní kankan jẹ́ pé they've got nothing to lose gangan ni wọn fẹ́ kí kankan pa wọ́n lára. So kìíní yẹn is like an inverted fear. Tó jẹ́ pé it's a misplaced fear. If you have nothing to live for, nílùú yìí ẹ̀yin náà máa mọ̀ kí nílùú yìí kò sí kan táwọn olówó bẹ̀rù tó àwọn tí wọn ò ní kankan àwọn tálíkà àwọn tó ń gbé ní council estate yẹn àwọn olówó bíbá ẹ̀ ọba àìfọ̀ ìdùn tó ní mọ̀ pé ò lè lọ sí Peckham lórí ìwọ jẹ́ MP kó wá lọ máa béèyàn kan ágì lọ́jà pé that's not your place àwọn èèyàn ò ní kankan wá pa ẹ lọ́sẹ̀ wá pa ẹ náà. lẹ́sẹ̀kẹsẹ̀ àwọn ọmọ tó wà lórí street ok ẹ mọ̀ kọ́rọ̀ tẹ̀ ń sọ yẹn ẹ má bínú ẹ̀ńtà máa gbé wọlé after this person ká tó tún gbà on another set wọlé ṣé bá rántí the Greenford Tower I was there when the fire happened the next day not the same night ṣé rántí pé Theresa May dé ṣé mọ̀ pé wọ́n lé lọ inú church lọ gbégbà ó dà pé àwọn èèyàn rántí Theresa May was the prime minister ó dé báyìí anger àwọn aráàlú tó ń súnmọ́ báyìí inú church lọ́gbẹ̀gbà yìí jáde ó lọ bẹ́ẹ̀ ni kò address anybody mọ́. kíni ò ṣẹlẹ̀ ní kò lè ṣẹlẹ̀ ní Nàìjíríà láíláí. So nǹkan tí mo wá sọ kíní ìdí argument kan lórí ètò tí mo àtẹ̀ nígbà yẹn mo wá ní pé torí àwọn èèyàn kan tó argument àwọn Nigerians máa ń fẹ́ make gbà mí pé tí ọba tí mo suggestion wà ní pé ìwọ ò sí ní Nàìjíríà náà ìwọ ò mọ kan tó ń lọ náà kíní kan mo ní mo ò sí ní Nàìjíríà but I can promise you pé kò ń ṣe àwọn tó wà ní Nàìjíríà nìkan ló ń jà fún Nàìjíríà mo ní pé ara àwa tá wà ní UK gbà mí àtàwà ní abroad we put our lives on the line. No, we are putting our money. There's about $40 billion of diaspora money in the economy there. So, the last question, Emma Binu, look at the state governors. I think by country, why are they not implementing laws to favor Yoruba? Torí pé àwa Yoruba, we have not created. Torí pé àwọn yẹn put political careers above the interest of the Yoruba people. Torí pé àwa, torí pé everybody ló ní làákàyè, everybody ló máa ń ṣe risk assessment. Àwọn òṣèlú wa, àwọn kan ti ṣe risk assessment. Wọ́n ti mọ ibi tí gain wájú fún wọn àti ibo ni risk wájú fún wọn. Wọ́n mọ̀ pé àwọn ará ìlú wọn ò níjà kankan jà. It's safe for them to prioritize their political careers. Wọ́n dẹ̀ sì máa gbọ́ wọ́n dẹ̀ sì ń gbé mọ́tò wọn wọ́n sì drive wọ́n sì lọ bí tó ń lọ kò sẹ́ni kankan tó máa block wọn lọ́nà pé kí lẹ ṣe ń bẹ̀ yẹn kò sẹ́ni kan ewu ò sí fún ẹ̀mí wọn pé lára àwọn tí a tún à ń ṣe ọ̀dàlẹ̀ àwọn èèyàn wa but we go on mansion in the state a tún lọ à ń bọ̀ kò sí kankan tó ṣẹlẹ̀ àwọn èèyàn kan wọn ò yá wá bá wá pé ó ń ya bọ̀ bẹ́ẹ̀ yẹn. No, they're going, they're coming, there's peace, there's no everywhere is calm. Everywhere is calm in the poverty and the injustice, the insecurity, the bad roads, the education. Everywhere is just calm. 300 people were killed in Benue. Everywhere is just calm. People were killed in Enugu. People were killed in Yoruba. Everywhere is just calm. The government of Benue is still coming and going. There's no problem. Wow. Just here, I want to was stupid. I want to risk assessment money. Okay. On the line. Like in some countries, we won't have any home to go to. Then what's the point? Their lives are not at risk. Life are not at risk. So why don't they prioritize their political career? Just formula táwọn òṣèlú wa ń lò nìyẹn. Torí pé àwọn tálíkà tó wà Nàìjíríà they're so engulfed in fear, the average citizen. Kò sẹ́ni kankan tó fẹ́ kú, kò sẹ́ni kankan tó fẹ́ shake up anything. Èmi wá sọ fáwọn èèyàn pé nígbà tí mo kọ́kọ́ dé ìlú yìí, ẹ má bínú màá stop sí mo káwọn má fi pé mo kàn sọ̀rọ̀ lásán. Nígbà tí mi kọ́kọ́ dé ìlú yìí, bàbá mi ẹ̀yin náà máa mọ̀ mo bá yín ìlú yìí for based on what you said earlier. Nígbà tí mi kọ́kọ́ dé ìlú yìí, nǹkan táwọn uncles mi àti ìyá mi tọ́kọ́kọ́ kà fún mi ní pé òkè tó fẹ́ lọ bẹ̀rẹ̀ college o má lọ sí àwọn ọmọ Jamaicans máa wà bẹ́ẹ̀ yàn. Má bá jáàbọ̀ ágì o má
má bàjá mo ṣe kíníkan o a máa tètè yọ bẹ́ẹ̀ o èmi tó jẹ́ pé football di máa ń gbá ní Nàìjíríà everywhere tá ti lọ play principal cup. wàá fọ́gò. àfọ́gò inú ṣípa ni máa ń fi lẹ́bẹ̀ sí kí làwọn bíbí sọ yìí àwọn ọjà kó má dà fáwọn ọjà bò I took the fight up o. Èmi náà wá gáàdà àwọn boys pé àwọn ọjà mú kẹ́ mo ná àwọn ọjà mú yẹn kókókókó lèmi kọ́kọ́ fẹ́ bá jà sẹ́ tó ti yẹ yín. Ẹ̀mọ̀ kẹ́ bí Afrobeat ṣe wá gbalẹ̀ ní Nàìjíríà àti ẹ̀wọ̀n tó bá wá láti Nàìjíríà sí UK sí. Nímọ̀ pé it hasn't always been like this. Kí Nàìjíríà ló máa dominate. A-Star Entertainment cousin mi ni ó wà lára àwọn tó establish Afrobeat ní UK kò ń ṣe tẹnu. Àmọ́ dọ́là ó sì kò wá Nàìjíríà mọ́ nísìnyí because not beast nonsense ni o bó ṣe ń lọ Portugal ló ń promote ó sì ń promote tọ́ba náà tó kọ́kọ́ gbé entertainment Afrobeat wọnú Central London ó sì wà lórí Instagram A-Star Entertainment ó bá Virgin gbogbo ẹ̀ lọ́pẹ́ gbọ́ Nàìjíríà wọn àti Richard Branson gbogbo ẹ̀ pẹ́ kò sí kankan tó wọ̀ dọ́là. Ẹ ṣeun bàbá mi ẹ dẹ̀ mọ̀ ìgbìyànjú àwọn Jamaicans láti stop movement yẹn. In tó bá wọn kò ń ṣe mọ̀ pé bọ̀bọ̀ kan ọlọ́run bọ̀bọ̀ yẹn ti ní stroke ní sí wọ́n pè ní DJ Branty ìyẹn máa ń sọ fáwọn pé in life you find Choice FM tẹ́ ń gbọ́ lẹ́nu ní UK pirated radio station ni DJ Branty ó ti ní stroke nísìnyí kọ́ lọ́n túbọ̀ tètè fún lálàáfíà padà tó bá ń play báyìí ó lè miss ọmọ ajókòó pa ni but Choice FM was kò sọ pé ní UK táwọn wà wọ́n ń ṣe underground pirate ní UK tó wà civilized tèmi sọ nígbà tèmi ti dé ní 1998 o ìwọ wá ń sọ fún mi pé nǹkan kan tá a máa ṣe a máa wá announce lórí social media no a lè sọ gbogbo ẹ̀ lórí social media tó bá dé ó dé náà nìyẹn. ẹ ṣeun bàbá mi máa kọ̀ fún ìlú sí mo ti bá gan ni. So the point I was trying to make ni pé àwa kan la lọ́jà fún the way táwọn Nigerians máa ń wá sí àmàrí tó máa wọ aṣọ òkè you can say you're Nigerian it wasn't always like that some people have to fight for it. lára èmi àtàwọn ọ̀rẹ́ mi àìmọye wa tí bá ń ṣí shirt mi sókè báyìí àmọ́ lè sọ ọbẹ̀ Jamaica ló wọlé ọbẹ̀ Somalia. ó dà pé ẹni kúkú dé tẹ́ ń lò jàre ẹ̀sán yẹn fún wa ní jàre. irọ́ mo ní àbò tí ìsinú ìṣẹ̀ṣẹ̀ gbà yẹn inú ẹrú mo wà ń gbà yẹn àkànlọ́gbọ̀n lọ́jà náà lájọ ní solution nílé. But the point I was making is that your manja fún whatever rights you want, whatever privileges that you want, a manja fún ni. Ìwọ tó bá dẹ̀ ní kankan gbogbo ló yẹ kó máa sáré jà fún nǹkan. Àwọn olówó wa wọn gbọ́dọ̀ ní akíkanjú ju àwa ordinary citizen lọ. Because this situation that she wà Nigeria nìyẹn. Nothing will change. Thank you so much. Wow. Nothing will ever change. Wow. Mo máa gbádùn brother mi yìí kẹ́ ẹ mọ̀ pé ó náà àti jàmú àwọn patois ẹ jẹ́ ká lọ sọ́jọ́ àwọn àgbẹ̀ tó kù wọlé Mr. Dino ṣé Dino Malaye gangan ó yẹ bá gbóhùn sókè kò gbọ́dọ̀ jẹ́ Dino Malaye lórí platform a máa lé ní ẹ má bínú kó pẹ́ ká tó gbé yín wọlé. Kò yẹ kí àwọn káàdì mi àti dáàdi wa pé ti sọ̀rọ̀ ọ̀rọ̀ tó ń láká ìdání látàárọ̀. So nǹkan tẹ́mi fẹ́ sọ pọ̀ because like you guys ní òye jù mí lọ nínú ìdíkìlẹ̀ yìí. Okay. I'm just bringing my own perception. Okay. My own perception of all these things. Yeah. Which is that I believe kéèyàn tó lè solve problem kankan. Okay. You need to identify problem yẹn. Okay. And láwọn nǹkan tẹ́ ti sọ tẹ́lẹ̀ pé àwọn tó sọ pé yes tó ń involve ọ̀rọ̀ náà sọ̀rọ̀ Nàìjíríà ọ̀rọ̀ Nàìjíríà ti ju ọ̀rọ̀ náà lọ. So nǹkan tẹ́mi believe like the problem right from the basis fún mi bẹ́ẹ̀ ṣe wà ń ṣe púpọ̀ nù okay tá máa participate in the program there are people who are learned who have understanding of things but how about àwọn èèyàn wa tó yẹ pé in the grassroots àwọn tó tẹ̀ ní phone rárá àwọn tó ní mobile phone àwọn tó ní mobile phone wà o. wọ́n lè ní mobile phone but nǹkan basic thing tó ń ṣe ni pé mo pèèyàn mo message mo bank account. Okay. Because they are not that learned. Nǹkan tẹ́mi náà rò pé problem yẹn ti wá okay àwa táwọn wà fẹ́ pé okay they are learned we are fighting for a better Yoruba nation yeah. But people who are not learned how do they understand? How do we identify people that are not learned? Because I don't want us to gauge our people based on ansan ibo nisin àti travel àwa kan wà níta. I believe gbogbo ala wa learned nínú Nigeria as Yoruba people. To an extent. So, well, probably yes or no. Ẹ bá lọ síbi táwọn ìyá tó ń tajà wọ́n mọ ojú yìí lọ o lè cheat àwọn ìyá yẹn o.
learned moment and basic knowledge and instinct for survival daily. Okay, so in terms of the bigger picture, like you missing. Yeah, in terms of the bigger picture, because moment okay in all this, okay, okay. And language is paramount to identity. Only number one. Good. But that is language. Okay, instance ní ilẹ̀ Yorùbá, ó bá jẹ́ Igbo, wọ́n bí ẹ sí ilẹ̀ Yorùbá, ó lọ school, Yorùbá ló fẹ́ kọ́, wà máa kọ́ Gẹ̀ẹ́sì lẹ́gbẹ̀ẹ́ kan, Yorùbá ló fẹ́ kọ́ oko wa. If that is in place here, today it won't be as it is. Okay, I want five from Kiri. Ẹ má bínú because I don't try láti ẹ má bínú pé mo ń cutting because mo fẹ́ try láti wo kò lè work nísìn because tí Sanwó-Olú bá ní gbogbo school tó wà ní Lagos State ẹ máa sọ Yorùbá àwọn ọmọ Igbo ẹ máa argue wọ́n ní no wọ́n ní we are one Nigeria ẹ lè ṣe yẹn even though Igbo ni wọ́n ń gbé pẹ̀lú wa wọ́n bí wọn síbẹ̀ but àwa la nílẹ̀ yẹn state yẹn ṣe rí reason tá a ṣe ń sọ fáwọn èèyàn pé to move away and shift from that line àkọ́kọ́ gbọ́dọ̀ lè sọ pé a gba sovereignty ilẹ̀ yẹn padà ó wù mí pé nísìn pé I was pained pé I left Abeokuta Grammar School in 1995 English ni mo fi ó ń dùn mí pé mo gbọ́ Yorùbá dáadáa Yorùbá tí mo sọ yìí mo gbọ́ dáadáa torí pé mo lè ṣì sọ báyìí bọ̀ tó bá ní kí n kọ́ kí n fi ámì dòrè mi sí lórí bàbá failure ni bí ṣe pàṣẹ gan ni mo mọ̀ bí mo jíwèé wò ni so the fact that à ń sọ fáwọn the future Yorùbá nísìn pé tábà máa ọmọ Igbo tẹ́ ń sọ yẹn nísìn tó bá dé Germany ó gbọ́dọ̀ lọ kọ́ èdè kó tó gbé bẹ́ẹ̀ ni bọ̀ kí ló dé tí àwọn ń sọ fún yẹn wọ́n wá against wa then wọ́n wá attack Igbo pé ó wà ní ó di alábàámú ó di kinní kan mú but when èdè wa gangan tó jẹ́ ká kọ́kọ́ fi enrich ilẹ̀ wa ẹlòmíì inú wọn ò ní lè gbé pẹ̀lú wa nítorí nígbà tí èdè yẹn bá kọ́ǹkì jù fún wọn á sá lọ á lọ gbé níbòmíì èyí tó bá dẹ̀ rò pé òun lè survive á kọ́ èdè so mo kàn fẹ́ point area yẹn pé it cannot happen in any Nigeria situation right now pé a máa declare pé gbogbo school o kọ́ máa sọ Yorùbá o ní university o kọ́ máa sọ èdè o ní China mo náà mọ Yorùbá kan ó máa ń lọ sí China ó lọ ń kọ́ wọn ní accounting nígbà tó tẹ̀ náà ń gbé China ó dẹ̀ tún gbé London ó náà máa ń lọ bá he studied accounting ó máa lọ kọ́ wọn nítorí pé wọ́n ò gbọ́ English níbẹ̀ yẹn òun dẹ̀ gbọ́ English ó gbọ́ Chinese so ó máa ń lọ as a part-time lecturer á travel lọ á ṣe bí i 2 months á tún padà wá sí bíbá ṣẹ́ni pé ó ti kọ́ èdè méjì ó tún lọ ń fi èdè English lọ kọ́ àwọn yẹn but ní China o lè sọ pé English ló máa jẹ́ priority first language ẹgbọ́n sókè mọ́ gbọ́ yín. So the fault here kò ń ṣe àtọ̀dọ̀ wa ló ti wá. Oh yes, definitely yeah. àwọn tó ń pè wọ́n ní other motives, other plans. Britain ni ẹ má máa sọ pé àwọn kankan ẹ máa dárúkọ Britain èmi lẹbi ẹ̀yin bẹ̀rù èmi mo máa dárúkọ wọn Britain ẹ má bẹ̀rù Britain ló dáyọpọn rí tá à ń fà lọ́wọ́lọ́wọ́ yìí Britain ló òun ló jẹ́ káwọn ọmọ Yorùbá máa bú àwa báyìí nísìn Adéyínká grandson brother mi ni mo bá jà Britain ló dá wàhálà yọpọn rí láàrin gbogbo wa so ẹgbọ́n sókè mọ́ gbọ́ yín. mo sọ nǹkan sí comment section lẹ́ẹ̀kan yẹn because èmi náà wá ìmọ̀ sí it's my ideology here I just want to like mo wá ìmọ̀ sí mo sọ pé okay láti pé ogun wọn ilẹ̀ Yorùbá ń sìn ta ló fẹ́ defend wa ṣé Nigerian military la fẹ́ gbọ́kànlé ni. àrò rẹ ẹ lè defend nínú ìṣúná ṣẹ́rí bẹ́ẹ̀ yẹn ṣẹ́rí bí tẹ́sán yẹn ẹjọ́ torí Ọlọ́run gbogbo ọmọ Yorùbá ẹ má dárúkọ Nigerian military o ẹ mọ wáyé kò sí kankan tó ń jẹ́ Nigerian military mọ́ mo láwọn tó ń ṣe ọmọ Yorùbá tó ń ṣe military wọ́n sọ fún mi pé kò sí kankan tó ń jẹ́ Nigerian military mọ́ Fúlàní military ni o confam wọ́n gbọ́ mi nínú barracks wọn ní gbogbo Kánò Sokoto Bauchi mo ṣeré o kò sí kankan tó ń jẹ́ Nigerian military mọ́ so Nigerian military lè wá defend wa lórí ilẹ̀ wa ìyẹn la ṣe ń sọ fáwọn tó jẹ́ akíkanjú wa gbogbo wọn abẹ́ olóṣèlú ló wà pèrò olóṣèlú ni wọ́n àwọn jagunjagun ṣì ń bẹ tí nǹkan ń bẹ lọ́wọ́ wọn but àwọn olófẹ́ dìde òun ni question ṣé Ìbà Gani Adams máa dìde tí bá sọ fún gbogbo èèyàn pé mo ti mọ Ìbà Gani Adams before Ìgbòho dispute I know if mo dé Ondo State níbi tí wọ́n ń pè ní Àkókó this was about 2017 àìtí bẹ̀rẹ̀ Yorùbá nation kẹ́lẹ̀ imagine the love I have for Ìbà Gani Adams Ìbà Gani Adams ò lè ṣe jack shit gbogbo ẹni wọn fi sọ bó ṣe wà yẹn because wọ́n dúró de Aláàfin kó wá ṣígun fáwọn mo ní Ìbà kúrò lẹ́kọ̀ọ́ wọ́n ń pa àwọn èèyàn l'Ondo State ẹ lọ bá wa defend ẹ tẹ̀ kó àwọn ọmọ OPC lọ́kẹ́ ṣàkárà wọn níbẹ̀
Ìkẹjà ló jókòó sí bẹ́ẹ̀. Tàbádẹ́ sọ̀rọ̀ wá náà sọ̀rọ̀ sí Ìbà Gani Adams. So Ìbà gan ready. Ní kò ṣe Yorùbá nation. Ẹ bá wa defend ilẹ̀ Yorùbá. Ẹ pé ẹ bá Aláàfin ti wà ńbẹ̀ nísìn. Ẹ sọ fún Aláàfin kó ṣígun fún yín náà. Àwọn people yìí wọlé wọn pa wá. Sórí ìgbà tó bá pa gbogbo àtọ́ ni àwọn kan ní àwọn ìtì pa wá. Ṣé mọ̀ pé ọmọ Yorùbá ló máa sọ fún yín pé tẹ́ bá béèrè lọ́wọ́ yẹn pé wọ́n pààyàn ní sọ wá béèrè tẹ́ bá ní wọ́n pààyàn ní Kwara. A ní ṣèbí ní Kwara nìyẹn. Ṣé àwọn tó wà níbẹ̀ yẹn ṣé wọ́n kì í ṣọmọ Yorùbá ni? Tẹ́ bá ní wọ́n pààyàn lóńdó, wọ́n á ní ṣé lóńdó ni. Èkó náà ní sí ṣé wọ́n ti pààyàn lÉkòó. Wọ́n jíyàn kan gbé ní Ìkòròdú láìpẹ́ yìí. Sójà àti military débẹ̀ báyìí wọ́n nọrùn ní wọ́n lè kọjá. So pé à ń dúró de Nigerian military yẹn ẹ forget it. Gbogbo institution Nigerian military was designed by Britain. Babangida ni Buhari ni gbogbo wọn lọ́kàwé lọ́ṣe ní Sanders ní bíbáyìí àwọn olórí burúkú bomb bastard ẹgbọ́n sókè. Èmi náà mọ̀ because ṣé àwọn èèyàn tó lè pa citizen wọn lórí peaceful protest. I don't expect such person to defend my life when I'm in danger. But nǹkan tí mo sọ lẹ́ẹ̀kan ẹni pé ṣé kò possible because you know better, you guys know better. Ṣé kò possible kí a ní Yorùbá militia even before. The sharing here is not something that can be possible. Kò ṣe pé a lè sọ lórí social media báyìí, but only to the extent. Nígbà tí Britain àti IRA ń jà, ntí IRA fojú Britain rí, òun ló lọ lọ́nkàn yẹn. Ntí àwọn Irish tó fojú nígbà tó dójú ẹ̀ 1997 ni Bill Clinton lọ parí ìjà yẹn pé kó máa lọ kó dá dúró. But dádúró yẹn 30 years ọgbà sí fúnra wọn. Wọ́n jà gidi. Wọ́n infiltrate wọn o. But wọ́n ní àwọn military paramilitary ló ń pè wọ́n. The Irish War. Wọ́n bá Britain gidi jà ní kò ń ṣe ilé táwọn ṣe lórí social media. Àwa ń lo diplomacy Yorùbá ọgbọ́n strategy bí brother mi yẹn. But whether we like it or not, ó máa dé stage ten sọ yìí. Whether we like it or not, ó máa dé stage yẹn. Is either they listen, àwọn olóṣèlú wa ni mo sọ, or it will get to that stage. It's as simple as that. And I'll not go more than that. I'll just leave it like that. Okay, Marcus Toeli as last thing. Yeah. In my own opinion, I believe that at this stage actually okay. Oh, that. We like it. I feel it. They go. You know what they go about rock pata. So, I appreciate it. Ẹ ṣé gan ni. Taba tutu wá sórí TikTok. Ẹ má sá fún wa. Ẹ má bẹ̀rù wa. Ẹ má rò pé bí bọ̀bọ̀ ṣe máa ń sọ̀rọ̀. Bí mi ṣe ń sọ̀rọ̀ nìyẹn. Ẹ ṣé gan ni brother mi. Thank you so much. One love. Mo kí gbogbo àwọn tó ti wọlé. A máa gbé àwọn the next set of people wọlé. Mo kẹ́ ẹ̀ tẹ́. Ṣẹ́rin nísìn pé there are people that want Yoruba country. There's no doubt about it. But ọ̀nà wo lẹ fẹ́ gbà Koiki? Báwo lẹ ṣe fẹ́ ṣe? Báwo ló ṣe máa possible? Ṣé ti sọ fún Babangida? Ṣé ti sọ fún Ọbásanjọ́? Ta lẹ ti ròyìn fún? First and foremost, hello caller, ṣé fẹ́ dá sétò ni? Ẹ bá gbóhùn sókè sà. Lórí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ movement wa yìí ni pé ṣe rí pé kò yẹ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà nílé wọn ò fẹ́ jáde. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó yẹ kó wà lókè náà àwọn lọ́bẹ̀ da movement rú. Tàbá wo ìgbà tí movement dùn, wọ́n ní ìlànà ọmọ Oòduà ló wà. Kò jẹ́ pé ìlànà ọmọ Oòduà ló ń sponsor àwọn èèyàn láti bọ́ta. Táwọn èèyàn bá ti gbọ́ látòrí platform Koiki pé hello rally wà níbi bẹ́ẹ̀ lọ́la, oníkálukú máa dáwó lórí platform ẹ̀. Àwọn èèyàn máa support, àwọn èèyàn tó lè jáde wọn á dáwọ́ mọ́tò fọ́wọ́n tó ń lọ. Movement dẹ̀ ń lọ pé èèyàn kó lọ. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n náà fi ṣàdarí ní ìsìn wọn ò jẹ́ káwọn èèyàn gan jáde. Wọ́n máa ní onígbà tó bá fọ̀ wọ́n lówó. Àwọn èèyàn tó bá tún wá jáde but èèyàn mélòó la fẹ́ fún lówó tó máa jáde kó máa jáde lọ ṣe ẹ̀tọ́ wọn? Mo ń gbọ́. Àwọn èèyàn tó bá tún wá jáde láti lọ ṣe awareness fúnra wọn. Ẹ tún wá sọ pé wọn pa permission lọ́wọ́ yín lórí ìtẹ̀jẹ́ chairman local government ìtẹ̀jẹ́ kinní kan. Kẹ́lẹ́ mọ̀ pé wọ́n ti àwọn yẹn gangan ló ń fa movement yìí sẹ́yìn. Èmi ti sọ ẹ má ẹ̀ka dúró de diaspora ẹ má ẹ̀ka dúró de ẹnìbọn yẹn jẹ́ ká máa ṣẹ̀kọ́ ọba yẹn ṣe lọ tẹ́lẹ̀. A dẹ̀ mọ̀ pé pẹ̀lú àṣẹ Ọlọ́run ọba tá a bá wò wọ́n àwọn tó náà wọ́n jẹ́ olórí state kọ̀ọ̀kan ẹ̀ẹ́dógún local government tí kan yóò bá wá ṣe é ṣe àwa táwa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀ káàdúró de ọkọ̀ àwọn máa jáde àmọ́ ṣe bọ́lọ̀ ìgbà fún wa. Kọ́mádé sọ pé gbàṣẹ wọn ṣe òun láyé ní ká máa sọ lórí ètò.
òun lẹ tí ń gbọ́ ẹ ṣe gan ni wọ́n ní àwọn kan ní tẹ́ ẹ̀ bá fáwọn lówó àwọn ò lè jáde àwọn kan tó bá dẹ̀ ti fẹ́ jáde wọ́n ní àwọn ò gbà pé kó jáde a máa mú ètò ìwá sílẹ̀ torí it's about 3 hours plus now but mo rí pé àwọn mẹ́rin kan ṣì wà lórí TikTok if I can bring you in I'll let you know in a minute because aago wà very very important but mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ ti dá sí ọmọ Yorùbá gidi là ń bá sọ̀rọ̀ mi báyìí àbá ẹni tó ní understanding má wàá defend irọ́ níbí báyìí má wàá defend irọ́ ilẹ̀ Yorùbá ó ti di dandan pé kó bọ́ sí ó dẹ̀ máa bọ́ sí wọ́n dẹ̀ ti ní kò ń ṣe dandan ká dóde gbogbo yín títa bá dóde gbogbo yín àní lọ́bì kankan so the last set of people ta fi kó wọlé ẹ bá wa ṣe ní kíákíá mọ́sámọ́sá 2 minutes tẹ bá ṣe ń wọlé yẹn ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ láti TT autos ẹ bá wa gbóhùn sókè yín tó kọ ẹ bá wa mute mọ́lẹ̀ ẹ ká sọ ìgbóhùn sókè. láti Èkó báwo lè kó lé ní sáà ọlá òjò àbí kí lẹ sọ yìí sáà. mo lójó jẹ́ kí ojú ọjọ́ ṣe bákan bákan. ẹ má máa sọ bẹ́ẹ̀ òjò dá fún ẹni tó ń roko a kò lè lọ sóko ni ẹ̀yin ò tó bá yẹ pé òjò tó bá yẹ pé yìí ní fáàmù ni kò jẹ́ kẹ́yìn wà lẹ́kọ̀ọ́ báyìí ó yẹ kẹ́ wà nínú oko kẹ́dẹ̀ máa tún máa ṣe bísínẹ́sì míì àbí mo parọ́ ẹ̀ẹ́dẹ̀ ni máa parọ́ ẹ̀ ní parọ́ mọ́ òjò ó yẹ bá gbóhùn sókè alàgbà ẹ ti wọlé sáà ẹ bá gbóhùn sókè. ẹ ṣú àbẹ kan tàn mí. ẹ gbóhùn sókè. ṣé àwọn èèyàn mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wọn ò dẹ̀ mọ nǹkan tó máa ṣẹlẹ̀ ní next 10 years nǹkan tá a máa face Nàìjíríà àwọn èèyàn ní wọn ronú débẹ̀. because ṣé rí ìlú tá a wà yìí even mo súnmọ́ àwọn kan ní wọn tó ń jẹ́ àwọn leaders wa Nàìjíríà yìí wọn ló dẹ̀ mọ̀ wípé the best solution ní kí Nàìjíríà ní báyìí. they know gbogbo wọn ló mọ̀ mo bí ìlọ́wọ́ èèyàn bíi mẹ́rin wọ́n lè sọ fún mi pé best solution ní pé kí Nàìjíríà pín bọ́tà ló fẹ́ pín. ta ló fẹ́ pín mo kí Yorùbá Nation Lafẹ́ TV ní gbogbo Hong Kong ta ló fẹ́ pín ẹ̀yin náà wá bá a béèrè ta ló máa pín torí èmi ò lè pín gbogbo àná làjọ gbọ́dọ̀ ṣe àti bẹ Tinubu títí wọ́n ní àláìkì Tinubu mọ́ ní ẹ̀fìyẹn sílẹ̀ kò sẹ́ni tó ẹ̀yin wọlé láìkì Tinubu ẹ̀yin tí bàbá yẹn pa ni. ṣẹ́rí kankan sá ṣẹ́rí àwọn politicians leaders wa Nàìjíríà nílẹ̀ Yorùbá yìí lè ní wọn ò ní ìfẹ́ ara ìlú ìfẹ́ ara ẹni nìkan lọ́mọ. because tí ò bá rí bẹ́ẹ̀ ó yẹ kí àwọn governors ta nílẹ̀ Yorùbá kó support Yorùbá against àwọn Fúlàní. ọjọ́ kò mọ drive láti Ìbàdàn mo bọ̀ lẹ́kọ̀ọ́. ẹni sùúrù eléyìí ní let government catch you government ò ṣáà ti catch me ebi ló máa pa ẹ́ kú bó ṣe wà yẹn ó ní let government catch you tó ti jẹun láàárọ̀ yìí. ṣe ẹ má dáhùn yẹn lóhùn ara kan tá à ń sọ nìyẹn ṣe ẹ rí àwọn tó ń sọ pé let government catch you wọn ò ní wà náírà àwọn ló ń jìyà fún Nàìjíríà tàwa. ó pe account ẹ̀ nísìsiyìí tí bá ní wọ́n ń dáwó ní ìwà nísìnyí gbogbo ẹ̀ máa wà flooded pẹ̀lú account number. ṣe ọjọ́ ìmú pọ̀ láti Ìbàdàn mo bọ̀ lẹ́kọ̀ọ́ ní kọ́bí sísì ọ̀lẹ́ ó kù jẹ́ kí n dógere tírọ́ọ̀kì dẹ̀ drop àwọn Fúlàní àwọn guys Haúsá yẹn gbogbo ló dẹ̀ gbé bọ̀dá ní wọ́n dẹ̀ wọnú gbó. Ọlọ́run ọba o. èmi kọ́ mu wọnú mọ́tò lẹ́kùn mọ̀ ètè lẹ́pọ̀sán ni màá ṣe fídíò wọn báyìí máa ò pọ̀ kéńsì kí lẹ́wọ̀n pípọ̀ yìí ṣe ń gbó bíbá. kí ló ń wá kiri. àní security àní àwọn gọ́vnọ̀ kò sí nǹkan tí both látọ̀ ní councillor wà lórí gọ́vnọ̀ wà náà ìṣẹ̀lẹ̀ Yorùbá yìí nǹkan tó wà lọ́bẹ̀ ẹni pé kó lọ jalè kí n lọ kó fún family mi wọn ò bọ́dà nípa wa gan tá a jẹ́ citizen tó ń gọ́vànì lórí. And the best solution àti ìyá aláta ìyá ilépo kò séyàn tí ó mọ̀ ó kàwé ó educated kò séyàn tí ó mọ̀ pé the best solution ni pé kí Nàìjíríà pín ató láti pín àti tóbi jù. ṣé ẹni bá ṣe wà lénìí tó bá jí Awólọ́wọ̀ lénìí Awólọ́wọ̀ bá sọ wípé ọmọ Yorùbá lòun kò ní tèmi pé ọmọ Nàìjíríà lòun. tó bá jí àwọn Múrítàlá tó ti kú nílẹ̀ Haúsá tó bá jí wọn lénìí they will claim Arewa they will not claim Nigeria. bẹ́ẹ̀ni tẹsí àwọn tó ń jẹ Nàìjíríà. kí ló ṣe wọn tó wá kó gbogbo àpọ̀ ìwà wa ò papọ̀ ẹ̀yà wa ò papọ̀. Britain ò ṣe dáadáa rárá kò ṣe dáadáa rárá kò ṣe dáadáa rárá. kò sí ẹ̀yà tó dáa bí ẹ̀yà Yorùbá. àwọn aláwọ̀ accommodate jù kò sí nǹkan tó kọ̀yàn pẹ̀lú kọ́tà dọ̀tí a ní ìfúwà gbígbà ìwà jẹ́jẹ́ bó ṣe wù. ẹ jẹ́ n bí yín kẹ́tó because mo work with time ẹ má bínú adẹ̀sí máa ṣe ọ̀pọ̀lọpọ̀ program àti wà lórí TikTok padà Ọlọ́run jẹ́ ká pẹ́ lórí ẹ̀. ṣé ẹ̀tọ́ wa ni pé ká dá dúró? ẹ̀tọ́ wa ni sà. ẹ ṣọ́. ẹ̀tọ́ wa ni pé ká dá dúró. a ní nǹkan tó tẹ̀ wá láti dá dúró ká bá fẹ́ dá dúró
Okay. A ní àwọn àlùmọ́nì kan tó pọ̀, ọmọ Iléṣà ni mí. Ọmọ bó ṣe ń tí kò ní wá kó ní Iléṣà. No, mo ní evidence yẹn wà lórí fóònù àwọn èèyàn pé mo ń ṣeré ni. Nígbà tí Buhari ẹni yẹn sẹ́ndẹ̀ sí mi, ó ní bàbá Koiki, ó ní bó ṣe ń kó jáde ní every week. Màá fi wọ̀nyí ní sí. Every week ni o, ló ń kó góòlù yẹn jáde. Ó sẹ́ndì gbogbo dátà yẹn sí mi, but àwọn kankan wà tá à nílé fi síta. Òun lélẹ̀. Góòlù lẹ́ ń wò yìí níwájú mi. Go bar lẹ́ ń wò yẹn o. Eléyìí ń ṣe dẹ̀nsẹ̀ o. Go bar Turkish airline ló fi ń gbé. Ìlú tó ń lọ màá fi yẹn sílẹ̀. Go bar gidi ni o. Àwọn fún mi ní fìlà. Góòlù ta ní tó wà Iléṣà. Lásán, a ní àpáta lẹ́kìtì. We have a lot of things. Omi wà lóńdó. Bàbá pín, a máa mọ nǹkan tí ó máa dánwó fún wa. Ìkó tá àkójú sí àwa jáde. Security wa máa tight. Ìlú tó bá dẹ̀ sí security kò lè sí tourism. $63 billion ni Turkey make even after the COVID in tourism alone. Ìlú tí àwọn èèyàn pè ní Islamic country nìyẹn kò sẹ́ni tó fi lọ síbẹ̀. Èmi ti débẹ̀ dáadáa. Ilẹ̀ Yorùbá dẹ̀ dùn ju gbogbo àwọn ìlú yẹn lọ because we have a lot of places tá lè fi make owó when it comes to tourism. Mr. Koiki, tá bá gbọ́ òmìnira ilẹ̀ Yorùbá, ọrọ̀ ajé wa máa á gbèrú. Okay. Kíní ààbò wa, ètò ààbò wa ilẹ̀ Yorùbá, ó máa wà òkè gbọ́. Okay. Ní Nàìjíríà, àwàlá a ní ọ̀nà ilẹ̀ Yorùbá díẹ̀. A lot of things tí àwọn gold ẹ̀ ń wò yẹn, gold bar ẹ̀ ń wò yẹn, tọ́kọ sínú pálí inú igi lọ́kọ sí yẹn. Bó ṣe ń gbé wá nìyẹn nígbà Buhari ni mò ń sọ yo, second tenure Buhari lẹ́ni yẹn contact mi nígbà yẹn. The why you for next party kan tó ń ṣe lọ́sùn state. Àwọn China yẹn máa lọ employ àwọn Cotonou àwọn Ghana wá sí Iléṣà. Ẹ ṣe Mr. Balogun. Àwọn ló máa drive truck wọn, àwọn ló máa monitor kìíní yẹn, wọ́n á kàn gba ọmọ Iléṣà síbẹ̀ àti gate man àti cleaner. Àwọn tó jẹ́ leaders wá dẹ̀ rí wọn dẹ̀ lè sọ èyí. Because they are part of it ni wọ́n. Yes now. They are part of it. Gbogbo olówó ẹ̀ support of it. So, kò jẹ́ kó lè sọ̀rọ̀. Àná àwa èèyàn lélẹ̀ tabari politician tabari ní mosque kálẹ̀ lókùúta. Tabari church. Wọ́n máa ní ẹwà violent. Tẹ́ bá tún sọ̀rọ̀ bẹ́ẹ̀, wọ́n ní ẹwà violent. Wọ́n ní ẹwà violent. Ìyẹn máa ń sọ pé Fúlàní kankan ni problem wa, àwọn olóṣèlú ni problem wa. So ẹ jẹ́ kí n lọ sọ́dọ̀ the next person. Ẹ ṣe gan torí àsìkò ni. Ẹgbẹ́ òsókè Mr. Olúwabámiwò. Ẹ ṣe gan ni. Báwo ni òkó ìké mi ni o? Bàbá ní Wembley. Bàbá ní Wembley. Ẹ̀ka sọ sá. Ṣé dáadáa ni mo dé bá yín sá? Bẹ́ẹ̀ ni ọ̀rẹ́ káàbọ̀. Èmi ni ẹ dáre. Ẹgbọ́n òsókè sá. Mo ti expect irú kan bẹ́ẹ̀ lórí TikTok àwọn kan ti fẹ́ pa mí. The only place ká ti máa sọ̀rọ̀ nípa Yorùbá nation ni pé àwọn adé abẹ́ arúgbó ni mo pè wá. Ọ̀rẹ́ mi yẹn wá pè ní kọ̀dé òṣèré tó wà lórí Ubiside nígbà yẹn. Wọ́n máa ń ṣe kí ní ìrọ̀lẹ́ báyìí ní náà òkè òkúrú àwọn abẹ̀rẹ̀ ṣò yẹn. Ibẹ̀ ni kálá ti máa sọ̀rọ̀. Other people, àwọn conference religion, wọ́n fẹ́ sí pé kí ni ó pẹ́ tí mo ti expect irú kan bí. Wọ́n tètè dá TikTok mi padà ní ìbọn àti padà sórí ẹ̀ nísìnyí. Ó ti da ọlọ́run ti ṣe é sìn. Tó àwọn kan wà tó máa bá mi dìyàn. Báwo wọ́n wá sí ìgbà yẹn káwọn sọ tiwọn. Àwọn tó rọ pé kò lè ṣeé ṣe because mo máa ń sọ fáwọn kan even last Saturday mo ṣe àwọn kan ọmọ kan ṣe sọ fún mi bẹ́ẹ̀ ní pẹ́ẹ́pẹ́ àmì bẹ́ẹ̀ pé bàbá Yorùbá nation kò lè ṣeé ṣe pé kìnnìkan mo ní wá ẹ wà ní ẹgbẹ̀kọ́ nígbà yẹn wà ní comfort of your house in by like in the gbádùn tẹ mú bí àmì báyìí àwọn mọtẹbà mọ history Euro ẹ mọ̀ pé àwọn náà ló jagun First World War, Second World War. Tẹ́ bá dé every country bẹ́ẹ̀ ṣe tọ́lẹ̀ kan yẹn tẹ́ bá dé Spain kéde tẹ́ wà tẹ́lẹ̀ àwọn wọ́n ja General Francis Franco ó rule wọn for 40 years wọ́n wà lọ́dà dictator tí wọ́n rúdú ayé wọn gbà yẹn okay now nígbà tó yẹ àwọn separatist tí ìsìnkú làwọn the basket àwọn from basket àwọn tó ń pè ní ẹ̀ta gbà yẹn wọ́n gbé àwọn náà agitate gbà yẹn wọ́n gbàtà ó jọ EU ní gbogbo kìnìún ẹ̀ wá dáadáa àwọn Barcelona fẹ́ separate láìpẹ́ yìí gbogbo kìnìún wọ̀nyẹn bàbá dúró bẹ́ẹ̀ lè tí a bá jẹ́ pé tí a bá dúró kí Fúlàní wá pàwá tán ni kí gbogbo yín lẹ́ni kan tó ń lọ Nàìjíríà bó ṣe sọ lẹ́ẹ̀kan yẹn kò sí Nàìjíríà mi kankan ibù gan ìgbà tí wọ́n pa wọn ní Benue last time ọ̀gbẹ́ni ẹni ó ní orí fún dàbà ẹ̀ ó lù wọ́n á lọ bá pé ọ̀gbẹ́ni wá èèyàn náà pa mí ìwà ó lọ pé we are not mandated to attack anybody. Bẹ́ẹ̀ni. Ọmọ ìlú mi gan ni Oríyẹdé ọmọ Kẹ́lẹ́ Èkìtì ni ọmọ Ìrò ni ọmọ àwọn àbúrò ló jáde mi ẹgbẹ́ wà ní Hamburg kájọ wà ń bẹ̀ tẹ́lẹ̀ Oríyẹdé ọ̀gá yẹn fi ṣe ọmọ Kẹ́lẹ́ náà ni tó gbogbo àwọn ọmọ yẹn dáná máa dé tẹ́tò Fúlàní àwọn atálẹ̀ jẹ́ Yorùbá lélẹ̀ yìí
tí a máa gbẹnu kalẹ̀ báyìí táwọn ọ̀rá bíi máa gbalẹ̀ lọ́wọ́ wa ni a ti máa agenda. àwọn Catalonian. Catalonia yes àwọn agenda Fúlàní ni pé káwa àwọn òwá nǹkan tó yọ ọ̀pọ̀lọpọ̀ nísìnyí ni pé ńgbà tá ti máa agenda olùkọ́ wa ẹ̀dì ethnic group agenda ti wá ju àfẹ́jagun afẹ́kùn lábẹ́ Nàìjíríà peacefully àbòyẹ pẹ̀lú ìrọ̀rùn. ok agenda Fúlàní ni pé káwọn wá gbalẹ̀ tí wọn kó lè ní stop wọn ìfúngan gómìnà bá ń ṣí sára ìgbà yìí ó ní gbogbo Fúlàní tó wà ní West Africa ní máa kó wá sí Nàìjíríà because Nàìjíríà ní the last stop wọn ní alternative wọn ti lé wọn ní Ghana wọn lé wọn ní Benin ní gbogbo Burkina Faso gbogbo wọn Nàìjíríà lọ tí wọn kó yẹ pé kó wà fún wọn tó nǹkan tó wà ń bẹ̀ ni pé àwọn ọ̀dẹ̀ tí wọ́n ti wà pé agenda tí wọ́n nìkan eléyìí táwọn ẹlùfáà lọ ṣe é sí ní kíní ní ọgbọ́n òde ní wọ́n fẹ́ ṣe nǹkan tó fẹ́ ṣe wọ́n fẹ́ lo àwọn wọ̀nyẹn ni àwọn Fúlàní yẹn ló ní kíní yẹn àwọn ló ní pàtì yẹn. àwọn lọ́dún wọ́n dẹ̀ máa fi bá Tinubu jà ní bí Tinubu bá rí election yẹn ní 2027 ogun máa ṣẹlẹ̀ ní Nàìjíríà kò sọ́gbọ́n ẹ̀ torí wọ́n nígbà so why are we deceiving ourselves. It is now láwọn àmọ́ èyí tẹ́ gbójú sí ẹbí mo ní tó mo ní kí tó àmọ́ ẹgbẹ́ torí Tinubu láti la ṣe kí ni àwọn gan ti sọ fún fún ẹ̀ṣẹ̀ kí wọ́n àìdẹ́ wọ́n ní kó gbàgbé pa 2027 àwọn fẹ́ lé kúrò lórí ìjọba káwọn tètè lórí bẹ̀ ní kábàárì wá gbalẹ̀ kábàárì wá invade wa gbogbo àwọn tó kó jọ́sí àwọn Yorùbá àwọn Àmẹ́sí àwọn Arẹ́gbẹ́ṣọlá àbí kí náà pé Arẹ́gbẹ́ṣọlá àwọn yẹn látẹnujẹ làwọn wọ̀nyẹn bẹ́ẹ̀ni àwọn kan fẹ́ lò wọ́n ni Òbí kan wọ́n fẹ́ lò ó ni. àtìmọ̀ yẹn kò sọ ta ibo tó Fúlàní láyé àwọn ló kò sí kẹta àwọn yìí táwọn Fúlàní ò tọrọ tí èdè sí ibò wọ́n sì kó Òbí sí wà bẹ́ẹ̀ wọ́n fi dẹ́ngẹ̀ ni wọ́n fẹ́ lò ó ni tí gbogbo àwọn tó wà bẹ́ẹ̀ di àbíjọ́ tó bẹ́ẹ̀ máa Fúlàní yìí tí wọ́n wá dábàá àwọn olóòwò ọ̀gáláìsì kìíní yẹn tó ìkàtà rẹ̀ fẹ́ ṣe ni pé ká kúrò ní ọ̀dà kọ́sà lágbára nínú Nàìjíríà tábà gbára wa lẹ̀ láti lágbára tó àwọn ọ̀gáláìsì rà kò dẹ̀ sọ̀rọ̀ pé àtàkì ìdíjà nìkan kan náà mo ti máa sọ ọ̀pọ̀lọpọ̀ wá ká bá ti gba Yorùbá nation nǹkan tó bá wù ẹ́ ó forí balẹ̀ fún ìyẹn. Obama bọ́gí problem tẹ nìyẹn. politics ló fi ṣe ìkíní ní tábàkọ constitution tó dáa tí àwọn United Nations bá rí bẹ́ẹ̀ yes àwọn rábì nìkan lọ ó dáa lóòótọ́ ó ní constitution yẹn ló máa fi recognize wa Ghana kan fẹ́ sọ pé ẹ kò fẹ́ lọ bá àwọn rábì ṣe ìkíní tó bá ìwà tí Ìgbò bá lọ tí Yorùbá bá lọ a lè wá túṣe aláìwá ká máa bá trade ó lè jẹ́ pé Ìgbò la máa sọ pé àwọn àdàbí United àbí UK a máa bá Ìgbò trade pé àwọn ni ṣèpàdé wa tábà sílẹ̀ tara wa tábà bá ṣe àti àmì outside Nàìjíríà tó wíkẹ́ tó wà mẹ́rin pé mo fọ́ lọ́mọ̀ẹ́ ká máa ṣe kíní náà. ó máa wá mọ́ nísìnyí nígbà tí TikTok dẹni. ẹ mọ̀ pé tí bá ti go live I go live almost frequently so tí bá ti wà live màá máa ṣe TikTok yẹn náà lágbára Ọlọ́run ẹ ṣé gan ni ó dà ẹ ṣé gan ni ẹ ṣé gan ni ẹ ṣé gan ni thank you very much daddy ẹ ṣé gan ni ẹ bá ń kí àwọn ará Wembley ẹ ṣé gan ni ẹ̀gbọ́n mi Peter Ọládélé mo ò lè confirm information yẹn I don't have that information tẹ́ ń béèrè yẹn so I don't have it Spring Media ẹ bá wa gbóhùn sókè just under 2 minutes torí àti fi máa wind down mo kí gbogbo ẹ̀yin èèyàn wa tí ẹ ti gbọ́ wa láti 3 hours 30 minutes we appreciate with great thanks that we have the privilege not everybody will understand our intagbedani but lè dúró de gbogbo yan so nílé ìgbéyàn kankan wọlé mọ́ because of my time constraint so Mr. Spring Media go ahead. Go ahead. Yes sir. Go ahead. Ọ̀rọ̀ tí mo sọ ó dà pé ní tó wọlé lẹ́yìn mi ó dà kẹ́ bóyá wọ́n miss kóòtì. ok níbo lẹ sọ̀rọ̀ sí ẹgbọ́n sókè mo rántí bí tẹ sọ̀rọ̀ yẹn sí. bó sọ pé gbogbo bí tí mo ti sọ̀rọ̀ kí Yorùbá nation àwọn èèyàn ti àtàkì mi. ok so it's like mo wá fẹ́ kí platform yìí kó educate àwọn èèyàn lórí Yorùbá nation bá stand Yorùbá ò lè ní problem tí bá sọ kí ní in the midst of. We work on that. Sherry, what we would. Okay. According to the meaning of orílẹ̀-èdè, ilẹ̀ tó ń sọ èdè náà, we don't have one language. Okay. So kì í ṣe orílẹ̀-èdè.
Sherry brother mi inti ma ṣe ni pé ó ní kankan tá ti ṣe many times, you know, because tètè sí lórí TikTok ni wọ́n pè kíní kan ní The Good News Path to Prosperity in Orílẹ̀-èdè Yorùbá by Professor Akintoye. Ẹni tó bá fẹ́ document tí mò ń sọ yìí is a PDF. Ẹ lọ sórí website mi www.koikimediainternationalnews.com. Ẹ ti rí Yorùbá people, ẹ click lé lórí. Tẹ́ bá ka kíní is more like a manifesto of how a government will operate in Yoruba land. Written, drafted by Professor Akintoye. The content, but in details, it will take some time. Mo ti ṣe gbogbo analysis yẹn ní a whole year in the last year. We are a nation with proud roots and a proud history. An independent Nigeria, we have suffered serious decline and agony. Number 3, we shall revive and strengthen our education. Number 4, first and foremost in our Orílẹ̀-èdè Yoruba, we shall seriously revive our national character. Number 5, our youth development program will transform our nation. Number 6, we shall clean up our politics. Politics we shall take creative steps about political parties. We shall make our election quality election. Nígbà tí mo lọ dìbò ní last year nílùú yìí, kò sẹ́ni tó nà mí, kò sẹ́ni tó fa ballot box mi ya. Ààrẹ ọlọ́pàá tó wá jí ballot box. Ìyẹn lọ bẹ́ẹ̀. We shall achieve a corruption-free public service. Lọ sí South Korea kó lọ jalè níbẹ̀ as a politician. Wàá mọ tó máa forí ẹ̀ ṣe. But ní Nàìjíríà nísìn, o lè mú anybody pé ó jalè o. Number 9. We shall achieve a corruption-free public service. Tó bá ní àwọn olè jìbìtì olè inú public service lọ́wọ́. Gbogbo àwọn secretariat yẹn because ẹ̀rù bá wọn pé táwọn bá retire, ta ló máa sanwó fáwọn. So wọ́n máa jí owó. O lè fẹ́ ṣe nǹkan kan ní local government, o máa san ìgúnjẹ, gbogbo yẹn ò lè ṣẹlẹ̀ o. Kò sẹ́ ní council ní bíbáyìí, tí bá sọ council tax mi wọ̀ bí wọ́n dá kọ́ ná. Wọ́n bí anybody dá kó ná council tax yẹn. O mọ̀ ṣé tí council tax yẹn máa ṣe tó bá di aago 6 níjọ́ kan máa ṣí TikTok mi wàá máa gbọ́ àwọn tó wá kólẹ̀. Ẹni tó wá kólẹ̀ yẹn ó ní dignity ju olè senator ẹ lọ ní Nàìjíríà. Ó ní bàbá dignity. Nítorí pé iṣẹ́ tó ń ṣe yẹn iṣẹ́ àlùbáríkà ni, iṣẹ́ olè ní gbogbo àwọn senator yìí ṣe. Number 10, we shall create a true and respectable judiciary. Ṣé àwọn pé the same Malami ó wà lára àwọn ADC nísìn. The same Malami olè, the former AGF lábẹ́ Buhari, òun náà ti darapọ̀ mọ́ wọn. Adi Sariki, the former minister of aviation tẹ́kọ̀ ti tì mọ́lé. Tinubu yẹ kó ti gbogbo wọn mọ́lé ni. If I was Tinubu, màá ti gbogbo wọn mọ́nu lé, ẹ lock wọn sínú prison. Adi Saraki ló sọ fún yín pé ní London o, ní America o, Nigerian Air tó lọ kun plane ẹ ti gbàgbé, ẹ máa ń gbàgbé, ó kun plane tó gbé wá láti Ethiopia, ẹ rántí mọ́. Ó ti di part of ADC nísìn, ìyẹn lọ bẹ́ẹ̀. We shall build an incorruptible civil service. Kí ló dé tí civil servant fẹ́ máa jalè? Nígbà tó bá ń tọ́jú ẹ̀ dáadáa. Nígbà ayé àwọn bàbá wo lọ́wọ́, civil servant mélòó ló ń jalè? These are part of the good news. Ẹ lọ sórí Koikimedia website, koikimediainternationalnews.com. Ẹ lọ ní copy lọ́wọ́ so that ẹ lè fi eléyìí máa sọ fáwọn tó ní a lè ṣe kò possible. Ìyẹn lọ bẹ́ẹ̀. We shall craft the most appropriate constitution. Tẹ́ ẹ bá ní constitution, bóhùn yìí kò sọ̀kè dílẹ̀. Nothing is going to work. Constitution. We shall have truly Yoruba national military and security service. Brother tó ń bèrè lẹ́ẹ̀kan pé ṣá máa lọ pé Nigeria military. Má dánwò. Tàbá ti ní country tiwa, a ní military tiwa, a ní ọlọ́pàá tiwa. We shall evolve an effective foreign policy and service. Kò sí ọmọ UK àbẹ̀wọ̀n America. Wọ́n tí America ṣe nísìn. Ní àárín gbogbo àwọn tí Israel fẹ́ gbà padà lọ́wọ́ Hamas, America dẹ̀ negotiate lẹ́yìn. America negotiate pẹ̀lú àwọn Hamas lẹ́yìn pé ẹ fún wa lọ́mọ tiwa o. Ọmọ ẹ̀ ti dé nísìn, ó wà lọ́dọ̀ Donald Trump ní White House lánàá. Kódà kó jalè ní anywhere ní gbòòrò níta. The Yoruba government must be able to represent you. How many of you have been represented by èmi wà ní UK nísìn, mo lè sọ pé wọ́n represent nobody. Ìyẹn lọ bẹ́ẹ̀. We shall evolve an effective
We shall evolve the best immigration policy. Ó lè pa gidi wọlé Yorùbá. Ó lè pa gidi wọ UK nísìnyí. Ẹ pa gidi wọ America, pa gidi wọ Kenya. Even gan Benin Republic gan ó lè pa gidi wọnú ẹ̀. We shall evolve the best immigration policy. Ìwọ tó ní ẹbọ Koiki mo ti fẹ́ Igbo. Àìmọye Igbo tó fẹ́ British nílùú yìí. O máa go through immigration ni. Wàá fún ẹ ní bíi 10 years. Wàá máa fún ẹ ní ọdún méjì. Wàá máa fi wò ṣẹjọ́ ń gbé àbí ẹ parọ́. Oyè yín kì í má lọ sáàrin yẹn. Ṣé ẹjọ́ ń gbé lóòótọ́? Wàá wá fún ẹ ní 2.5 years. Wàá fún ẹ ìmíì. Oríṣiríṣi immigration policy ló wà. Ó lè pa gidi pé as a student tó wọlé nílùú yìí, forget ẹ̀ tó bá ní 20 hours ló máa ṣe wọ̀ bíbá bẹ́ẹ̀ dá kó ṣe more than 20 hours. Wọ́n ti design ẹ̀ ní. Wọ́n pe kinní kan ní wàá lọ sórí government website, wàá print ẹ̀ jáde kó tó gbalé nílùú yìí. O gbọ́dọ̀ ṣe òpó ní immigration. O ní right láti gbé nílùú yìí. Tẹ́lẹ̀ ni o kò lè ṣe yẹn, but nísìnyí òfin ti sọ pé ẹni tó bá máa gbélé fún ẹ o, a gbọ́dọ̀ mọ̀ pé ọmọ Igbo tá fẹ́ gbélé fún ó ní right láti gbé nílẹ̀ Yorùbá. Tó o bá ní right, ọmọ padà sílùú ẹ. This is why we are saying we need a country. Our country shall be a land of enterprise and plentiful jobs. Bó jẹ́ ẹja lásán la bá ń pa ẹja láti inú omi tó wà lóńdó yẹn, a níṣẹ́ tó máa ṣe. Kò tẹ́ ń ṣe right to rent a house. Bẹ́ẹ̀ ni, ó máa lọ sọ fún house tó fẹ́ gbà, ilé tó fẹ́ gbà, wàá fi paper wọ̀n pé o ní right láti gbé ìlú yìí. Ìyẹn làwọn kan ṣe ń fìyẹn ṣe ẹ ti mọ àwọn èèyàn wa. Àwọn tó bá lè bá wọn ṣe, but ibẹ̀ kan mo fẹ́ lò. Kò rí bẹ́ẹ̀ tẹ́lẹ̀ nígbà tẹ́mi dé ní 27 years ago. Wọ́n change of immigration. Mo sọ fún ẹ láàárọ̀ yìí, ó sì wà nínú paper ti tàárọ̀ yìí, metro paper tàárọ̀ yìí ní òun ni wọ́n sọ síbẹ̀. Wọ́n ní no reliable data. Kí ló ń pè ní data? Àwọn tó wọlé ẹ fáwọn èèyàn ní visa láti Nàìjíríà, láti Kenya, láti India, wọ́n wá wọlé, wọ́n ti di overstayer. Àwọn kan tí ń bá government wọn jà. Wọ́n ní the basic record of how many foreigners have overstayed their visa and may be working illegally are not being kept by the government, a report is warning. The Public Account Committee said that the Home Office had failed to analyze the exit check. Ẹni tó wọlé tó jáde. Do you know how many Fulanis are coming in and they're not going out? What do you want? Do you know how many Fulani tó wọlé tá mọ bí tí wọ́n wọlé sí? Brother àwọn kan pè lẹ́ǹkan, ó ní wọ́n ń bọ́lẹ̀ lórí ọ̀kadà, wọ́n ń bọ́lẹ̀ lórí dánfó, wọ́n ń bọ́lẹ̀ lórí tírọ́ọ̀kì. Níbo ló wọlé sí? Òun sùn ń jí nínú ìlú tí kò ní security. Ó ní kí n gbẹ́nu sàn, ó fẹ́ Yorùbá nation. No problem. Tinubu ní kó release àwọn repentant Boko Haram. Wọ́n bá wa gbé ìlú yìí nísìn. Money Designing ó wà ní under electronic time. Wọ́n bíbá bẹ́ẹ̀ dá tó bá di 11 p.m. kó kúrò nínú ilé ẹ̀. Wọ́n máa ṣe case ní November lọ́dún yìí. Yes, Designing, the former minister of petroleum, èmi lọ rí nígbà tí ó wá sí court. Ẹ mọ̀ pé Délé Momodu ló ní cancer. Kò ní cancer kankan. 70,000 pounds ni wọ́n fi gba bẹ́ẹ̀lẹ̀ ní last year. Lọ wá fídíò tí mo ṣe. Mo lé nígbà tó jáde. Mo tẹ̀lé wọn ní mọ́tò pé ìwọ bomb bastard ìwọ lè. But ó ń bọ̀ wá ṣe case. Electronic tag wà lẹ́sẹ̀. Tó bá di 11 p.m. tó o bá sí nínú ilé, message máa lọ sí the nearest police station àdúgbò ẹ̀ pé ó lè allege yẹn tó wà nínú ilé, àárínú ilé o. Ṣé bẹ́ẹ̀ lọ ṣe fún àwọn Fúlàní terrorist? Wọ́n ní repentant, àwọn ti swear pẹ̀lú búkú Kùránì, àwọn ò ní ṣe bẹ́ẹ̀ mọ́, àwọn tó ń pààyàn tó ń gé orí èèyàn, they play. Ó yẹ nísìn. Our country, we shall kill corruption in our country. A máa pa corruption ni. Ó possible. Ó lè jalè ní South Korea. Kò pò tó bẹ́ẹ̀. We shall have trusted and respectable public media. We shall place great emphasis on sports. Tó rántí Rashidi Yekini mọ̀, kí ló ṣẹlẹ̀ sí? Ó lè rántí mọ̀, Peter Rufai ló kú nísìn, federal government ò rí ti ẹ̀rù. Federal government ò rí ti ẹ̀rù. Eléyìí ló kú nísìn, kọ́nà fọ̀run kẹ. Gbogbo àgbáyé pátá. Gbogbo àgbáyé ló ń dárò ẹ̀. Gbogbo àgbáyé àwọn ni wọ́n ń dárò ẹ̀. Ó ṣaláìsí. How many Yoruba people in sport have died? Even one in Japan gan sef ó lè jáde. Manifesto ni mo kà fún ẹ o tí bàbá Akíntóyè draft síta. Torí ẹ̀yin tẹ́ bá ń sọ pé nǹkan ga lè dá dúró, o rò kó dàbí ti Nàìjíríà ni.
We shall place emphasis on sport. Ẹlòmíì, table tennis, wà ló máa represent wa. Ó ní láti ṣe ṣoògùn kó tó di supporter club Yoruba people tó ń lọ represent. Ìṣòro wà nù Nàìjíríà lọ ṣe sọ́dí olè. Àwa náà máa ṣe Formula 1 lọ́dọ̀ tiwa náà. Wà máa gbá World Cup, wà máa gbá this, but ó lè ṣe gbogbo yẹn nínú Nàìjíríà o. Àti fẹ́ parí ètò yẹn. We shall go very powerful for technology. O mọ̀ tán pé technology. O rò pé mobile phone lásán àǹsọ ni. Technology tí wọ́n ti design ẹ̀ débi pé kò tẹ̀ ṣe máa ronú sí. We shall go very powerful for technology. We shall impose order on our mineral exploitation. The same thing tá à ń sọ lẹ́ǹkan. Irúwọ́ ògiri wa, wọ́n kàn extract ẹ̀, àmọ́ who is who. Ẹlòmíì òru ló ń jalè. Wọ́n tẹ̀ ní plane máa ń land níbi kan ní Kogi state. Can you imagine? Wọ́n ní airstrip. Plane máa land, wọ́n á load ẹ̀, wọ́n á tún gbé jáde. Lọ́wọ́ alẹ́, wọ́n á pa transponder ni wọn àwọn tó wà ní technology understand what I mean by that. We shall create a highly efficient transportation ní gbogbo àgbáyé. UK ní London transport wọn ó sì wà ní top notch. Mo kí ẹ má gbé. Ó ní máa wọ dánfó tí ooru máa mú ẹ ní Dubai. Tó bá wọlé ní Dubai tó bá wọnú mọ́tò yẹn gbọ́dọ̀ tó air condition. Tó bá tó air condition òfin máa mú. Àbọ̀rọ̀ mò yẹn nísìn. So mo fẹ́ sáré parí ẹ̀. We shall have regular water supply in our. Ẹlòmíì ò momi gidi láti jọ́tọ̀ ti bí. Omi gidi kò mú, ó wá náà ní oní typhoid. Ó máa ní typhoid. Tó bá dẹ̀ ní typhoid, ta ló máa tọ́jú ẹ̀ tó bá dé hospital. We shall evolve national health care system. Ìyàn mélòó lórí fídíò tí mo ṣe nígbà tí mo dé yìí. Mo ti lọ check blood pressure mi. Mo ti lọ ṣé mo tóbi sí, ṣé mo rù sí ni. Ṣé ẹ jẹ́ ká sáré gba kọ́ọ̀lù yìí láti ẹni tó ń pè wá. Ẹ bá gbóhùn sókè ní kíákíá torí àsìkò ti lọ gan. Torí a fẹ́ parí ètò yẹn sá. Ojú rẹ̀ tí mo dúpẹ́ pé ẹ tiẹ̀ ẹ pọ́n mi lé tẹ́ fi pè mí mo mọ̀ pé àkókò ti lọ torí gbogbo ẹni mò ń wò láti bẹ̀rẹ̀. Ẹ ṣe ilẹ̀ wa òkùnkùn ní dàrú, ilẹ̀ wa ò ní bàjẹ́. Ṣùgbọ́n a ti ń gbẹnu lébẹ̀ tá a ti ń súnmọ́ bẹ̀ lọ báyìí. Torí pé èmi ní àǹfààní láti ṣe interview fáwọn èèyàn kọ̀ọ̀kan ní ibi tí mo ti lọ ṣe mọ́tò mi. Pé a fẹ́ ṣe rálì àbí à ń ṣe rálì lọ́wọ́. Ẹ jẹ́ káà náà tiẹ̀ ṣe kankan. Ẹ̀yin èèyàn ẹ bọ́ síbí ẹ jẹ́ ká sọ pé kí lẹ̀yin fẹ́? Ṣé Yorùbá nation lẹ fẹ́? But àwọn kankan wà níbẹ̀ tó jẹ́ àwọn èèyàn tí wọ́n understand nǹkan tá à ń sọ. Bóyá wọ́n understand bóyá ìṣẹ̀lẹ̀ ló mú wọn. Nǹkan tó ń béèrè lọ́wọ́ mi ni pé èèlò ni mo fẹ́ fún wọn. Mo ní èèlò mo fẹ́ fún yín báwo? Ṣé bí ìlú yìí ṣe ń lọ ṣé ó tẹ́ yín lọ́rùn ni? Àwọn ní kò tẹ́ wọn lọ́rùn. Ó tẹ́ yín lọ́rùn lẹ ṣe ń béèrè pé èèlò ni mo fẹ́ fún yín. Èmi tí mo wá sí bíbà yìí èèlò ni mo gbé wá sí bíbà yìí. Ṣèbí mo wá ṣe mọ́tò mi ni mo dẹ̀ máa sanwó. Báwo ló ṣe ń béèrè pé nǹkan tí mo fẹ́ ṣe yìí ṣé mo fẹ́ gbowó data lọ́wọ́ anybody ni? Nígbà tó bá dáa fún mi, á dáa fáwọn ọmọ mi, á dáa fún everybody, á dáa fún everybody nílẹ̀ Yorùbá. Àbí ẹ̀yin ò gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ ni. Àwọn náà ń kúkú ń gbọ́. But mi ò bá wọn wí nítorí pé tí ìyà bá ti pọ̀ jù. Oríṣiríṣi ló máa ń ṣẹlẹ̀. Ìyà pọ̀ gan nílùú yìí ní parọ́ fún yìí. Ọlọ́run á bá wa ṣe, Ọlọ́run á tọ́ wa sọ́nà. But nǹkan tí mo dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé awareness yín ó tìkì. Ó dẹ̀ jẹ́ kí mẹ́ni àwọn èèyàn ló ń gbọ́ yìí tí wọ́n rówó láti ra dátà tó yẹ pé tó bá ti rí bẹ́ẹ̀ nìkan tán dátà tẹ̀ bá ti wà bẹ́ẹ̀ báyìí wọ́n máa gbé bo tẹlifóònù yẹn ni. Ó tọrọ mo sọ fún yín. Ní Àjàwó estate tẹ́mi wá tí mo lọ tẹ bá rí àwọn èèyàn tí máa gbé débẹ̀ báyìí àwọn èèyàn máa ń bà mí ni. Kí ni bàbá Kóìkì tó sọ? Mo kí gbogbo ẹni tẹ́ wà l'Àjàwó estate tó mo kí yín ẹ ṣé gan ni o kò ní bàjẹ́ fún wa o láìpẹ́ láì jìnnà gbogbo ẹ ó máa ní ìrọ̀rùn. Ẹ̀yin rò pé ó máa pẹ́ but Ọlọ́run ní kò pẹ́ mọ́. Ọlọ́run ti ṣe kò ń ṣe pé àṣẹfẹ́ pọ̀ Ọlọ́run ti ṣe àwọn onílẹ̀ ti ṣe fún wa. Ibi tó kù sí ni pé ká gba síbí kí gbogbo ẹ̀ kó dà wó ni. Àwọn tó dẹ̀ máa gba sí gba sọ́hùn àwọn ọ máa para wọn ni torí 2027 tẹ́ ń sọ yẹn ọ fẹ́ para wọn ni bọ̀ káwa tètè bọ̀ nínú wàhálà yìí ọ fẹ́ para wọn ni o wọ́n fẹ́ para wọn ni o torí wọ́n mìíní Tinubu gan wọ́n mìíní à ń sọ fún yín wọ́n mìíní Tinubu gan o mo mọ̀ pé Tinubu náà máa sọ pé òun náà mìíní wọn àníṣe jù bẹ́ẹ̀ lọ. Ní Tuesday tẹ́ bá rí rally tán
ṣe àwọn kìnnì mo wo àwọn tó wà ń bẹ̀ nǹkan ti ṣe wá nílùú yìí Ọlọ́run nǹkan ti ṣe wá. Ẹ ṣé gan ni sá. Nǹkan ti ṣe wá. Bàbá ẹ ṣé gan ni. Ọlọ́run ní ká dúpẹ́ fún ẹ ṣé gan ni. Àmín ẹ ṣé gan ni. Àmín ẹ ṣé gan ni. Àmín ẹ bá mi ṣàmì ó ń ṣàdúrà o. Ẹ ṣé gan ni. Amen. Thank you very much. Ẹ ṣé gan ni. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ wà ní Àjàó ní Bàrígà. Wọ́n ní kódà Koiki òun sọ London tí yóò tẹ̀ ní air condition ní Hong Kong wọ̀ ní mọ́tò náà wọ̀ tó bẹ́ẹ̀ ní bọ́ọ̀sì ni ní mọ́tò ni kó má ní air condition. Mr. Koiki, any transport here in Hong Kong 1980 ni mo sì mi ti ná Hong Kong tọ́lọ́rago mo ti sọ story yẹn rí 23 countries around the world nìyá yẹn ti lọ. Má jẹ́ kẹ́ni kankan tán ẹ̀. Nigeria doesn't have any more hope. Ìyẹn là ń sọ. Mo fẹ́ parí the good news yẹn torí ẹlòmíín béèrè pé ṣé a lè dá dúró. Mo ti ka díẹ̀ nínú ẹ̀ ẹ jẹ́ ká parí the last bit. We shall modernize our cities. Kí ló ń pè bẹ́ẹ̀? Tí bá jáde nísìn tí mo ní internet tí bá wọnú shopping mall wa mo gbọ́dọ̀ lè connect internet pẹ̀lú library. Bẹ́ẹ̀ ni mo gbọ́dọ̀ lè connect internet sórí fóònù mi. We shall modernize our cities. Fẹ́ city tá a máa sọ pé we are the largest bitumen. Dẹ̀ rí ọ̀nà gbígbà. Let us accept the truth. Mo kí ẹ lẹ́ẹ̀kan sí Ayuba Adébíyì, Peter Ọládélé, mo kí ẹgbẹ́ yín tẹ́ wà lórí TikTok. Bóun ẹ̀ kó agree pẹ̀lú wa. Bóun ẹ̀ kó mo ti sọ pé kí Tinubu ẹ má bínú ẹ̀ tẹ́wọ́n bẹ̀ máa pa kámẹ́rà nítorí 2% ní ká lè fi parí program yìí náà ni. Ṣé jẹ́ ká pa kámẹ́rà yẹn ká lè tètè charge fóònù yẹn. Tá bá ti ní owó, tẹ́ bá ti support máa ra àwọn base mi. Torí àwọn base mi mo ti filẹ̀ sí Africa. We shall modernize our cities. We shall seriously emphasize enterprise and business. Mo show video fún yín lórí TikTok. Mo order nǹkan ní 7 to 8 p.m. lálẹ́ lórí Amazon. Ó dẹ̀ dénú lé ní àárọ̀ ọjọ́ kejì. Mo show video yẹn fún yín. Mo fẹ́ kí ìwọ náà lè máa tajà kájọ tẹ̀ máa ṣòwò. Ó yẹ àdé lọ ṣe fàájì. Fẹ́yàwó, bímọ. Bàbá tèmi bímọ rẹpẹtẹ owó burúkú dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ kó tó kú. Lọ bèrè lọ́wọ́ Ebenezer Obey ó sì wà láyé. Tó bá ní Koiki ọmọ olóyè bàbá mi ni Alhaji Ọmọ́táyọ̀ Koiki Ìjẹ̀bú-Òde. Àwọn ò jẹ owó politics. Tó bá wà níbi tó ti ń ṣiṣẹ́ tó bọ́ agbádá sọnù ó ní sọ pé Alhaji lélẹ̀. Ṣiṣẹ́ ni wá àwa di ẹni tí a máa ń wá ẹni tó máa fún wa ní ẹ fún wa 1,000 naira mẹ́ẹ̀ ká sáré jẹun. Ẹ fún wa 2,000 naira mẹ́ẹ̀. Àwa ọmọ nílò náà tá à ń ṣòwò bàbá tèmi máa ń wá kírun ní Baker Street adé níjọ́ Thursday akíjímọ̀ ní Friday a lọ wo football níjọ́ Saturday ó ń padà sílé níjọ́ Sunday. Wò lé ní nísìn o lè fún ìyàwó ẹ lówó kó fi ra ọbẹ̀ kó fi ṣe ọbẹ̀ gidi fún ẹ kódà ẹlòmíì má jẹ màálù fi màálù sílẹ̀ ní jíjẹ for now. Dẹ̀ máa gbìn kan kéékèèké sẹ́yìn ilé yín. Ẹgbin ewédú, ẹgbin ẹ̀fọ́, ẹgbin àgbàdo, ìwọ tó bá nílẹ̀ tó pọ̀, gbìn púpọ̀ nínú bẹ̀. We shall take conscious care of our weak citizens. Tíyan bá rẹ́ lòmíì báyìí tó ti gé lọ́wọ́, tó gé lẹ́sẹ̀, tó jẹ́ a bit of disability, tó jú ń dùn. Ìyà ti mú wọn. We need to get the hell out. 20,000 naira cannot make a pot of soup. We shall at least go seriously for a modern agriculture. Modern agriculture. We shall elevate tourism. Tourism yẹn gangan lèmi wà interested in because hotel ni mo ti ṣiṣẹ́ ní ìlú yìí for more than 10 years. Mo mọ iye tí hotel ń pa lójúmọ́. Bẹ́ẹ̀dì ni tó bá ti ta rúùmù kan torí rúùmù tó tà yẹn wọ́n tún ta fẹ́ lòmíì tó jẹ́ pé bí yẹn ṣe exit rúùmù yẹn àwọn care worker àwọn housekeeper rather wọ́n máa sáré wọlé wọ́n tẹ́ bẹ́ẹ̀dì wá hoover àwa tá a ń ṣiṣẹ́ because I work in different sectors in the hospitality industry so mo mọ owó tó máa ń wọlé fún wọn ní hotel mo mọ owó burúkú tó ń wọlé fún wọn wọ́n máa wá ṣe conference wọ́n máa ṣọ́ mọ̀ pé a máa ń ta kọ́ọ̀pù tíì ni by the guest nínú conference hall mẹ́ta tó máa mú yẹn a máa work it out pé kọ́ọ̀pù mẹ́ta tó máa mú yìí o wọ́n máa sọ fún wa pé má fún ní kẹrin o tó bá fẹ́ kẹrin wọ́n máa rà ní owó burúkú ń bẹ ní tourism àwa ẹwọ gbogbo lẹ̀ àwọn Fúlàní wà nùgbó ẹlòmíì ò mọ tó wà nùgbó yẹn hiking àwọn yẹn máa travel wà wọ́n ṣàrí ibi ṣe wà airport
orí Turkey airport yẹn bó ṣe full up plane mẹ́wàá ni bó ṣe máa ń gbéra ní àwọn èèyàn máa rọ́ dé ta ló máa wá sílùú tí tó ń jíyàn gbé tó ń géyàn lórí. Tourism is going to be one of the biggest parts. We shall preserve and strengthen religious harmony in our country. We shall preserve and strengthen religious harmony. Má jàjẹ́ ìsìn má parẹ́ nítorí pé Muslim ni ìwọ babaláwo má parẹ́. We shall restore dignity to our obas. Àwọn ọba wa ò láṣẹ kankan mọ́ ti gbà lọ́wọ́ wọn. Tinubu ti gbàṣẹ lọ́wọ́ gbogbo wọn ẹni mo parọ́ mọ́ wọn. We shall return fully to our Yoruba language. Wọ́n bí anywhere dá nílẹ̀ Yorùbá kò sọ pé òun sọ English nígbà tá a bá gba country wa. Òmùgbóyò ni. Ó wá dé ibì kan wọ́n máa ń sọ English ṣe. Wàá gbá iṣẹ́ ẹni náà pé ògbọ́ngbà tán ní abá ti gba country àní sọ English mọ́ ni. English yẹn ò lè lọ fi jà. English yẹn lọ fi jà bàráwò 80 billion 200 billion tẹ́yẹ̀bọ́n èèyàn kan ní NNPC Chief Financial Officer wọ́n ló jí $7.5 billion. Ó yẹ ká gé orí ẹ̀ sógun ni. Bomb bastard. Ìlú yẹn ni wọ́n sọ pé máa da orí ẹ̀ dá kí n má sọ nǹkan mi. We shall keep cost of governing low and patriotic. Àfẹ́ ìjọba tó máa náwó yàwùyàwù. Tinubu ra plane tuntun, ó ra mọ́tò tuntun, account number lọ́tún fi síta yẹn, má sá lọ, a máa gbowó díẹ̀, má ti sá lọ, wọ́n tó wà lórí TikTok, wọ́n náà fún wa lówó. Owó la fi ń ṣọkọ, owó bẹ́ẹ̀ ni mọ̀ ní kúdí. Wàá support, voluntary ni o, kò ń ṣọwọ́ Yorùbá nation o, òun sanwó fún iléeṣẹ́ yìí. Jẹ́ nǹkan tán, ó sì kú bí ẹyọ kan àbí méjì. We shall return fully to Yoruba language. Mo ní ti bá dé Turkey mi ti lọ́bẹ̀ dáadáa. Torí tó bá dé Turkey, tó bá wá underground wọn, wá kọ èdè wọn, wá kọ English lábẹ́. Tí wọ́n mọ̀ pé gbogbo yín kọ́ lẹ gbọ́ èdè wọn. Èdè ó gbọ́dọ̀ jẹ́ pàtàkì. Ó lè máa sọ èdè yẹn nísìn. Gbogbo trend tí wọ́n ṣe ní Èkó nísìn. Ẹni kan máa ṣe ní Yorùbá. Ẹ̀rí pé àwọn Ìgbò ẹ̀ máa ní what is all this? Ìjọ tí Yorùbá nation bá ti wà declare gbogbo institution gbogbo báǹkì wọn ò lè dé báǹkì kí báǹkì sọ fún ẹ pé kó wá máa sọ English báǹkì ẹ máa kúrò lẹ Yorùbá ni everywhere we be lọ sí Spain kó máa lọ sọ English lọ sí France kó lọ máa sọ English níbẹ̀. And the last one, politics and public service will be patriotic. Ọmọ tán pè ní patriotic. Mo fẹ́ lọ kówó jẹ a máa bẹ orí ẹ̀ sógun ni mo kàn fi yẹn àpèjúwe ni o but government máa dí pẹ̀lú ẹ̀. Àfẹ́ Tinubu wá di King Kong. Tinubu tó dé padà tán ní kò lè sanwó ilé ní 1999 ó wá di Jagaban kalẹ̀ níbo ló ti rówó. Kí ẹ béèrè pé kí ló innovate kí ni Tinubu innovate tó fi rówó ó fi Lagos State fi lówó wá nìyẹn ó pull àwọn kan up ẹ máa tanra yín. Politics and public service will be patriotic, clean and open to all. Tó bá jẹ́ mi gan ni mo bá rí pé tí bá lọ ṣe politics mo máa kówó jẹ màá yà sọ pé mo ò ṣe politics ò lè politics ìjàgùdà tẹ́ ń ṣe kò lè work o. This is how far I can take you in this journey. O lè wá sọ pé gbogbo tí mo sọ kò kàn ẹ́ kò ń ṣe dandan gbogbo èèyàn náà kọ́ ló máa ní làákàyè. Ọmọ Yorùbá ògidì là ń bá sọ̀rọ̀ níbí báyìí. Ọmọ Yorùbá tó ní làákàyè tó mọ back tó mọ front kò ń ṣe tó ń wo front báyìí kò ń ṣe gbogbo èèyàn tó wọ glasses ló rójú o ẹlòmíì gan ojú tó ní ó lójú inú ó ní ó fẹ́ Yorùbá country ká defend Nàìjíríà kí ni Nàìjíríà ṣe no kí ni mí ní Nàìjíríà ṣe kí mò ń béèrè lọ́wọ́ ẹ̀ ìwọ tó ń wò mí ní gbogbo platform tẹ́ ń wò mí ẹ̀yin èèyàn wa kí ni mí ní Nàìjíríà ẹ má bínú àlè gbéyàn kankan wọlé mọ́ I have to go now. Nigeria is nothing but a crime scene. Ẹlòmíì ò ní làákàyè ẹ má dá wọn lóhùn bó ṣe wà mẹ́ẹ̀ ẹ̀hàn kí gbogbo comment kan ni mo rí bọ̀wé àmọ́ bá ṣe ń dì pẹ̀lú wọn so mo kí gbogbo èèyàn wa mo kí Professor Adébánjí Akíntóyè àwọn ni leader wa mo wá kí ọmọ Adéyẹmọ Ìgbòho Òòṣà Ìgbòho Elédùmarè Ìgbòho Òòṣà one name that scares the hell out of all the Fulanis. Tó bá gbọ́ Ìgbòho eré burúkú. Mo kí gbogbo àwọn staff mi, mo kí àwọn back end team wa ẹ ràn platform wa lọ́wọ́ kí a lè jọ ṣe àṣeyọrí.
Olakunle Kinyo, Mukiwo no, we went TikTok, Muki. So that is how far we go this afternoon. It's a Friday afternoon. Beautiful weather in London. Orumushege, Adukwe Folong, Muki Bubu ti Afisile, must be Muki wa media as well. Muki and beautiful sisters as well. Muki ti one day no. Nigeria doesn't have any meaning, and that's the fact. Muki Shegun Yovo, Muki anytimo, not Daruko, Bubuino and Mukio. Bàbá mi John Ogundele mo kí yín mo kí gbogbo ẹ̀yin àfáà mo kí gbogbo ẹ̀yin babaláwo mo kí aláwo mo kí gbogbo ẹ̀yin oníṣẹ̀ṣe. Nigeria is a fraud and nothing can change it. Tó bá Koiki a fẹ́ ràn lọ́wọ́ torí àwọn tó máa ń gbé fídíò mi nígbà mi wọ́n ń sọ fún yín pé account number mi lélẹ̀ òun ló wà lórí screen yẹn tí wọn náà bá ti rí ẹ bá wa fi tí Ọlọ́run bá bùkún fún yín. Mo ti dé UK padà pounds náà máa wà important fún wa ní pound sterling. Ó wà ethical paper tó ń wò yìí nísìnyí metro paper yìí advert kúnnú rẹpẹtẹ bam kò ṣọ̀fẹ́ o pound sterling ló fi ń sanwó fún wọn so since mo ti padà sí UK a máa nídi ọ̀pọ̀lọpọ̀ pounds tá tó máa fi operate kó tó di pé ìrìn àjò yẹn àwọn wá ń béèrè pé Koiki ṣé gbogbo ẹ̀ ti wá tán ni ìwọ tí èmi kọ́ ni wọ́n ní kájọ máa jáde ìwọ náà máa jáde bí bàbá wa ṣe sọ èmi ti padà tásìkò bá tún tó màá tún padà wá. Tábà máa tún padà lọ mọ̀mísí mi ò gbọ́dọ̀ sanwó tíkẹ́ẹ̀tì mi again bàbá mi John Ogundele ní náà tí ò bá ti rówó jókòó sí London máa pariwo fún wa máa pariwo sí wa létí tó bá dẹ̀ di pé orówó máa bọ̀ so owó ni a lè fi rìnrìn àjò míì without funding we're going nowhere. Thank you so much on the Twitter space remix LR ṣe torí àròwó fi renew platform yẹn for now mo kí gbogbo ilé nǹkan sí follow me. A ní Koikimedia group WhatsApp chat tó jẹ́ pé TV mi sórí automated ó ti fi sọ fún mi pé látàárọ̀ gbà tí kò ríyàn kankan tó sensor lásán so ó ti fi parẹ́ so a máa ju link yẹn síta later on follow the chat aláàkẹ́ni kankan wá ju prayer síbẹ̀ káàárọ̀ ṣẹ̀jí dáadáa sórí òdùn yìí news nìkan là ń gbé síbẹ̀ tó bá fẹ́ follow platform yẹn a fi link yẹn síta Yẹmí Fátókì ọwọ́ ẹ̀ ló wà mo kí ní gbogbo Lagos Island mo kí ní Sùúrùlérè mo kí ní mainland mo kí ní Àlèmọ̀ṣọ́ mo kí ní Agége ẹ̀yin tèmi lágége mo kí ní Ọ̀ṣun state àwọn yẹn tẹ́ ń jáde back to back lórí rally tí wọ́n ní ká ṣe day 23 la wà kò ń ṣe jọ́kan la máa fi gbára Yorùbá nation work continue ni God bless Yoruba land God bless every one of us God bless Baba Akintoye God bless the YSDN and as that say I will be back when I'm back again. Monique Kinyi, àti padà sí London o, adúpẹ́ f'Ọlọ́run. And on that note, enjoy the rest of the day. Enjoy and remember, do not let anybody fool you. Okay? Pé Nàìjíríà ṣì máa dà. Nàìjíríà ò ní dà. Olóyè. Dá ló dé. Kò sàmì máta sọ̀dá. Ikú bá bẹ̀rù kú. Eléyìí tún lámògùn wo ní sàábé. Ikú bá bẹ̀rù kú. Akọni ènìyàn ní máta sọ̀dá. Ikú bá bẹ̀rù kú. Tó bá máa ti máa ná bí máta. Tó bá ti mọ̀ yan. Tó bá ti mọ Ìgbòho sí mọ̀ yan. Tó bá rí ṣe fúlàlà. Tó mọ Koikimedia. Irú mọ́lẹ̀ tó jẹ́ Koikimedia ló mọ Ìgbòho. Ó bá ti mọ Koikimedia. Báwo lè fi mọ Ìgbòho ṣá? Mo sọ pé a máa nífẹ̀ẹ́ kù ni. Ikú bá bẹ̀rù kú. Ìgbòho ṣá. Kò sàmì máta sọ̀dá. Ikú bá bẹ̀rù kú. Orúkọ la fi ń jáwé. Eléyìí tún lámògùn wo ní sàábé. Ikú bá bẹ̀rù kú. Akọni ènìyàn ní máta sọ̀dá. Ikú bá bẹ̀rù kú. Tó bá máa ti máa ná bí máta. Tó máa ti mọ̀ yan. Ìgbòho ṣá tó bá rí ṣe fúlàlà. Irúmọlẹ̀ tó ń jẹ wọ́n. Irúmọlẹ̀ tó ń jẹ táìtáì. Mo kí ẹ lóyè ọmọdé yẹmọ ọba Elédùmarè kò ní fẹ́ sílẹ̀ adúrótì ìyàwó adúrótì ọmọ gbogbo ẹni tó bá ní kò ní ṣeé ṣe ojú wọn ni ó máa ní àwa la ní sí àgbẹ̀yìn bó dẹ̀ ṣe máa rí nìyẹn my name is Olayomi Koiki Tinubu lẹ̀ ń rí yẹn pẹ̀lú bàbá Fáṣọ̀rántì Adébánjọ ìyẹn ti lọ àbí Ìgbòho lẹ̀ rí yẹn bàbá Akíntóyè so Azeez Gbadéṣeré brother mi ní gbogbo Miami Arẹwà Kíkanjú mo kẹ́ ọ. Bẹ́ẹ̀ni if you know Olóyè you don't know Koiki then alábòsí nìyẹn ọ̀pọ̀ ń bẹ má dáwọn lóhùn ó fẹ́ bypass ó fẹ́ lọ bá Ìgbòho ó fẹ́ gba Koiki kọjá ṣé o mọ̀ pé Koiki gangan ni ló ṣe bí Ìgbòho ṣe dé nínú movement
ó ti gbọ́ yẹn rí ó ti gbọ́ nísìn mo wà níwájú embassy nígbà tó pa Tolú lọ parọ́ ti lé mo kàn fi remind ẹni rewinder tí mo sọ pé kò ní dá fún Nigerian government ẹ pọmọ wa tí mo sunkún lólóyè bá pè wọlé lónìí mi Ìgbòho mo ń ta ló jẹ́ bẹ́ẹ̀ ó ní Ìgbòho gbogbo ẹ ti dìtàn báyìí èyí tó kù ọmọ àkànú ìwé mi. God bless Yoruba people, God bless every one of us, and on that note a ní láti fi audio síta iṣẹ́ wa fúnlẹ̀ wa ẹlòmíì ò mọ̀ tó bá jẹ́ pé ká kọrin Pasuma orin Davido orin Wizkid Burna Boy wàá kọ́ lórí ó yẹ kó ti mọ Yorùbá anthem láì nísìn iṣẹ́ wa fúnlẹ̀ wa forílẹ̀ ibi wa kàgbéga fàlérí ìgbàgbọ́ wa ni pé bá ti bẹ̀rù làbọ̀ mọ́ ká ṣiṣẹ́ ká jọlá ìṣọ̀kan àtòmìnira ní kẹjẹ ká máa lépa ìtẹ̀síwájú fọ́pọ̀ ire àtòhun tó dára ọmọ Oòduà dìde bọ́ sípò ẹ̀tọ́ rẹ ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Bẹ́ẹ̀ ni o fẹ́ mọ Ìgbòho o fẹ́ mọ Koiki dey play èmi sì lágbẹnusọ ẹ̀ and all information lock and key ó ń dùn ẹ̀ bí bó ṣe máa rí nìyẹn all information lock and key bó ṣe máa rí nìyẹn tó bá ti ready a sọ fún gbogbo wa for now lock and key ìwọ ni kó kọ́kọ́ jáde náà àní jù bẹ́ẹ̀ lọ God bless us all má gbàgbé wàá máa fowó